lórílẹ̀‐èdè Yorùbá tíá lórí ìtàkùn ayélujára Zoom ni ó ti máa wáyé. Meeting ID 839-558-3292 nígbà tí password sì jẹ́ 790545. One Day Yorùbá Youth Conference yìí máa fàmì ọ̀tọ́lẹ̀ ó dájú. Àwọn ìlú mọ̀ọ́ká gbàgbọ́ jọ̀gbọ́n ọlọ́gbọ́n gbogbo ni ó wà níkàlẹ̀ lọ́jọ́ náà. Bẹ̀rẹ̀ látòrí bàbá wa emeritus Professor Banji Akintoye, Yoruba Nation Leader aka Oracle of our time. Prophet Ayọ̀délé Ológunlolúwa, Youth Leader in all diaspora láti USA. Comrade Olúwamáyọ̀wá Òmíyọ̀, Youth Leader láti ilẹ̀ Yorùbá. Lára àwọn olùbánisọ̀rọ̀ ọjọ́ náà sì ni Honourable Dr. Isaac Òkèbíọ̀run-Òsì, Cpmo Director General, Dr. Tunde Amsa, Assistant Director láti ilẹ̀ Yorùbá. Comrade Káyọ̀dé Emola, Assistant Director láti UK. Comrade Ọláyọmí Kóìkì aka White Lion láti UK. Mrs. Morenike Babintin láti ilẹ̀ Yorùbá. Comrade Anike Praise láti ilẹ̀ Yorùbá. Engineer Chief Muda Dayo Ògúnṣọlá láti USA. Mr. Babalọlá Dàda láti ilẹ̀ Yorùbá. Bákan náà láti ń fàkókò yìí sọ fún ọ̀dọ́ Yorùbá gbogbo wípé àǹfààní sì sílẹ̀ láti darapọ̀ mọ́ wa láti jẹ́ aṣojú tàbí ara wa lẹ́yìnkéyìí ìlú tẹ́ bá wà. Nítorí wípé afẹ́kọ́wọ́jà ìkárí ayé ní kò pẹ́ kò jìnnà. Ẹ lè darapọ̀ mọ́ àpérò yìí live lórí ìkànnì Yorùbá World Media, Ọmọborí Owó Media, Koiki Media, Yèyé Dárákowé TV, Yorùbá Kingdom TV àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàgbara ilẹ̀ Yorùbá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́yin pàápàá bá fẹ́ darapọ̀ mọ́ wa lẹ́yìnkéyìí ìlú tẹ́ bá wà, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp +234-703-3355 tàbí kẹ́ pè Prophet Ayọ̀délé tí wọ́n jẹ́ Youth Leader in all diaspora gan lórí +1-803-846-1116. Yorùbá Nation Youth Ajásẹ̀yìn ló mọ irun òsìyìn lé. Ìkéde ń dẹ́sí ti gbẹ́ látọwọ́ Prophet Ayọ̀délé Ológunlolúwa, Youth Leader in all diaspora, lórúkọ gbogbo ọ̀dọ́ Yorùbá pátápátá. Short deal is already a deal. To be precise, let me inform you as we anticipate to see you in attendance in the forthcoming One Day Yoruba World Youth Conference, tailored for Saturday, August 26, 2023 from 11 a.m. American Eastern Time, which is 4 p.m. UK and Yoruba time. Theme: the role and the voice of the youth to structure Yoruba nation. Holding globally via the Zoom network. Meeting ID 839-558-83292 and the passcode 790545. This One Day Yoruba World Youth Conference will be very remarkable and impactful in our struggle, as many high-profile worldwide personalities would be in attendance, ranking from Baba himself, Emeritus Professor Banji Akintoye, Yoruba National Leader, also known as the Oracle of our time, Prophet Ayọ̀délé Ológunlolúwa, Youth Leader in all diaspora from the United States, Comrade Olúwamáyọ̀wá Òmíyọ̀, Youth Leader, Yoruba Land, and guest speakers include Honourable Dr. Isaac Òkèbíọ̀run-Òsì, Cpmo Director General, Dr. Tunde Amzat, Assistant Director from Yoruba Land, Comrade Ọláyọmí Kóìkì aka White Lion from the United Kingdom, Mrs. Morenike Babintin from Yoruba Land, Comrade Anike Praise from Yoruba Land, Comrade Káyọ̀dé Emola, Assistant Director from United Kingdom, Mr. Babalọlá Dàda from Yoruba Land, and Engineer Chief Muda Dayo Ògúnṣọlá from the United States. We also want to inform the entire Yoruba youth globally on how to join the Yoruba Nation Youth, especially those who have been aspiring to work and support this noble cause of liberation of Yoruba race, regardless of your location. You can contact Youth Leader to get registered free of charge. Don't forget, this One Day Yoruba Youth World Congress would be streamed live in all our platforms: Yoruba World Media, Ọmọborí Owó Media, Koiki Media, Yèyé Dárákowé TV, Yoruba Kingdom TV, and all other Yoruba Nation platforms. For more enquiry on this program or how to become a member, contact +234-703-717-3355 or contact Prophet Ayọ̀délé Ológunlolúwa, the Diaspora Youth Leader, directly on +1-803-846-1116. Yoruba Nation Youth, these days dog chases the rabbit proficiently. Announcer Prophet Ayọ̀délé Ológunlolúwa, Youth Leader in all diaspora for Yoruba Nation Youth. Aha.
Aha! Ó yá àkókò ti tó wà yìí o. Fún ìkọ́jáde àti ìfilọ́lẹ̀ ìkànnì rédíò tiwantiwa ìlànà ọmọ Oòduà rédíò àti ìwé tí bàbá wa Professor Banji Akíntóyè ṣẹ̀ṣẹ̀ kọ tán ìlànà ọmọ Oòduà rédíò gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ètò ìfilọ́lẹ̀ yóò máa wáyé lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2023 ìlànà ọmọ Oòduà rédíò àwọn èèyàn jàǹkànjàǹkàn tí ó wà níkàlẹ̀ lọ́jọ́ náà ló ń kà àwọn bíi bàbá wa emeritus Professor Banji Akíntóyè Professor Wande Abímbọ́lá Mr. Banji Ayélóge Dr. Abímbọ́lá Sónáìkè àti àwọn èèyàn jàǹkànjàǹkàn míì tá a lè dárúkọ wọn tán ẹ má gbàgbé wípé láago 8 àṣálẹ́ inú agogo ilẹ̀ Yorùbá ti a ní ìfilọ́lẹ̀ ìlànà ọmọ Oòduà rédíò yìí àti ìwé tí bàbá wa ṣẹ̀ṣẹ̀ kọ tó mọ̀ gbéra sọ lórí ìtàkùn ayélujára Zoom ní o meeting ID 860-789-30578 nígbà tí password sì jẹ́ 170737 tá ó sì máa ṣàfihàn ẹ̀ lórí Yorùbá World Media fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan ọ̀jọ̀kan ìbéèrè tẹ́ bá ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp wa látòrí +353-876-324-080 tàbí +234-803-542-7608 bákan náà ni ẹ lè pè +1-587-316-8295 níbi ìfilọ́lẹ̀ ìlànà ọmọ Oòduà rédíò tó ń bọ̀ yìí tó ń tìwé tí bàbá wa Professor Banji Akíntóyè ṣẹ̀ṣẹ̀ kọ tán gbogbo ènìyàn lápè láì dẹ́nìkan sí. Aha! Ó yá àkókò ti tó wà yìí o. Fún ìkọ́jáde àti ìfilọ́lẹ̀ ìkànnì rédíò tiwantiwa ìlànà ọmọ Oòduà rédíò àti ìwé tí bàbá wa Professor Banji Akíntóyè ṣẹ̀ṣẹ̀ kọ tán ìlànà ọmọ Oòduà rédíò gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ètò ìfilọ́lẹ̀ yóò máa wáyé lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2023 ìlànà ọmọ Oòduà rédíò àwọn èèyàn jàǹkànjàǹkàn tí ó wà níkàlẹ̀ lọ́jọ́ náà ló ń kà àwọn bíi bàbá wa emeritus Professor Banji Akíntóyè Professor Wande Abímbọ́lá Mr. Banji Ayélóge Dr. Abímbọ́lá Sónáìkè àti àwọn èèyàn jàǹkànjàǹkàn míì tá a lè dárúkọ wọn tán ẹ má gbàgbé wípé láago 8 àṣálẹ́ inú agogo ilẹ̀ Yorùbá ti a ní ìfilọ́lẹ̀ ìlànà ọmọ Oòduà rédíò yìí àti ìwé tí bàbá wa ṣẹ̀ṣẹ̀ kọ tó mọ̀ gbéra sọ lórí ìtàkùn ayélujára Zoom ní o meeting ID 860-789-30578 nígbà tí password sì jẹ́ 170737 tá ó sì máa ṣàfihàn ẹ̀ lórí Yorùbá World Media fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan ọ̀jọ̀kan ìbéèrè tẹ́ bá ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp wa látòrí +353-876-324-080 tàbí +234-803-542-7608 bákan náà ni ẹ lè pè +1-587-316-8295 níbi ìfilọ́lẹ̀ ìlànà ọmọ Oòduà rédíò tó ń bọ̀ yìí tó ń tìwé tí bàbá wa Professor Banji Akíntóyè ṣẹ̀ṣẹ̀ kọ tán gbogbo ènìyàn lápè láì dẹ́nìkan sí. Ohun tó bá ti yá kan ò kì í pẹ́ mọ́. ní kúkúrú èdè ẹ̀jẹ̀ ń já yín sí. torí pé à ń retí ẹ̀yin pàápàá nínú ìjókòó ọjọ́ náà. ìyẹn nínú àpérò àpapọ̀ ọ̀dọ́ Yorùbá àgbáyé ọlọ́jọ́ kan tó ń bọ̀ yìí. One Day Yorùbá World Youth Conference tí ó wáyé lọ́jọ́ àbámẹ́ta Sátọ̀dé ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2023. tákọlẹ̀ rẹ̀ ń jẹ́ ipa àti ohùn ọ̀dọ́ fún ọ̀kan ọ̀jọ̀kan ètò orílẹ̀-èdè Yorùbá. The role and the voice of the youth to structure Yorùbá nation. bẹ̀rẹ̀ látago 11 òwúrọ̀ America Eastern Time tó ń jẹ́ agogo 4 ìrọ̀lẹ́ ní UK àti agogo orílẹ̀-èdè Yorùbá tí a lórí ìtàkùn ayélujára Zoom ni ó ti máa wáyé. meeting ID 839-558-83292 nígbà tí password sì jẹ́ 790545. One Day Yorùbá Youth Conference yìí máa fàmì ọ̀tọ́lẹ̀ ó dájú. àwọn ìlú mọ̀ọ́ká gbàgbọ́ jọ̀gbọ́n ọlọ́gbọ́n gbogbo ni ó wà níkàlẹ̀ lọ́jọ́ náà. bẹ̀rẹ̀ látòrí bàbá wa emeritus Professor Banji Akíntóyè Yorùbá Nation Leader aka Oracle of our time. Prophet Ayọ̀délé Ológunlolúwa Youth Leader in all diaspora láti USA. Comrade Olúwamáyọ̀wá Òmíyọ̀ Youth Leader láti ilẹ̀ Yorùbá. lára àwọn olùbánisọ̀rọ̀ ọjọ́ náà sì ni Honourable Dr. Isaac Òkèbíọ̀run-Òsì Cpmo Director General Dr. Túndé Amsa Assistant Director láti ilẹ̀ Yorùbá. Comrade Káyọ̀dé Mọ́là Assistant Director láti UK. Comrade Ọláyọmí Kóìkì aka White Lion láti UK. Mrs. Morenikepa Bintin láti ilẹ̀ Yorùbá. Comrade Anike Praise láti ilẹ̀ Yorùbá. Engineer Chief Muda Dayọ̀ Ògúnṣọlá láti USA. Mr. Babalọlá Dàda láti ilẹ̀ Yorùbá. bákan náà láti fàkókò yìí sọ fún ọ̀dọ́ Yorùbá
gbogbo wípé àǹfààní sì sílẹ̀ láti darapọ̀ mọ́ wa láti jẹ́ aṣojú tàbí ara wa lẹ́yìnkéyìí ìlú tẹ́ bá wà nítorí wípé afẹ́kọ́wọ́jà ìkárí ayé ní kò pẹ́ kò jìnnà ẹ lè darapọ̀ mọ́ àpérò yìí live lórí ìkànnì Yorùbá World Media ọmọborí owó media Koiki Media Yèyé Dára Kowé TV Yorùbá Kingdom TV àti gbogbo ìkànnì mìíràn tó sọ̀rọ̀ sókè fún ìjàgbara ilẹ̀ Yorùbá fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i àbí tẹ́yìn pàápàá bá fẹ́ darapọ̀ mọ́ wa lẹ́yìnkéyìí ìlú tẹ́ bá wà ẹ lè pè tàbí kẹ́ WhatsApp +234 703 717 3355 tàbí kẹ́ pè Prophet Ayọ̀délé tí wọ́n jẹ́ youth leader in all diaspora gan lórí +1 803 846 1116 Yorùbá Nation Youth Ajásẹ̀yìn ló mọ ehoro òsì yín lé. Ìkéde ń dẹ́sí ti gbẹ́ látọwọ́ Prophet Ayọ̀délé Ológunlolúwa youth leader in all diaspora lórúkọ gbogbo ọ̀dọ́ Yorùbá pátápátá. Aha! Ó yá àkókò tí tó wà yìí ó ìkọ́jáde àti ìfilọ́lẹ̀ ìkànnì rédíò tiwantiwa ìlànà ọmọ Oòduà rédíò àti ìwé tí bàbá wa Professor Banji Akíntóyè ṣẹ̀ṣẹ̀ kọ tán ìlànà ọmọ Oòduà rédíò gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ètò ìfilọ́lẹ̀ yóò máa wáyé lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2023 ìlànà ọmọ Oòduà rédíò àwọn èèyàn jàǹkànjàǹkàn tí ó wà níkàlẹ̀ lọ́jọ́ náà ló ń kà àwọn bíi bàbá wa emeritus Professor Banji Akíntóyè Professor Wande Abímbọ́lá Mr. Banji Ayélóge Dr. Abímbọ́lá Sónáìkì àti àwọn èèyàn jàǹkànjàǹkàn míì tá a lè dárúkọ wọn tán ẹ má gbàgbé wípé láago 8 àṣálẹ́ ní agogo ilẹ̀ Yorùbá àti a ní ìfilọ́lẹ̀ ìlànà ọmọ Oòduà rédíò yìí àti ìwé tí bàbá wa ṣẹ̀ṣẹ̀ kọ tó mọ̀ gbéra sọ lórí ìtàkùn ayélujára Zoom ní o meeting ID 860-789-30578 nígbà tí password sì jẹ́ 170737 tá ó sì máa ṣàfihàn ẹ̀ lórí Yorùbá World Media fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan ọ̀jọ̀kan ìbéèrè tẹ́ bá ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp wa látòrí +353-876-324-080 tàbí +234-803-542-7608 bákan náà ni ẹ lè pè +1-587-316-8295 níbi ìfilọ́lẹ̀ ìlànà ọmọ Oòduà rédíò tó ń bọ̀ yìí tó ń tìwé tí bàbá wa Professor Banji Akíntóyè ṣẹ̀ṣẹ̀ kọ tán gbogbo ènìyàn lápè láì dẹ́nìkan sí. Ẹ gbọ́ ǹjẹ́ Yorùbá lè dá dúró láìsí Nàìjíríà bí? Can Yorùbá survive alone without Nigeria? Ní ìbéèrè àti àkọlé bàbá wa Dr. Láyọ̀ Adéníyì ó mọ̀ bá wa yànnàná ẹ̀ nínú àpérò àpapọ̀ ìlànà ọmọ Oòduà Canada tó ń bọ̀ lóṣù yìí. Ìlànà ọmọ Oòduà Canada all meeting tó ń bọ̀ lóṣù yìí máa gbéra sọ lọ́jọ́ àbámẹ́ta Sátọ̀dé ọjọ́ 26 oṣù kẹjọ ọdún 2023 láago 3 ọ̀sán Eastern Time tó ń jẹ́ agogo 8 àṣálẹ́ ní UK àti agogo orílẹ̀-èdè Yorùbá àti a lórí ìtàkùn ayélujára Zoom ní àpérò àpapọ̀ yóò ti máa wáyé meeting ID 986-227-74963. Ẹ má gbàgbé wípé a ó máa ṣàfihàn àpérò àpapọ̀ yìí live lórí Yorùbá World Media Yorùbá Kingdom TV ọmọborí owó media ọmọọba lànà TV Koiki Media àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàgbara òmìnira ilẹ̀ Yorùbá fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan òjọ̀kan ìbéèrè tẹ́ ẹ bá ní ẹ lè kàn sí wa látòrí ìtàkùn ayélujára www.ilaнаcanadachapter.org tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wa látòrí ilanacanadachapter@gmail.com. ẹ náà wá darapọ̀ láti gbọ́ òkodoro ọ̀rọ̀ ìdáhùn sí ìbéèrè yìí. kẹ́yìn náà kò láàrin wọn pé wọ́n ní tàbí ṣùgbọ́n. ìkéde ń dẹ́sí tí gbọ́yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo ìlànà ọmọ Oòduà ti ìlú Canada. Short deal is already a deal. To be precise, let me inform you as we anticipate to see you in attendance in the forthcoming one-day Yoruba World Youth Conference, tailored for Saturday, August 26, 2023, from 11 a.m. American Eastern Time, which is 4 p.m. UK and Yoruba time. Theme: the role and the voice of the youth to structure Yoruba nation. Holding globally via the Zoom network. Meeting ID 839-558-83292 and the passcode 790545. This one-day Yoruba World Youth Conference will be very remarkable and impactful in our struggle, as many high-profile worldwide personalities will be in attendance, ranking from Baba himself, Emeritus Professor Banji Akíntóyè, Yoruba national leader, also known as the Oracle of our time, Prophet Ayọ̀délé Ológunlolúwa, youth leader in all diaspora
diaspora from the United States, Comrade Oluwamayowa Omeyo, Youth Leader, Yoruba Land. And guest speakers include Honorable Dr. Isaac Okebionrosi, Cpmo Director General, Dr. Tunde Amzat, Assistant Director from Yoruba Land, Comrade Olayomi Koiki, aka White Lion from the United Kingdom, Mrs. Morenike Babington from Yoruba Land, Comrade Anike Praise from Yoruba Land, Comrade Kayode Emola, Assistant Director from United Kingdom, Mr. Babalola Dada from Yoruba Land, and Engineer Chief Muda Dayo Ogunshola from the United States. We also want to inform the entire Yoruba youth globally on how to join the Yoruba Nation Youth, especially those who have been aspiring to work and support this noble cause of liberation of Yoruba race regardless of your location. You can contact Youth Leader to get registered free of charge. Don't forget, this one-day Yoruba Youth World Congress would be streamed live in all our platforms: Yoruba World Media, Omobori Owo Media, Koiki Media, Yeyedara Kuwait TV, Yoruba Kingdom TV, and all other Yoruba Nation platforms. For more enquiry on this program or how to become a member, contact +234 703 717 3355 or contact Prophet Ayodele Ologunloluwa, the Diaspora Youth Leader, directly on +1 803 846 1116. Yoruba Nation Youth, these days dog chases the rabbit proficiently. Announcer Prophet Ayodele Ologunloluwa, Youth Leader in all diaspora for Yoruba Nation Youth. Koiki Media, we're bringing the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. Àwọn sálára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Gbígbédè lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her, but we dey move closer before dem go sabi. I said they never know wetin we carry for body, but we dey move closer before dem go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, ìníhùn ló ló lajú. Ẹyẹ tó lórí kodò bí àdó, ọ̀pọ̀ ètè lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè kó dúdú àga. Òdúdú àkóbá lè gbé wá. Ọmọ Odùduwà ṣègìrì, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, ká wálé gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ni mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ọmọ Odùduwà ni wá. Koiki Media, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní. Kásá ẹgbẹ́ polówó ọjà wà kájé gbùgbà yín jẹ. Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀mí ló ní kí n máa ké tantan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi o, máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀mí, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé, ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ gbàjòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó
kóyìnbó tó dé ìgbà tó yìnbó dé o owó náà dẹ́ tún pọ̀ sí o Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ jẹ́ ká jọ gbọ́ o. Koiki Media àwọn ní bàbá. Àtúnjàfẹ́tọ̀ ilẹ̀ wa fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media àwọn ní bàbá. Ọmọ Òdùwà ni wá o tọkàntọkàn. Koiki Media àwọn ní bàbá. Ikú tí ó ṣe bí lébi òsì àdìmú bàbá iyọ̀. Koiki Media àwọn ní bàbá. We bring you one closer to your doorstep. Koiki Media àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó ń kan gígo lára ni. Koiki Media àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koiki Media àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́ àwa ní bàbá o. Koiki Media àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá o. Koiki Media àwọn ní bàbá. Òdúdúwà la gbé dání òtítọ́ la gbé dání. Koiki Media àwọn ní bàbá. A kì í sọ̀dálẹ̀ a kì í sódìkẹta. Koiki Media àwọn ní bàbá. Àdúró tán àtúnpèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Koiki Media we bring you one closer to your doorstep. Àwọn ní bàbá. Koiki Media is around. To give us latest. Is around o. To give us latest. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Koiki Media is around. To give us latest. Koiki Media. Short deal is already a deal. To be precise, let me inform you as we anticipate to see you in attendance in the forthcoming one-day Yoruba World Youth Conference, tailored for Saturday, August 26, 2023, from 11 a.m. American Eastern Time, which is 4 p.m. UK and Yoruba time. Theme: the role and the voice of the youth to structure Yoruba nation, holding globally via the Zoom network. Meeting ID 839-558-83292 and the passcode 790545. This one-day Yoruba World Youth Conference will be very remarkable and impactful in our struggle, as many high-profile worldwide personalities would be in attendance, ranking from Baba himself, Emeritus Professor Banji Akintoye, Yoruba national leader, also known as the Oracle of our time; Prophet Ayodele Ologunloluwa, youth leader in all diaspora from the United States; Comrade Oluwamayowa Umeyo, youth leader, Yoruba land; and guest speakers include Honorable Dr. Isaac Okebionrosi, Cpmo Director General; Dr. Tunde Amzat, Assistant Director from Yoruba land; Comrade Olayomi Koiki, aka White Lion from the United Kingdom; Mrs. Morenike Babington from Yoruba land; Comrade Anike Praise from Yoruba land; Comrade Kayode Emola, Assistant Director from United Kingdom; Mr. Babalola Dada from Yoruba land; and Engineer Chief Muda Dayo Ogunshola from the United States. We also want to inform the entire Yoruba youth globally on how to join the Yoruba Nation youth, especially those who have been aspiring to work and support this noble cause of liberation of Yoruba race, regardless of your location. You can contact youth leader to get registered free of charge. Don't forget, this one-day Yoruba Youth World Congress would be streamed live in all our platforms: Yoruba World Media, Omoboriowo Media, Koiki Media, Yeyedara Kuwait TV, Yoruba Kingdom TV, and all other Yoruba Nation platforms. For more enquiry on this program or how to become a member, contact +234 703 717 3355 or contact Prophet Ayodele Ologunloluwa, the Diaspora Youth Leader, directly on +1 803 846 1116. Yoruba Nation Youth, these days dog chases the rabbit.
proficiently. Announcer Prophet Ayodele Ologunloluwa, youth leader in all diaspora for Yoruba Nation Youth. ẹ gbọ́ ǹjẹ́ yorùbá lè dá dúró láìsí nàìjíríà bí? Can Yorùbá survive alone without Nigeria? ní ìbéèrè àti àkọlé tí bàbá wa Dr. Layo Adeniyi ó mọ bá wa yànnàná ẹ̀ nínú àpérò àpapọ̀ ìlànà ọmọ Oòduà Canada tó ń bọ̀ lóṣù yìí. ìlànà ọmọ Oòduà Canada all meeting tó ń bọ̀ lóṣù yìí máa gbéra sọ lọ́jọ́ àbámẹ́ta sátọ̀dé ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2023 láago 3 ọ̀sán Eastern Time tó ń jẹ́ agogo 8 àṣálẹ́ ní UK àti agogo orílẹ̀-èdè Yorùbá tíá. lórí ìtàkùn ayélujára Zoom ní àpérò àpapọ̀ yóò ti máa wáyé. meeting ID 986-227-74963. ẹ má gbàgbé wípé a ó máa ṣàfihàn àpérò àpapọ̀ yìí live lórí Yorùbá World Media, Yorùbá Kingdom TV, Ọmọbọ̀rí Owó Media, Ọmọọba Lànà TV, Koiki Media àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara òmìnira ilẹ̀ Yorùbá. fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan òjọ̀kan ìbéèrè. tó ń bẹ lórí ìkànnì yìí bẹ́ẹ̀ fún gbogbo kìrìsìtẹ́nì pé kí ìfẹ́ Ọlọ́run àti orí ajẹjẹ tán Jésù Kristi Olúwa wa kó máa bá ẹnì kọ̀ọ̀kan yín. bẹ́ẹ̀ ni mo ṣe gbogbo atọ́ asúre ìwòrìwò fún gbogbo àwọn ẹlẹ́sìn kan àláyé. kò ṣe mùsùlùmí, kò ṣe kìrìsìtẹ́nì, kò ṣe àbáláyé, gbogbo tí wọn náà bá wá gbàgbọ́ nínú ẹ̀ lórí kí ìran Yorùbá kó lè wá sí ìmúṣẹ kí ó máa mú wọn náà ní ara dá. lónìí kí ni tí a tún ṣe lónìí? mo fi àsìkò yìí mo fi kí bàbá wa tọ̀wọ̀tọ̀wọ̀, mo fi kí bàbá wa tí wọ́n ń bẹ láàrin wa, Professor Adébánjí Akíntóyè, ó yẹ káàbọ̀ sí àárín wa. bàbá láṣẹ lẹ́dùnmarè gbogbo àjẹ́ ìkàlẹ̀ láṣẹ Ọlọ́run. ẹ dàgbà ẹ dàgbà yà lágbà Ọlọ́run, ẹ dàgbà àgbàrẹ lẹ́dùnmarè, àgbà yín yóò jalẹ̀. bẹ́ẹ̀ ni mo fi bàbá mo fi kí gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ń bẹ nínú ìkànnì yìí lónìí wípé lágbára Elédùmarè nísàn ló san ọ̀sán tí ọmọ aráyé fi ń nàgà tí wọ́n lọ ka kódà tí igbó bá dí gidagida yóò san yín, yóò san èso ara yín, yóò san àrọmọdọ́mọ yín, yóò san àwọn ọmọ yín, yóò san ọmọ tẹ́ ẹ fẹnu bí, yóò san ọmọ tí ẹ fi abẹ́bí láṣẹ Elédùmarè ọba. bẹ́ẹ̀ ni mo kí fi àsìkò yìí mo fi ń kí Professor Ologunloluwa pé wọn kò iṣẹ́ takuntakun. wá fi wọn mo fi kí gbogbo kárí gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́ tá a ń bẹ nínú kànnì yìí lónìí pípé lágbára Ọlọ́run òkè òkè báyìí òun náà ni ẹ̀bùn ló máa ń rù sí láṣẹ Elédùmarè. òkè òkè báyìí òun náà la ó máa lọ nínú ìgbéga nínú ìgbéga òun náà la ó máa lọ àní rẹ̀yìn láṣẹ Elédùmarè. ọwọ́ àtẹ́lẹ̀ òtítẹ́ ọwọ́ wa ò ní ti Ọlọ́run. àkóso sàmúrà òkè gbẹ àbúwá ò ní gbẹ nígbà kọ̀ọ̀kan láṣẹ Elédùmarè. bẹ́ẹ̀ Yorùbá wọn ní gbogbo ọmọ tí àpèrè bá kó wọdù òun náà ni kó padà wá sílé, gbogbo ọmọ tó bá sì kó jáde òun náà ni kó padà wá sílé. àwọn bàbá àti àwọn màmá tí wọ́n ń kó wá jẹ yìí láṣẹ àwọn onílẹ̀ lágbára Ọlọ́run àní yọkú bẹ́ẹ̀ láàṣẹ ní Ṣàngó ní ojú wọn. a bẹ̀rẹ̀ tó ọ̀hún pẹ̀lú orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run. nígbà tí màmá pe bàbá wa nínú Olúwa ọkẹ sọ pé Olúwa náà ni màá pè wọn ní Olúwa, má pè bàbá wa Yẹmí Arógundádé tí wọn fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀ ìgbà tí a bá lanu pé èmi lọmọ yìí pé wọn lanu pé èmi lọmọ yìí pé bẹ́ẹ̀ ni bàbá lórí pé ẹ̀yin náà ni ẹ tó bẹ́ẹ̀ ẹ fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀ ẹ ṣe fún bàbá. ẹ bá mi ọmọ tó bàbá yìí tẹ ní òkè wọn ti ọmọ tó yín sà ẹ fún wa ní àdúrà bẹ̀rẹ̀ sí. tó adúpẹ́ ní ọwọ́ Olúwa ọba aláàánú jùlọ, ológo dídán, ẹlẹ́bùrú ìkẹ́, ọba tó ní ayé tó lọ́run, tó dá wa síbi tí ó wù ú, tó fi wá jẹ olórí ní ìlú Yorùbá. Olúwa gba àdúrà wa, gba ẹ̀bẹ̀ wa, dúró tì wá. Àwọn olórí wa lẹ́kọ̀ọ́ ṣe àṣeyè
àwa tí wọ́n kó jẹ jẹ́ kàn kó wa jẹ pẹ́. Afinimọ̀nà ni ìwọ Ọlọ́run Olúwa tí gbogbo wa mọ̀nà. Wọ́n ní àgbà tí ò bínú ọmọ ẹ̀ ń pọ̀. Olúwa jẹ́ kí ẹ̀mí sùúrù náà kó túbọ̀ máa jọba lọ́kàn bàbá wa. Ẹ̀mí ìfaradà jẹ́ kó túbọ̀ máa jọba lọ́kàn àwa tá ń tẹ̀lé wọn. Òdodo wọ́n ní òdodo ló mú orílẹ̀-èdè ṣàn, ló mú orílẹ̀-èdè yìí. Jẹ́ kí òdodo kó máa gbilẹ̀ ní àárín wa. Ẹ tó máa ṣì wá lọ́nà Olúwa má yẹ kó wo àárín wa. Má yẹ kó rọ́nà dọ́dọ̀ wa. Tó bá dẹ̀ ń tẹ̀rò lé ní òkèèrè Olúwa má yẹ kó ṣẹ. Tí Olódùmarè ó ní kó máa ṣẹ nínú ìgbésí ayé wa. Ìtí a tún fẹ́ ṣe ní àárọ̀ yìí àbí òwúrọ̀ yìí Olúwa ọba Olódùmarè ìwọ ni ọba tí o pè wá jọ, ìwọ ni ọba tó o fi sí wa lọ́kàn, nítorí ohun tí o bá gbìmọ̀ ló ń fi sí àwọn èèyàn ẹ lọ́kàn. Èrò wa ti papọ̀ mọ́ tiẹ̀ Olúwa yẹ kó ṣeé ṣe. Má yẹ ká ṣíra wa gbọ́. Èdè àìyedè má yẹ kó wo àárín wa. Ká gúnlẹ̀ lébùté ayọ̀ pẹ̀lú àlàáfíà. Olúwa má fi eléyìí ṣe àṣemọ fún wa. Ní gbogbo ibi tí anéwédé tí atagbòde ní Yorùbá Olúwa jẹ́ kí ìmọ̀ wa ṣọ̀kan. Ìmọ̀ ọmọ èèyàn Bábélì bó ṣọ̀kan ni wọ́n ṣe lè kọ́ tó fẹ́ lọ kan ọ̀run. Ọlọ́run ní àti bí ìwọ̀n ìgbà tí ìmọ̀ wọn ṣọ̀kan ni wọ́n ṣe lè ṣe eléyìí. Olúwa jẹ́ kí ìmọ̀ wa ṣọ̀kan ká lè ṣe àṣeyọrí. Ká lè délé ayọ̀ náà. Olúwa má yẹ kán fi ẹ̀jẹ̀ ẹnìkankan ṣe ètùtù fún ilẹ̀ Yorùbá. Ìwọ ni o mọ ìbẹ̀rẹ̀, ìwọ ni o mọ àárín, ìwọ ni o mọ òpin, láti ìbẹ̀rẹ̀ ló ti mọ òpin. Ó dẹ̀ mọ ìgbà tí a máa débẹ̀. Ṣùgbọ́n àwa ìyìn tó bá fi hàn wá náà mọ̀. Púpọ̀ ni àwọn tí o mọ̀ tí ò fi hàn èèyàn. Tó lẹ̀ pé ó ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Olúwa wẹ́rẹ́ ni kí o mú wa dé ilẹ̀ Yorùbá. Ẹ̀rọ ń sàn fún wàrà àti fún oyin. Olúwa dúró tì wá. Má yẹ ká ṣàṣetì. Torí pé àṣetì ò sí f'Olódùmarè. Olúwa má yẹ ká ṣàṣetì. Má yẹ kán sọ yí pé ẹ̀rí bí tí wọ́n ṣe lè ṣe àsọ pé wọn ò lè ṣe. Olúwa má yẹ kó jẹ́ ọ̀rọ̀ wa. Gbọ́ àdúrà wa Olúwa. Ìwà lẹ́yìn Olúwa. Àánú wa Olúwa. Fún wa ní àlàáfíà. Ní àkókò tiwa. Bí a ṣe dàgbà tó, bá a ṣe dàgbà tó, ọmọdé náà ṣì ni wá. Àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn wa yẹ kán jèrè gbogbo wàhálà tí a ń ṣe yìí. Káwọn náà jẹ díẹ̀ ká tó máa lọ. Káàtì ẹ̀jọ̀gbọ̀n ká jogún. Ọlọ́run wá jẹ 100 tó kù. Ní orúkọ Olúwa ọba aláàánú jùlọ, aládìpele ẹ̀san, ó ní a gbàdúrà. Ní orúkọ Jésù. Orúkọ wọn tó ní ayé, tó ní ilẹ̀, tó ní ọ̀run, tó ní gbogbo tí Ọlọ́run fà wọ́n lé lọ́wọ́, tí wọ́n ṣe ẹ̀dá wa sí ní ìbáyìí, tí wọn bí wá sí ilẹ̀ China, tán bí wá sílẹ̀ tó yẹ pé ilẹ̀ Yorùbá náà bí wá sí. Olúwa gbọ́ àdúrà wa. Dì wá mú. Agbára ẹ dì wá mú.
Àmín. Má yẹ ká sì sọ, má yẹ ká sì gbọ́. Àmín. Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àmín. Lórúkọ Jésù. Sàlú alárànbí Mustapha. Sallallahu alayhi wa sallam. Ẹ ṣé gan ni bàbá, ẹ rí bí wọ́n ṣe bá wa gba àdúrà ọ̀hún láì fi ẹyọ kan pé méjì. Ọlọ́run Elédùmarè yóò máa wà pẹ̀lú yín, yóò sì máa dúró tì yín ní agbára Ọlọ́run. Láíláì ní gbàrà wa lákòókò àti fi ètò orúkọ Ọlọ́run ọba síwájú gbogbo. Máa fi àsìkò yìí, máa fi bẹ̀rẹ̀ pé kí Elédùmarè ọba àánú kó wá pẹ̀lú wa. Máa fi àsìkò yìí, máa fi kí àwọn ènìyàn wa tí wọ́n wá pẹ̀lú wa nígbà tí màmá ṣe àfihàn àwọn àlejò wa tí wọ́n wá pẹ̀lú wa fún èèyàn wa ní ìṣẹ́jú díẹ̀ tí a ní gbàrà wa lákòókò. Mo fi àsìkò yìí, mo fi kí comrade Káyọ̀dé Ẹ̀mọ́lá pé káàbọ̀ sí àárín wa. Bẹ́ẹ̀ ni mo fi àsìkò yìí mo fi ń kí ẹnjìníà Múdàdáyọ̀ pé káàbọ̀ sí àárín wa. Mo fi àsìkò yìí mo fi ń kí Director Dr. Túndé Amsat pé káàbọ̀ sí àárín wa. Bẹ́ẹ̀ ni mo fi àsìkò yìí mo fi ń kí comrade Ọláyọmí Péèkì pé náà káàbọ̀ sí àárín wa. Mo fi àsìkò yìí mo fi ń kí comrade Àníkẹ́ Praise pé ẹ̀yin náà káàbọ̀ sí àárín wa. Mo fi àsìkò yìí mo fi ń kí Mr. Babalola Dada pé káàbọ̀ sí àárín wa. Wọ́n fi àsìkò mi kí màmá wa Mọ́rẹ́nikẹ́ Babintini Aṣáyé pé káàbọ̀ sí àárín wa. Wọ́n fi àsìkò mi kí Dr. Asi Òkèbíọ̀rùn pé káàbọ̀ sí àárín. Bẹ́ẹ̀ mo fi àsìkò mi kí Prophet Ayọ̀délé Lóbùnàlúwà pé káàbọ̀ sí àárín wa. Wọ́n fi àsìkò yìí mo fi kí gbogbo ẹ̀yin tí mi lè dárúkọ pátápátá ẹ̀yin náà ẹ káàbọ̀ sí àtúntà pé yín ẹ jẹ́ wa. Ní ìparí ẹ̀ mo fi àsìkò yìí mo fi kí bàbá wa ẹni tí ọlọ́lá jù lọ. Ó yẹ ká sọ pé ṣé our father bàbá tó ju bàbá lọ. Mo fi àsìkò yìí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti gbogbo àwa táwa lórí kan yìí mo fi kí bàbá wa Professor Adébánjí Akíntóyè. Ó dùn mí pé mi ò mórí kìyẹn bá kíyẹn lórí kìyẹn pé ọmọ rẹ̀ sàdúlẹ̀ pàpà làbúrò wọn kò dìbò fún mi ní ìyá májèlé lára. Ọmọ ṣe ni mo ṣe ni a máa bí ara rẹ̀ sànù. Ìjọba bá wádìí ẹ̀ náà ẹ̀ tàn má rẹ̀ sànù bàbá. Ẹ káàbọ̀ sí àárín wa láṣẹ ní ìpàdé máa jẹ́ kí ẹ pẹ́ fún wa. Ní báyìí máa fi àsìkò yìí máa fi pé bàbá pé wọ́n bá wa ṣíde ètò yìí torí pé ẹ̀ẹ̀mejì wọn náà ni bàbá yóò sọ̀rọ̀ lónìí. Àwọn ni wọn kọ́kọ́ bá wa sọ̀rọ̀ àkọ́kọ́ lórí ètò yìí. Lẹ́gbàá tí wọ́n bá ti bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú díẹ̀ wọn náà ni máa pe Professor wa ni wọ́n fún wa ní open speech. Kí ni ìdí tá a ṣe wà níbí lónìí? Báwo ni ìdí wa ṣe wà níbí tá a ṣe wà lónìí? Wọ́n wá fún wa. Bàbá wa Professor Banji Akíntóyè fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yìí. Àwa ọmọ yín, àwa ọ̀rẹ́ yín, àwa àbúrò yín, àwa ọmọ yín a fẹ́ gbóhùn lẹ́nu yín torí pé ẹ̀yin ló máa ń yẹ kí ẹ bá wa sí ilé tuntun ní ẹgbẹ́ ní bàbá. Ẹ ṣé ọmọ dúpẹ́ o. Ẹ kú iwájú mo kí gbogbo àwọn ọmọ mi láì gbogbo orílẹ̀ èdè àgbáyé káàkiri ayé. Kò síbi tí a lọ léni tá ò bá Yorùbá nation. Àwa Ọlọ́run fẹ́ kí ayé mọ̀ wá káwa náà ká mọ ayé yìí. Ó jẹ́ kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa tá a fi fọ́n síta ó máa ṣẹlẹ̀. God has a plan in all this. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí plan yẹn kó nà kedere kí gbogbo wa tọmọtọmọ wa láéláé ká mọ̀ wípé Yorùbá nation we are a great people. Ẹ̀yà gidi ni wá láàrin gbogbo ẹ̀yà ayé yìí. Ìgbà méjì mo máa sọ̀rọ̀ ní ọ̀sán yìí ní ìpàdé yìí. Kíní kankan kí yín pé ẹ káàbọ̀. Dẹ́ nígbà tí ẹ bá àwọn èèyàn bíi méje láti pè kó wá bá wa sọ̀rọ̀. Nígbà tí àwọn méjèèjì bá wa sọ̀rọ̀ tán màá wá sọ̀rọ̀ gan-an gbà yẹn. Ṣùgbọ́n this time kankan kí yín pé ẹ káàbọ̀ ni. Mo dẹ̀ fẹ́ wá kí n tó dákẹ́ mo fẹ́ sọ kíní kan. Ìjà wa ti ń sún mọ́ glorious end.
ìjà wa ti fẹ́ parí pẹ̀lú ijó àtayọ̀. À ń wá Yorùbá nation wa, Ọlọ́run ti fún wa. Ìgbà tí Ọlọ́run máa deliver ẹ̀ lé wa lọ́wọ́ kò pọ̀ mọ́. Pẹ̀lú ijó pẹ̀lú ayọ̀ ló dẹ̀ máa ṣẹlẹ̀, kì í ṣe pé a máa jà, a máa yìnbọn, a máa pààyàn, wọ́n máa pa wá. No. Ìjọ tí Ọlọ́run bá fẹ́ fún wa ní nation wa, it will be a day. Bí ẹni tó kọ sáàmù ó ní when the Lord turned again the captivity of Zion, we were like men that dream. Bẹ́ẹ̀ náà ló máa ṣe wá, á yà wá lẹ́nu ńjọ́ yẹn. A máa sọ pé ṣé gbogbo ìjà tá a ti ń jà ẹ̀ bó tẹ̀ ṣe wá tán quickly lélẹ́yìí. Ká wá máa jó ká máa yọ̀. Ọlọ́run á fún wa ní jó yẹn jó, á fún wa ní ayọ̀ yẹn yọ̀. Mo kí gbogbo yín o. Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ kóra jọ ní ọ̀sán yìí láti ṣe ìpàdé yìí. Pẹ̀lẹ́ o, ọmọ mi Ológun lolúwa, mo kí ẹ o. Ọmọ mi Omeyo láti Nàìjíríà, mo kí ẹ o. Mo kí gbogbo yín ẹ̀yin ọ̀dọ́ wa. Ẹ̀jẹ̀ ló ta bá mi, mo kí yín sá o, ẹ pẹ́ fún wa sọ̀rọ̀. Ẹ ṣé, mo kí yín, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ó dáa púpọ̀. Ó dáa púpọ̀, ó múnú mi dùn. Ẹ ò sinmi, ẹ ò sùn, ṣùgbọ́n ẹ ò ṣe oníjàgídíjàgan ká lọ máa wá ìbọn, ká lọ máa wá òkúta táwọn máa jòló yàn. Ó dáa púpọ̀, ó dáa. Bí àwa Yorùbá ṣe rí nìyẹn. Àwa believe lẹ́nu ọkàn wa láti ìpínlẹ̀ ṣàyé wá, kì í ṣe pé àwa tá a kàwé nìkan láṣẹ ń believe ẹ̀, láṣẹ ń gbàgbọ́. Àwa gbàgbọ́ wípé Ọlọ́run dá wa ní ẹ̀yà tó yàtọ̀ láàrin àwọn ẹ̀yà ayé. And that pé ibi tá a bá wà ayé ò gbọ́dọ̀ dàrú. Therefore à ń jà pé ká máa lọ máa pa àwọn ọmọ kan, ká máa pààyàn, ká máa àwa Yorùbá ò ṣe yẹn. Láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ láti sọ wípé peaceful struggle la fẹ́ ṣe. Ó tiẹ̀ ṣẹlẹ̀ níbẹ̀rẹ̀ yẹn because ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà àwọn tó ní ayé ń pè mí, ń pè wá, wọ́n ń bèrè. Ìjà yín Yorùbá a gbọ́ pé ẹ̀ ń wá country ti yín lọ́tọ̀ rí. Now you are saying it clearly. And it is being said through the mouth of no less a person than yourself. Tí a mọ̀ káàkiri ní ọ̀pọ̀lọpọ̀ bí ní ayé yìí. What shall we to expect? So mo wá kọ ìwé kan 34 pages péré ni. The Yoruba nation chooses the noble path. The Yoruba nation chooses the noble path to its noble goal. Nǹkan tí àwa Yorùbá ń wá is a noble goal. Àwa ò wá ìjà, àwa ò wá ìpè. But nínú ìwé yẹn mo tiẹ̀ sọ bẹ́ẹ̀ pé ẹnìkan kan má bú any other nation. Let us extol the beauty of our own nation before the world. And nǹkan kí nǹkan tá a bá máa ṣe, ẹ jẹ́ kí a ṣe pẹ̀lú peace in our mind and our hearts. So ìdí ẹ̀ nìyẹn tí ó fi wá ṣẹlẹ̀ wípé láti ìjọ́ tá a ti bẹ̀rẹ̀ kò tí ì síbi kan tó máa sọ pé àwọn Yorùbá kóra jọ sí wọ́n pààyàn, wọ́n ń ṣe Ọlọ́run má jẹ́, ìyẹn ò ní ṣẹlẹ̀, kò síjọ́ tó máa ṣẹlẹ̀ sí yín. Nǹkan tó ti ṣẹlẹ̀ sí ẹ̀yin ọmọ wa, ẹ̀yin ọmọ Yorùbá ní Nàìjíríà, ó tó nǹkan tẹ́ ń jà fún, tẹ́ ń jà kẹ́ máa pààyàn, kẹ́ máa da lérú, kẹ́ máa da ọ̀nà rú, ṣùgbọ́n ẹ ò ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹ̀yà tó wà ní Nàìjíríà ni wọ́n ká à ń lọ sílé ìwé, wọ́n ká kùn, wọ́n kì í náwó wọn sírú nǹkan bí wọ́n yẹn. Àwa Yorùbá la máa ń náwó wa sí tán pátápátá, tó jẹ́ pé Yorùbá family wọ́n á ta gbogbo nǹkan tán ní kọ́mọ wọn bá lè lọ sí school tó dáa. Wọ́n á ta ilé wọn, wọ́n á ta mọ́tò, wọ́n á ta ilẹ̀, wọ́n á ta oko torí kọ́mọ wọn bá lè lọ sí yunifásitì. Àdẹ̀wà jáde láti yunifásitì yẹn, ìyá tó ti ta gbogbo nǹkan, bàbá tó ti ta gbogbo nǹkan, ìyá tó jókòó sọ́jà diligently for 2, 3, 4, 5 years kọ́mọ wọn bá lè lọ sí school tó dáa. Àdẹ̀wà di pé ọmọ yẹn jáde ní yunifásitì yẹn, Nàìjíríà wá ṣètò wípé kán má lè ríṣẹ́, kán wá máa káàkiri
kan wá di educated almajiri nǹkan gan tán fẹ́ nìyẹn Ọlọ́run ní jẹ́ ká dà bẹ́ẹ̀ o Ọlọ́run ti fún wa ní country where we will get out of Nigeria and organize for our young people. The Yoruba youth are going to surprise the world by the depth and the height of their achievement in this world. So, mo kí yín púpọ̀ Ọlọ́run tó pè yín sí ìjà yìí tó ń fún yín ní ọgbọ́n wípé kẹ́ máa gbà wípé àwọn bàbá yín ti sọ pé ká má jà tẹ́ẹ̀dẹ̀ ń ṣe láìsí ìjà láì ju òkúta lu anybody láì ṣépè fún anybody tẹ́ẹ̀tì ń ṣe láti gbà yẹn Ọlọ́run àtúbọ̀ máa fún yín ní ọgbọ́n yẹn o àtúbọ̀ máa fún yín ní òye yẹn. àṣẹ bàbá ẹ ṣé gan ni bàbá. mo kí gbogbo àwọn tẹ́ invite wá mo sọ mo ní kí n kàn kí yín pé ẹ káàbọ̀ ni mo kí yín pé ẹ káàbọ̀. ẹ ṣé gan ni sà. ọmọ borí owó ẹ lè continue báyìí. ẹ ṣé gan ni bàbá. fún mi láyè fún dúró báyìí kí n bá take part kí n kájọ ṣe mo máa dúró tì yín mi ò lọ́bi kankan. ìgbà tó bá dẹ̀ yá tẹ́ bá fẹ́ kí n sọ̀rọ̀ màá wá sọ̀rọ̀ gan-an ẹ ṣé o mo dúpẹ́ púpọ̀. Ọlọ́run ti fún yín ṣe Ọlọ́run á gbé lé yín lọ́wọ́ láìpẹ́ o Ọlọ́run á gbé kọ́ńtì tì yín lé yín lọ́wọ́ láìpẹ́ kọ́ńtì tì yín orílẹ̀-èdè Yorùbá Ọlọ́run á gbé lé yín lọ́wọ́ láìpẹ́. àṣẹ Èdùmàrè ẹ ṣé gan ni bàbá a dúpẹ́ lọ́wọ́ yín ó ń bàbá wa alànà ti ìran Yorùbá náà ni ẹ ti gbọ́ yìí sì rí gbogbo apápátá náà ni a ní ìṣòro àbáyé tá a bá ti ń gbóhàn nínú kálukú wa sì máa dùn. àsìkò yìí ẹ jẹ́ kí n pe prophet Ológunlolúwa pé kí wọ́n fún wa ní opening speech kí nìdí tá a ṣe wà ń bí yìí kí nìdí tí wọ́n ṣe kó wa jọ prophet Ológunlolúwa ẹ bá wa gbọ́n sókè. mo kí gbogbo ilé o mo kí ẹ̀yin bàbá mi mo kí ẹ̀yin ìyá mi mo kí wa ní tẹ̀sọ̀tẹ̀sọ̀ mo kí wa torógun mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní àti oore-ọ̀fẹ́ tí àrígbà níwájú Ọlọ́run torí Bíbélì sọ wípé kò sẹ́nikẹ́ni tó lè ro kó ń gbà lọ́wọ́ Ọlọ́run bí kì í ṣe àwọn tá a ti fi fún láti ọ̀run so ó túmọ̀ sí pé wíwà tá a wà ń bí ilé ní àánú àti oore-ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà mo lè fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi bàbá wa oracle of our time Professor Banji Akitoye mo kí yín bàbá pé ẹ̀mí yá gùn ẹ pẹ́ fún wa ẹ kó wa délẹ̀ lérí agbára Ọlọ́run pẹ̀lú gbogbo ọjọ́ ọdún tẹ́ máa lò láyé ẹ nílò nínú ìnira o ayé ò ní fẹ́ gbà ẹ bákan náà ni mo kí gbogbo ẹ̀yin bàbá mi ẹ̀yin màmá mi lápapọ̀ mo kí yín mo kí pásítọ̀ Kébé ọ̀run òsì mo kí yín o bàbá mo sì kí gbogbo ẹ̀yin ìyá mi lọ́kọ̀ọ̀kan àti ní èjèèjì my blood brother another family to everybody. My brother from another father, Olayomi Koiki, thanks so much. Gbogbo yín lápapọ̀ àti bàbá mi àtẹ̀yin ìyá mi ẹ ṣé gan ni pé gbogbo yín pátápátá lẹ wà ní ìjókòó. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ àti gbogbo àwọn ojúlùmọ̀ mi omeyo thank you so much and adẹ̀kú iṣẹ́ takuntakun tí gbogbo wa ń ṣe adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní àti oore ọ̀fẹ́. Now I will go on my speech briefly. Pẹ̀lú oore ọ̀fẹ́ àti agbára Ọlọ́run. Today is a Saturday, 26th of August in 2023. Greeting to everyone. My message shall be very brief and straightforward. At this time in history of the pursuit of the stabilities and the progress of Yoruba race, all eyes must be on the youth and the expectation of good mentorship by the leaders. The youth are the leaders of tomorrow. In this case, we most important things and we the youth is equipped for the task ahead of them in building structure and that we support, sustain and advise Yoruba interest. The step is that self-development apart from the getting educated, the youth must also engage in some vocational study to help building various and enterprises. As much as the youth are educationally equipped,
they must also acquire skills that will help them to be well positioned and economically. An individual, the youth must improve the knowledge and the understanding of the Yoruba language and the culture. This is the foundation for now and for the future. Concerning the Yoruba nation and the structure, so much as the help in the past that calls for the sober and reflection, I want us to have it to task ourselves over the next few months and the year. The following question and the think deeply over them. This question has the in the past 5 years, where are when and the Yoruba nation struggle take a great rise to the promises? What were the success, if any? Can we say there has been the decline? And is there any decline? What factors are responsible for it? Where has the movement lost grip and the why? What structure was put in place? How good and dependable was the structure? What was the problem of the structure? What was the role of the youth in the structure between 2019 and 2023? What was the mentorship experience by the youth from the elders? Is there was any mentorship? Can some youth who can be said have been the well mentored be identified? If there can be identified, so they possess the leadership capabilities. These questions are not straightforward questions that can be answered in brief. They require deep thinking, times, and a serious attention in youth discussion and the meeting. So, while the reflection they continue over time, the youth should not relent developing themselves. And the more youth are developed and the more positive personalities are being prepared to contribute to the well-being and development of Yoruba society within and without Nigeria and also in the diaspora. Developed individuals are the potential pillar. The more developed people we have, the stronger will be the body of the pillars for the progressive structure. Our connective being is the structure, and we must charge ourselves to think Yoruba first. At the times of the season, we all need to go back to our roots and then the best practice from the culture. This is the central key to the best positive structure and development of the Yoruba political and economically. On this note, I would like to end my presentation by adding this: we are the great people, but we tasked to being the objective and the questions, and to always base on our action on reality, the factors stated, and the crucials of establishment and sustain of the structure. I would like to end it here. Thank you so much, everybody. The Lord will continue to struggle to bless us, and the land shall be fulfilled very soon. I appreciate you all, both men and the women, the mommy and the daddy, and the gentlemen, all the people present today. Thank you so much. And the Yoruba nation is no going back. God bless you all. ẹ ṣe púpọ̀ ẹ kú ohun láti ẹ rí pé bí wọ́n ṣe sọ̀rọ̀ yìí wọ́n sọ ní èdè èbó ni èmi sì gbà pé gbogbo àwa tá wà níbí pátápátá kì í ṣe gbogbo wa la gbọ́ èdè èbó tá a bá ní tara wa lóko àmọ́ níbi tí mo pé ọ̀gá mi Ọláyọmí Kóìkì ó gbọ́ Yorùbá dáadáa tó yẹ kí ẹ lè bá wa tú ní Yorùbá kí àwọn lè gbà torí pé lórílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tá à ń lọ a máa fi Yorùbá a máa sọ Yorùbá a dẹ̀ máa sọ èbó gbogbo tí wọ́n sọ látara ni pé àǹfààní bẹ fún àwa ọ̀dọ́ ó sì yẹ kí ẹ̀yin bàbá ẹ̀yin màmá wa kí ẹ sọpọ́ọ̀tì àwa ọ̀dọ́ torí pé tó wà níwájú yìí ọ̀dọ́ nìkan ló lè ṣe ẹ̀yin bàbá kan kún wa lọ́wọ́ ní kẹ́ ẹ máa gbọ́ àbọ̀ àti èsì ń tabábọ̀ níbi tí ẹ bá ara wa ló tẹ́ bá ara wa sí ni wọ́n sọ pé ó yẹ kí a ran ọ̀dọ́ lọ́wọ́ torí pé ọ̀dọ́ nìkan òun náà ni ọ̀nà àbáyọ tá a fi lè tìdílẹ̀ lórí
torí àwọn ọ̀dọ́ wọ̀nyí àwọn náà ni àwọn ìjọba amúnisìn ni wọ́n máa ń rí lò tá a bá sì lè ṣe tá a rí i pé a kó àwọn ọ̀dọ́ wa a kó wọn jọ yálà nílé ni o lókè òkun ni o a rí i pé ẹnu ọ̀dọ́ kò sí ọ̀nà kan a rí i pé lílo àwọn ọ̀dọ́ wa fún irinṣẹ́ aburú eléyìí yóò dínkù yóò sì lè jẹ́ kí ilẹ̀ Yorùbá kó tètè wá sí ìmúṣẹ wọ́n sì ní ibí yìí náà ni àwọn fi àdàgbáyà ètò yìí eléyìí tí àwọn ń sọ wọ̀nyí wọ́n ní òní àwọn fi rọ̀ sí pé ó yẹ kí a mọ̀ pé ọ̀dọ́ nìkan náà ni ọ̀nà àbáyọ láti lè rí orílẹ̀-èdè ògòkè àgbà ẹ ṣe kí ó kó àwa wa Prophet Olúwa Olódùmarè yóò máa wà pẹ̀lú yín níbí yìí ó náà ni a ti dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa pé ẹ ṣé púpọ̀ ẹ̀yin bàbá wa nínú ilé àkíyín pé ẹ kú ìjókòó àgbàgbé yín Olódùmarè kò ní gbàgbé ẹ̀yin náà láṣẹ Ọlọ́run ìfẹ́ tí ẹ ní sí ìran Yorùbá tí gbogbo yín fi pé kò wá tẹ́ wá wò wá báyìí òun náà ni a mọ̀ dúpẹ́ ṣùgbọ́n pọ̀pẹ́ kí ó tó di pé Prophet Olúwa kó tó di pé màá máa yọ̀ǹda yín mo fẹ́ kí ẹ bá mi sọ ọ̀rọ̀ Yorùbá díẹ̀ kí ni ìdí tí a ṣe pé ìpàdé ọ̀dọ́ kí sì ni tí ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ gbà lérò tẹ́ ẹ fi wá òpé ó yẹ kẹ́ ẹ kóra yín jọ tẹ́ ẹ rò pé láì bàbá wa Professor Adébánjí Akíntóyè tí n bá gbà ibẹ̀ lẹ́ ti yọ àwọn ọmọ òkun pé ẹ jẹ́ ká dá youth program sílẹ̀ èdè Yorùbá wọn náà bẹ̀rẹ̀ kí ẹ fi bá mi sọ kí ni tẹ́ ẹ gbà lérò débẹ̀. ẹ ṣé gan ni bàbá wa lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá àti ẹ̀yin ìyá mi èdè Yorùbá èdè tó ní ìtumọ̀ tó wuyì tó wọ ẹ̀yẹ tó sì pọn gbogbo wa lé káàkiri àgbáláyé lákọ̀ọ́kọ́ ohun tí a ń ṣe lọ́wọ́lọ́wọ́ àti tí a sì ní èrò láti ṣe a rí mi pé ètò yìí ó wà ní abẹ́ Cpmo ní under the office bàbá wa Professor Banji Akíntóyè tí bàbá kèbí ọ̀rọ̀ òsì tó sì jẹ́ director níbẹ̀ àti gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú bàbá gẹ́gẹ́ bí ọ̀dọ́ a rí mọ̀ wípé ọ̀dọ́ gangan àwa ni a wà ní ojú ayélujára like let me say the central the selling point tó jẹ́ bí mi ò mọ̀ okay tó a wà ní ojú gangan ojú ọjà gangan and that's mọ̀ wípé àsìkò ọ̀dọ́ la wà yìí àsìkò ọ̀dọ́ la wà ẹ ṣé bàbá ẹ ṣé gan ni ẹ ṣé tí ẹ sì mọ̀ wípé àsìkò tá a wà yìí àsìkò ọ̀dọ́ ni even bàbá kí tó yìnbọn ṣe dàgbà tó yẹn ọ̀dọ́ sì ni bàbá pẹ̀lú ẹ má jòyà yín lẹ́nu and that mọ̀ wípé àwọn ohun kókó tó wà nílẹ̀ ń sìn àti àkókò àti nǹkan tá à ń ṣe lọ́wọ́ ń sìn iṣẹ́ àwọn ọ̀dọ́ ni now àwa rò wípé kí ni o ta ní láti ṣe a rí mi pé àwọn èèyàn ti sùn ọkàn àwọn èèyàn ti rẹ̀wẹ̀sì nínú ìjàngbara yìí ṣùgbọ́n a ní láti jáde láti polongo nǹkan tó ń pè ní ìtanilólójí láti ìbẹ̀rẹ̀ grassroots awareness láti lè mú jáde pẹ̀lú àwọn ènìyàn láti lè jẹ́ kán mọ̀ wípé a ò sùn mọ́ àkókò tá a wà yìí àkókò ti tó fún wa láti jí lójú oorun tá a wà àti láti gba ẹ̀tọ́ wa padà ní gbogbo ibi tó wá sí gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi pé àwọn bàbá wọ́n gbìyànjú nígbà títí wọn nígbà táwọn náà wà lọ́dọ̀ bíi títí wa àwọn náà gbìyànjú láti ṣiṣẹ́ yìí láti mọ̀ pé gbogbo kan yóò wá sí ìmúṣẹ ṣùgbọ́n rírò ní tèèyàn ṣíṣe ní tọlọ́run ẹ sì mọ̀ pé àkókò tá a wà yìí àwa ọ̀dọ́ la ní àkókò a ní láti jáde then a dẹ̀ ní láti gbìyànjú láti lè mọ̀ pé gbogbo Yorùbá nation lápapọ̀ kò sí èmi ni Paul kò sí èmi ni Apollo mọ̀ ń sìn èmi ni Oòduà association èmi ni mo ṣe jẹun tán organization èmi ni mi ò tíì dé society a ní láti parapọ̀ láti jẹ́ ìkan láti ṣiṣẹ́ papọ̀ láti jẹ́ ìkan náà láti polongo tó ń pè ní ìfẹ́ àti ìṣọ̀kan a mọ̀ pé kò sí ohun tó lè gbé orílẹ̀-èdè jáde tàbí tó lè jẹ́ kí orílẹ̀-èdè wá sí ayé bí kò ṣe tí ìfẹ́ àti ìṣọ̀kan bá wà ní àárín wọn so a dẹ̀ mọ̀ pé àwọn ọ̀dọ́ káàkiri àgbáláyé a ní láti dìde láti kíni láti ṣiṣẹ́ papọ̀ láti mọ̀ pé gbogbo nǹkan tá a fẹ́ sìn yìí a ní láti ní ohun kan èdè tó máa pè ní one voice and one mind tó jẹ́ pé ohun kan àti èdè kan àti ọkàn kan òun ni à ń ṣiṣẹ́ lọ́wọ́ sìn láti rí mọ̀ pé gbogbo wa ní àgbáláyé a parapọ̀ a dúró gẹ́gẹ́ bí ọ̀kan bẹ́ẹ̀ sì ni àwọn àǹfààní tó wà nínú àwọn nǹkan wọ̀nyí tá a bá lè gba orílẹ̀-èdè wa àti ipa tí àwọn ọ̀dọ́ tí wọ́n ní láti kó nínú ìjàngbara yìí a fi ń dá gbogbo wa lójú wípé àwọn ọ̀dọ́ gangan
àwọn gan ló ní ìjà yìí, àwọn gan ló ní àkókò yìí, àwọn gan ló ní iṣẹ́ jù. Kì í ṣe pé àwọn bàbá tí iṣẹ́ táwọn bàbá kan ń ṣe, àwọn bàbá kan lé foundation sílẹ̀ fún wa ni. Àwa tí a jẹ́ ọ̀dọ́ la ní láti dúró sórí foundation yìí, wọ́n ti lé foundation ready. So àwa la ní láti bẹ̀rẹ̀ sí máa mọlé foundation yìí láti lè mọ̀ pé a dé ibi tá à ń lọ, a ja ìjà yìí láti jà àti láti ajá àjà yìí ní orí ìjàngbara tá a wà lẹ́nu ẹ̀yìn. Ẹ wo orí bàbá tó yìí sìn, ẹ rú bàbá àwọn Arógundádé, ẹ rú bàbá Adéfúyè, ẹ wo àwọn ìyá tó ti wọ bí etí tí àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n níbi tí méjọ̀ tó bá ti gbàlù tó bá ti ń jó, àjòkú ní ti sájẹ́ǹtì tó bá wà ń bẹ̀. Nígbà tí àwọn bàbá ìbá lè jáde síta láti lè máa jàǹjàgbara, láti lè máa fi gbogbo ewu lórí, láti lè máa fi ja ìjà yìí, at that age tí wọ́n wà, ẹ jọ̀ọ́ kí ni ká ti pe àwọn ọ̀dọ́ táwa ń bẹ̀, ó yẹ ká ṣe ju báwọn náà ṣe lè ṣe lọ. Àwọn bàbá ti dàgbà lóòótọ́, ṣùgbọ́n Bíbélì sọ̀rọ̀ kan, ó ní bí Abrahamu ti dàgbà tó, ojú rẹ̀ kò rí bàbá bẹ́ẹ̀ sì ní agbára rẹ̀ kò dínkù. The more tí wọ́n fi túbọ̀ ń dàgbà sí, agbára wọn yẹn ò dínkù, Ọlọ́run túbọ̀ fún wọn lágbára sí. So àwa ọ̀dọ́, it is time for us láti kíni, láti jáde, láti mọ̀ pé Yorùbá nation yìí, àwa ni ó wà fún, àwa náà láti ní ẹ̀tọ́ láti jà ìjà láti àjà yìí. Ẹ ṣé gan ni olóòtú. Ẹ ṣeun gan ni, ẹ ṣé púpọ̀. Ó náà ni ẹ ti padà wá sọ ní èdè Yorùbá. Àwọn àbíkan kọ èdè pé èdè Yorùbá ṣe pàtàkì, ẹ ṣé púpọ̀. Má fi àsìkò yìí, torí mi fẹ́ ká gbára wa ní àkókò, má fi pé àwọn àlejò wa tí wọ́n fẹ́ bá wa sọ lónìí, kí sì ni tí wọ́n yóò máa bá wa sọ. Má kọ́ fi àsìkò yìí, má fi pé màmá wa Mọ́rẹ́níkẹ́ Babington Àṣàyè, tí wọ́n bá ń bẹ ẹ dákun ẹ bá mi spotlight wọn. Màmá Mọ́rẹ́níkẹ́ Babington Àṣàyè, àwọn ni ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ pè ní orí ètò tòní. Fún màmá Mọ́rẹ́níkẹ́, ẹ dákun ẹ bá mi ọmọ tí wọ́n gbẹ̀yìn tí ẹni post lọ́wọ́, mo fẹ́ rí wọn, jẹ́ kí n rí wọn. Màmá Mọ́rẹ́níkẹ́ Babington Àṣàyè, ṣé màmá ń bẹ pẹ̀lú wa? Ẹ ṣé gan olóòtú, wọ́n ṣẹ̀ṣẹ̀ olóòtú ni. Bẹ́ẹ̀ni, ìbéèrè tí ibi tí mo fẹ́ kí màmá kan bá wa sọ̀rọ̀ lórí lónìí, ó náà ní wípé how to engage the youth in community development by bringing the gap between generation. Ọ̀nà tí a lè gbà láti rí pé àwọn ọ̀dọ́ a rí pé wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ láti lè rí pé wọ́n jẹ́ ọ̀kan láwùjọ, wọ́n finú konú, inú wọn kò tá a bá ń sọ nípa generation, àwọn tí ó mọ̀ tún máa wá lẹ́yìn ìgbà tí ẹ̀yin mọ̀ generation tí yàn tọ̀. Àwọn ọ̀dọ́ ń sìn generation tí wọ́n ti di pé tẹ́nìkan bá ti fún wa lówó pé ká lọ bẹ́yàn kan jà, owó tó fún wa yẹn láàrò á sì lọ bó ń tọ̀ jà. Báwo ni ìrẹ́pọ̀ àjọṣepọ̀ ṣe lè wà láàárín ọ̀dọ́ tí ètò yìí tó fi lè di pé yóò kún dáadáa? Òun náà ni àwọn tí màmá wa tí wọ́n bá wa sọ lónìí. Ẹ káàbọ̀ sáàrin wa màmá, ẹ ṣé púpọ̀. Ẹ ṣé gan olóòtú, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó gbé ètò yìí kalẹ̀ nítorí ó jẹ́ ètò pàtàkì. Kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rárá, màá fẹ́ júbà àwọn bàbá wa Professor Adébánjí Akíntóyè pé a dúpẹ́ lọ́wọ́ wọn tí Ọlọ́run pè wọ́n tí wọ́n dẹ̀ dìde. Gbogbo wàhálà tí wọ́n ń ṣe lágbára Ọlọ́run kò ní já sásán, torí iṣẹ́ Ọlọ́run ni wọ́n ń ṣe. Ọlọ́run á máa dáàbò bò wọ́n. Gbogbo àwọn àgbàlagbà wa náà lọ́kùnrin lóbìnrin tí wọ́n dìde, tí wọ́n sọ pé ìyà ò gbọ́dọ̀ jẹ ọmọ Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ dàgbà ẹ darúgbó ẹ fọ̀pá tilẹ̀ o. Àwa náà á ṣe fún yín jẹ o, àwọn ọ̀dọ́ tán jókòó tán dìde yìí wọ́n á ṣe fún yín jẹ o. Ẹ ṣé o. Ẹ jọ̀ọ́ kó tó di pé mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀, nítorí ọmọdé ò gbọ́dọ̀ pòwe níwájú àgbàlagbà, mo fẹ́ kẹ́ jọ̀ọ́ kẹ́ dáríjì mí. Òwe mẹ́rin ni mo kàn fẹ́ sáré pa, ó dẹ̀ nídìí. Àkọ́kọ́, wọ́n ní ojú tó bá máa bá ní kalẹ́, wọ́n ní kì í fàárọ̀ ṣepin. Nígbà tí ta bá wò ó, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa wọn ò mọ nǹkan kan tó ń lọ o nípa ilẹ̀ Yorùbá àti Nàìjíríà yìí, wọn ò mọ̀ o, torí wọ́n ti ṣì wọ́n lọ́nà lọ́pọ̀lọpọ̀. Tẹ bá ń bá wọn sọ̀rọ̀,
níṣẹ́ náà máa sọ fún yín pé Nàìjíríà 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 ìyẹn ni mo ṣe ní ojú tó bá máa bá ní kalẹ̀ kì í fàárọ̀ ṣe pin. Nǹkan tó da Yorùbá àti àwọn ẹ̀yà míì pọ̀ nílẹ̀ Nàìjíríà òun ni nǹkan tí àwọn bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n gbé sílẹ̀ pẹ̀lú àwọn tó kù tá a fi ṣe 1963 constitution wípé kólúkálukú ń kọ́ kó dilé ẹ̀ mú kó dọ̀nà ẹ̀ mú kó máa tọ́jú àwọn èèyàn ẹ̀ kó dẹ̀ máa rí wípé gbogbo nǹkan da. Tá a bá dẹ̀ rí nǹkan tí a fẹ́ ṣe pẹ̀lú àwọn tó kù ká dáwó nǹkan tá a sọ nǹkan táwọn àgbàlagbà tó dá ọ̀rọ̀ Nàìjíríà sílẹ̀ tán jìjọ parapọ̀ nǹkan tí wọ́n sọ nìyẹn. Nígbà táwọn kan bá dẹ̀ wo ṣùṣùṣùṣù tán sọ wípé nǹkan táwọn tó dá ilẹ̀ Nàìjíríà sílẹ̀ àwọn ò fẹ́ ṣe mọ́, nǹkan tí àwọn bìrìtìkó tán fẹ́ ṣe làwọn máa ṣe, tán dẹ̀ wá mú wa sábẹ́ tán sọ wá dẹrú wọn. Nǹkan tó fa ọ̀rọ̀ Yorùbá nation nìyẹn o, torí ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ o, aláti máa ṣàlàyé fáwọn ọmọ wa láti máa sọ ìtàn fún wọn o, torí gbogbo nǹkan tó ń fojú bàbá wa Awólọ́wọ̀ rí nígbà tó tẹ máa ṣe independence ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ adẹ̀ ń gbọ́n sìn wípé wọ́n yẹ wọn sí, wọ́n tiẹ̀ fún wọn ní ìjókòó, wọ́n ní Ṣàgàrí ló láti dìde fún wọn pẹ̀lú gbogbo wàhálà tó jẹ́ pé bàbá yẹn ṣe pé kí a lè gba òmìnira ká lè lé àwọn bìrìtìkó kúrò kán yé kó wa lẹ́rú kán yé kó wa lẹ́rù. Òwe kejì tí mo fẹ́ pa òun ni pé òjò tí ń pa igún ń bọ̀, ọjọ́ ti pẹ́, ìyà tí ń jẹ Yorùbá ọjọ́ ti pẹ́ o, ọjọ́ ti pẹ́ gan-an ni. Tẹ́ bá wo àmì àwọn pólíìsì wa, àwọn tó tiẹ̀ jẹ́ pé wọ́n jọ̀gá àwọn ará bíi àwọn tòkè lọ́hùn á kàn jí láàárọ̀ ọjọ́ kan ni tọ́n bá pa wọ́n wá ní kán máa lọ́lé, tọ́n bá parọ́ mọ́ wọn wá ní wọ́n á ṣàárẹ̀ wọ́n lẹ̀. Gbogbo nǹkan yẹn òun la ṣe ń sọ̀rọ̀ pé Yorùbá ẹ̀yin náà kúkú ti mọ̀ gbogbo nǹkan tá a máa ń sọ ni pé òrìṣà bó bá lè gbè mí ṣe bí wàá dẹ̀ ṣe mí bó ṣe bá mi ó ní ṣe mí jákujàku. Nǹkan tó ń fa ọ̀rọ̀ Yorùbá nation nìyẹn o. Òwe kẹta tí mo fẹ́ pa òun ni pé ẹni tí a bá ń bá náà jà òun la máa ń wò àkínwariwo ọjà. Torí náà lèmi ṣe fẹ́ sọ fáwọn ọ̀dọ́ wípé ká lè jẹ́ èèyàn, káwọn ọmọ wa kó lè jẹ́ èèyàn, kì í ṣe ìjà èèyàn kan, ìjà àwọn ọmọ wa. Torí àrínsìn àwa náà ti rí gẹ́gẹ́ bí olóòtú àwọn Mr. Ọmọborí owó ṣe sọ láti 1992 torí èmi mò ń ṣe tíṣà ń gbà yẹn, àtìgbà iná ti bẹ̀rẹ̀ sí bá àwọn ọmọ wa jẹ́, tán máa kówó fún wọn, tán máa kó ìbọn fún wọn, tán máa kó oògùn olóró fún wọn, tí gbogbo nǹkan dàrú tán bẹ̀rẹ̀ sí ṣe cult kiri ní skul, kàkà kan kọjú mọ́ ìwé tán lọ kọ́, wọ́n á bú tíṣà, wọ́n á lọ dènà de tíṣà, wọ́n á ṣe oríṣiríṣi. Gbogbo yẹn ó ń fa nǹkan tá a ṣe ń wò wípé Yorùbá gbọ́dọ̀ tá a bá ṣọ́ra, kì í ṣe pé a máa gba láàrú nìkan o, wọ́n á máa fẹ́ fi wá kó ẹrù. Èyí tó dẹ̀ parí ọ̀rọ̀ òun ni pé ọgbọ́n kọ́ ó ju agbára lọ. Nǹkan tẹ̀mí ṣe ní ọgbọ́n ju agbára lọ nígbà tó jẹ́ pé a ṣì ń jà sìn, à ń sọ pé ẹ̀tọ́ wa, a fẹ́ nǹkan wa, fẹ́ ìlú wa. Ibi tí àwọn èèyàn wa wà ń sìn, àwọn Yorùbá náà wà ní gbogbo state wa, ní sọ pé kò kàn wá, a fẹ́ káwọn ọ̀dọ́ kán sọra ọwọ́ pọ̀, kán ọmọ bọ́ ṣe máa lọ máa bá gbogbo àwọn mínísítà tó bá wá láti ilẹ̀ Yorùbá, àwọn gómìnà, àwọn representative wa, àwọn kọmíṣánná, gbogbo nǹkan tó bá tọ́ sí wa la máa gbà torí ẹ̀tọ́ wa ni, kì í ṣe pé bóyá à ń bẹ̀bẹ̀, ṣùgbọ́n ẹni tí ò bá béèrè wọ́n kọ sínú ìwé mímọ́ Matthew chapter 7:7 wọ́n ní kànlẹ̀kùn àá ṣí fún ẹ, pè mí, Ọlọ́run ní pè mí màá dẹ́ lóhùn, béèrè màá fún ẹ gẹ́gẹ́ bí ìbéèrè ẹ̀. Ṣùgbọ́n tá a bá jókòó tá à ń rò pọ́n máa ṣe wọ́n níṣe o. Ṣètòrí náà lèmi fẹ́ pé ọgbọ́n kọ́ ó ju agbára lọ, ṣe ni ká yá kóra wa jọ, gbogbo nǹkan tá a bá máa gbà tó máa ṣe wá láǹfààní, tó máa ṣàwọn ọmọ wa láǹfààní, ó di dandan kí a gbà, ká béèrè o, bọ́n bá fún wa ká béèrè ká lè rí pa gbà. Nípa ọ̀rọ̀ àdúgbò,
àdúgbò wa ṣe pàtàkì ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀ àdúgbò mo fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ ẹbí nítorí ẹbí yẹn òun ló ń di àdúgbò òun ló ń di ìpínlẹ̀ ló ń di orílẹ̀-èdè torí àwọn èèyàn tó wà ń bẹ̀ dédé nísìnyí ọ̀pọ̀lọpọ̀ wa bá ṣe ń gbá wọn bàbá wa bọ́n ṣe kọ́ wa a ṣe mọ́ tẹ bá rí bí ìyá èèyàn kan bá kú bí bàbá ẹ bá kú sí kí á náà máa mọ́mọ́ yẹn náà máa mú lọ orphanage náà máa mú lọ sí ilé àwọn tí wọ́n bá wọn tọ́jú ọmọ tèmi tó mi lẹ́rù tá a bá tún ẹbí ṣe kò sí bí a ṣe lè ṣe community wa ìyẹn àgbègbè wa kó tẹ́ wa lọ́rùn a gbọ́dọ̀ fi ẹsẹ̀ ẹbí múlẹ̀ a gbọ́dọ̀ rí pé àwọn tá à ń pè lólórí ẹbí ká bá wọn sọ̀rọ̀ ẹ̀yin ọ̀dọ́ náà lè ṣe kò sẹ́ni tẹ́ ẹ̀ lè bá sọ̀rọ̀ tẹ́ bá lọ sádùúgbò tẹ́lẹ̀ fẹ́ bá àwọn ìyá bàbá ọkọ àti ìyàwó wọn á dá yín lóhùn ẹ máa bá wọn sọ̀rọ̀ torí ẹlòmíì tí ọmọ bá ti ṣèjọ̀gbọ̀n díẹ̀ á ní ọmọ má pa mí ètèmi tó mi gbogbo bàbá ṣe ń bá àwọn ìyá yẹn sọ̀rọ̀ tá a tún pe àwọn ọmọ náà tá à ń bá wọn sọ̀rọ̀ ó ti di dandan kẹ́bí wa dá tẹ́bí wa bá ti dá ó di dandan kí àdúgbò dá báwo làdúgbò ṣe fẹ́ dá èmi á fẹ́ kó jẹ́ pé gbogbo àwọn ọ̀dọ́ ń sìn yín gbogbo àwọn àdúgbò yẹn la máa ní sẹ́ńtà tó jẹ́ wípé bí ẹnikẹ́ni tó bá ń fẹ́ ìrànlọ́wọ́ ni o á lè rí ìrànlọ́wọ́ yẹn gbà ọmọ mi báyìí ó lè ṣàìlè bá ìyá àti bàbá ẹ̀ sọ̀rọ̀ ṣùgbọ́n tí community center bá wà á lọ bá wọn ń bẹ̀ nǹkan báyìí ló ń ṣe wọn o bó bá jẹ́ pé wọ́n fẹ́ bá pe ìyá wọn á bá pe ìyá bó bá fẹ́ pe bàbá wọn á pe bàbá ṣe rí education tí wọ́n fún wa táwọn òyìnbó fi sílẹ̀ fún wa education ẹrú ni àwa náà mọ̀ torí èmi náà mo gbójúba ńgbà táwa lọ sí school àwọn ìyá wa màmá bàbá wa wọ́n tún máa ń sọ pé ká lọ máa kọ́ ẹ̀kọ́ àwọn ẹlòmíì lè lọ kọ́ kápẹ́ńtà ẹlòmíì lè lọ ṣe nǹkan míì bó a ṣe ń lọ sí school yẹn ṣùgbọ́n sìn ká kàwé ni ó ti di dandan sí tá a bá ti ní community center yẹn gbogbo nǹkan tí àwọn èèyàn bá ń fẹ́ ládùúgbò wa la máa lè ṣe fún wọn ìjọba ò lè dá gbogbo ẹ̀ ṣe o ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ìjọba olóṣèlú tí wọ́n tó wọ́n rù lẹ́rù o ká tó ṣẹ̀ sọ pé wọ́n fẹ́ fojú sí àwọn èèyàn èmi máa gbà wá ní ìmọ̀ràn nípa ọ̀rọ̀ ẹ̀sìn ṣe rí àwọn èèyàn wa tó bá mọ̀ túmọ̀ ẹ̀sìn wọn ò ní máa jà o nítorí ẹ̀sìn kò ń ṣe wípé mo ń lọ sí ṣọ́ọ̀ṣì o kò ń ṣe pé mò ń lọ sí mosque o kì í ṣe pé mò ń kírun lẹ́ẹ̀mẹwàá lójúmọ́ o kì í ṣe pé mò ń sùn sí ṣọ́ọ̀ṣì o kì í dẹ̀ ṣe pé èmi ni mò ń jí gbé ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ìlú káàkiri o ẹ̀sìn ó já lórí wípé òfin tí Ọlọ́run ṣe fún wa ká máa mú lò nǹkan tó ń jẹ́ ẹ̀sìn nìyẹn Ọlọ́run ní má pààyàn má ṣèké má jalè nǹkan tí ò kì í ṣe tiẹ̀ má gbà á ṣé gbogbo wa tá à ń jà lórí ẹ̀sìn sìn ṣé nǹkan tọ́lọ́run sọ fún wa pé ká ṣe ṣáà ń ṣe nǹkan tó jẹ́ sìn nìyẹn ẹ̀sìn ò gbà pé ká máa bára wa jà nǹkan tá a bá fẹ́ kọjú mọ́ Ọlọ́run òun là ń bá náà jà Ọlọ́run yẹn ni ká kọjú mọ́ nìyẹn kì í ṣe pé ká máa ní oníṣẹ̀ṣe ò lè ṣe tiẹ̀ mùsùlùmí ò lè ṣe ẹ̀yin kìrìsìtẹ́nì ò lè ṣe ìyẹn kọ́ ẹ̀yin ọ̀dọ́ gbogbo yẹn náà lè máa yanjú nítorí kò sẹ́ni tẹ́ ẹ̀ lè bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá pàgbàlagbà dá yín lóhùn torí wọ́n mọ̀ wípé ẹ̀yin náà lè tún ṣe kò gbogbo àwọn tó ti dàgbà ń sìn agbára mélòó ni wọ́n ní ṣùgbọ́n ẹ̀yin ẹ lè rìn sódò ẹ lè rìn sókè ẹ lè rìn sísàlẹ̀ Ọlọ́run Olódùmarè á dẹ̀ fún yín ṣe rí ọ̀rọ̀ kan tí mo fẹ́ tún sọ òun ni nípa ọ̀rọ̀ Yorùbá máa ń sọ pé kárìn ká pọ̀ yíyẹ ní yẹ ni ká ṣọ́ra o nítorí oré níwọ̀n o gbogbo àwọn tá a gbà táwọn bàbá wa tí wọ́n gbà lálejò àwọn náà wá dẹ̀ ń pè wá lọ́mọ àlè ń sìn yín o àwọn náà ń sọ wípé ká fò ká nìṣó o torí náà oré níwọ̀n o a gbọ́dọ̀ máa sọ ìtàn Yorùbá fáwọn ọmọ wa gbogbo àwọn tá a gbà lálejò gbogbo wa náà la mọ̀ nílẹ̀ Yorùbá onílé ajó nílé àlejò ajó àlejò
ṣùgbọ́n kálejò wá gbójú gbáyà kó wá sọ pé ẹni tó ní ìlú ẹ̀ tó ní ilé ẹ̀ kò lè ṣe nǹkan tó yẹ kó ṣe. Ó yẹ ká mọ òfin gbọ́dọ̀ wà. Tá a bá rẹ́ni tá a gbà lálejò tí ò bá ti lè gba bá a ṣe ń ṣe nílùú wa, ojú ọ̀run tẹ́yọ ẹ̀fọ́, ó lè lọ sílùú bòmíì kó lọ gbébẹ̀ o. Ó ṣe pàtàkì ká ní òfin nílẹ̀ Yorùbá. Nǹkan tẹ́mi fẹ́ ká mọ̀ ni wípé ilẹ̀ Nàìjíríà yìí Ọlọ́run kọ́ ló so wá pọ̀ o, èèyàn ló so wá pọ̀ o. Ẹ dẹ̀ ti mọ̀ wípé ilé tọ́lọ́run ò bá kọ́ kò sọ́gbọ́n kó má wò ó. Torí náà ṣe ń sọ ń sìn wípé ẹ̀yin ọ̀dọ́ ẹ nípa ńlá tẹ máa kó, tẹ máa ṣaragírí, torí kì í ṣe tiyín nìkan. Àwọn tó dàgbà náà gbogbo wọn náà ni wọ́n máa wà lẹ́yìn yín. Ẹ ṣé olóòtú, mo dúpẹ́ o. Ẹ ṣé gan ni bó tilẹ̀ jẹ́ pé ẹ mánéjì ìṣẹ́jú tí a fún yín bó sì mọ̀ yín ọjọ́ ti pẹ́. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n fi kí màmá wa Mọ́rẹ́nikẹ́ Babinti Àṣàyè. Mo dẹ̀ tún fi àsìkò yìí mo fi bàbá Akíntóyè náà mo fi kí màmá tí ń bá wa bọ̀ ọjọ́ ti pẹ́. Ọlọ́run sì ní pé lónìí òun náà ni wọ́n fojú kan bàbá. Ẹ ṣé gan ni ẹ kú ohun láti àtàárọ̀. Ẹ rí báyìí wọ́n ti bá wa sọ ọ̀rọ̀ eléyìí tí àwọn ọ̀dọ́ tí a fi lè jẹ́ ìṣọ̀kan láàrin community. Mo rí gbogbo ẹ̀yin tí ẹ náwó ẹ dákun àsìkò tí a máa dáhùn béèrè fáwọn tó náwó kò tí ì tó. Mo recognize ìpín bíi mo rí ọwọ́ bẹ́ẹ̀ ni Táíwò àti àwọn tó náwó mo recognize yín, ṣùgbọ́n táwa yìí ẹ ká kọ́kọ́ mójútó náà á padà máa béèrè tá a bá ti dásìkò tí ìbéèrè yóò ti máa wáyé. Ẹ ṣé gan ni màmá. Má fi àsìkò yìí má tún fi lọ sí ọ̀dọ̀ ẹni tí máa pèsè kejì pé kí wọ́n tún bá wa sọ̀rọ̀ torí mo ń yànnàná ọ̀rọ̀ ọ̀hún ní kọ̀ọ̀kan léjèèjì kí ọ̀rọ̀ ọ̀hún kó lè bá wọnú ara wọn. Òun náà ni má fi àsìkò yìí má tún fi pé comrade Anike Praise. Àwọn náà ni wọ́n máa bá wa sọ̀rọ̀ ní ibẹ̀. Àwọn náà sọ nípa àwọn ni the importance of unity and harmony to support the cause of Yoruba nation. Yẹn ni pé kí ni ohun tó jẹ́ kókó láti rí pé a ní ìrẹ́pọ̀, a ní ìṣọ̀kan, so a ní ohun tí a mọ̀ sí ìṣọ̀kan láti lè rí pé ìgbé tí a ń jà fún Yorùbá nation yìí ó wá sí ìmúṣẹ. Ọ̀nà màmá máa bá wa sọ ìlú lónìí ọ̀nà wo lónà ní ìrẹ́pọ̀ àti ìfọ̀kànbalẹ̀ láàrin àwa tí a gbéra wa ní ọmọ kóòtù òjìrè tí a fi rí Yorùbá nation gbà. Ẹ̀rí tá a bá sọ nípa humanity láti gbé wọn máa ti bọ̀ pé religion náà tó bẹ̀rẹ̀ lára ẹ̀. Màmá comrade Anike Praise ẹ dákun ẹ bá wa ọmọ tó wọn ẹ káàbọ̀ sí orí ètò láàrin ìṣẹ́jú 5 péré. Ẹ̀rí pé wọn manage ìṣẹ́jú 5 tí wọn ẹ̀yin náà ẹ bá manage ìṣẹ́jú tí a fún yín kó má ju ìṣẹ́jú 5 lọ. Ẹ ṣé púpọ̀. Comrade Anike ẹ dákun tí wọ́n bá wà nílé ẹ jẹ́ kí wọ́n lè sọ̀rọ̀ ẹ bá mi ọmọ tó wọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ọmọ tí mi ẹ ṣé sà. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ọmọ káàárọ̀ òjìrè, mo ṣèbà ládéládé, mo kí gbogbo lóyè, mo kí bàbá wa ẹni ọ̀wọ̀ jùlọ bàbá Professor Banji Akíntóyè. Bàbá ẹ ti dàgbà, ẹ dògbó, ẹ dẹ̀ kó wa jẹ̀pẹ́, ẹ ní kó wa dànù. Mo kí gbogbo ẹ̀yin atọ́kùn ètò. Láì gbà wá ní àkókò jù, orúkọ tèmi ni arábìnrin Anike tí gbogbo èèyàn mọ̀ ní Iron Lady Anike Praise. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Láàbọ̀ ṣé a lè rí ojú yín? Tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí. Ṣé a lè rí ojú yín? Ẹ má bínú. Mo wà ní ẹnu iṣẹ́ ni, mo kàn sáré fi táìmù sílẹ̀ fún program. Tí mo fẹ́ mọ̀ náà nìyẹn, tẹ̀síwájú. Ẹ ṣé. Yes, thank you very much. So, according to topic tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, the importance of unity and harmony to support the cause of Yoruba nation. A fẹ́ sọ̀rọ̀ lórí agbára ìṣọ̀kan. A rí i pé ọ̀rọ̀ tí àwọn ìyá wa tún bá wa sọ yìí, tí ò bá sí ìṣọ̀kan yìí ń bẹ, kò sí bá a ṣe fẹ́ ṣe. Kí làwọn tá a dẹ̀ ń pè ní ìṣọ̀kan? A lè rí ìṣọ̀kan, unity as a togetherness of someone or something to become one. In our marriage arithmetics, one ọ̀kan àti ọ̀kan ẹyọ kan ni nínú ètò ìgbéyàwó, torí tó bá ti di méjì it will become a problem. But nínú ètò ìṣirò tá a bá fi ọ̀kan kó ọ̀kan, èjì ló máa jẹ́. Now in this struggle, kí ni ìwúlò ìṣọ̀kan yẹn?
a gbọ́dọ̀ jẹ́ ọ̀kan ni òun ló lè fi wúlò fún wa. Àwọn àǹfààní wo gan ló wà nínú pé ká jẹ́ ọ̀kan? Àkọ́kọ́, it brings about teamwork and cooperation. Ó máa ń mú kí àjọṣepọ̀ àti ìfọwọ́sowọ́pọ̀ kó wà. Nígbà tí ìṣọ̀kan bá wà, la lè jọ ṣiṣẹ́ pọ̀. Ṣùgbọ́n tó bá ti ń di pé lágbájá ṣe tiẹ̀ kémi ṣe tèmi, kò lè sí àjọṣepọ̀ rárá. Fún àpẹẹrẹ, a rí nínú Bíbélì gan nígbà tí wọ́n fẹ́ kọ́ ilé ìṣọ́ Bábílónì. The Bible recorded it wípé wọ́n wà ní ìṣọ̀kan. Èyí tó dẹ̀ fẹ́ ṣe yẹn wọ́n rí ṣe. Ọlọ́run pàápàá rí wípé àwọn ènìyàn wọ̀nyí ilé tó ń kọ́ wọ́n fẹ́ kan òun. Ìgbà náà ni Ọlọ́run dà wọ́n lédè rú. Ká lo eléyìí gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Àtìgbà tédè wọn ti dàrú yẹn, a rí ibi tí Bíbélì ti kàkọ́ sílẹ̀ rí wípé their aims and objectives wípé wà fulfilled. Definitely in this struggle, tá a bá yọ ìṣọ̀kan kúrò, in tá a fẹ́ ṣe a lè rí ṣe. Kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí. Torí nígbà tí àwọn tó ń kọ́ ilé ìṣọ́ yẹn tí wọ́n sí níṣọ̀kan, ilé yẹn ò ṣeé kọ́ mọ́ títí di èní. Kò sí ibi tá a fẹ́ ti ìṣọ̀kan sí. A gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan. Àwọn àǹfààní kejì tá a lè rí nínú ẹ̀, it brings about mutual understanding and respect. Ó máa ń mú ìgbọ́ra ẹni yé àti ìbọ̀rọ̀ fún ẹni wá. Tá a bá wà ní ìṣọ̀kan, ọ̀rọ̀ yín á yé mi, tèmi á yé yín. Àbí ẹ̀yin bàbá wa tẹ máa ń sọ pé ẹ má bínú o, mo fẹ́ pòwe lójú ẹ̀yin àgbàlagbà. Sorry, kíní yẹn ló shake. Ẹ má bínú. Wọ́n ní the mutual understanding and respect. Ó máa ń mú ìgbọ́ra ẹni yé wá àti ìbọ̀wọ̀ fúnra ẹni. Òwe tí mo ní mo fẹ́ pa ni pé àjẹ̀bí má mọ̀, wọ́n lóun ló ń kógun jàlú. Fún àpẹẹrẹ, tá a bá tiẹ̀ ṣera wa, tí mutual understanding bá wà, bẹ́yìn àgbà ṣe ní ṣẹ̀mí kí n bí ọba ìlógun ọ̀rẹ́. I will ask, why you do this? We call ourselves to order. Instead, ta fi máa di wípé àwa máa dì àbí kí ìpínyà wá. Ṣùgbọ́n nígbà tí ṣọ̀kan bá wà, a máa fìfẹ́ gbà á. Lágbájá ó ṣe nǹkan báyìí. Àwọn náà dẹ̀ ṣàlàyé, tó bá jẹ̀bi á bẹ̀bẹ̀, ó máa tán síbẹ̀. Agbára tó wà nínú ìṣọ̀kan tó máa ń ṣe nìyẹn. Ní ìkẹta, it brings sense of community and belonging. Ó máa ń mú kí ìmísí ìdàpọ̀ kó wà láwùjọ. That is, we feel among that no, I belong to so association. Torí ìṣọ̀kan bí tí ìyá wa sọ tẹ́lẹ̀ pé ká rántí ìpìlẹ̀, we have a cause for this struggle. Nǹkan kan la ní lérò kó tó di àkàndédé dìde náà kí ọkùnrin ogun wa kan tó là wá lọ́yẹ̀. Bàbá kan pẹ́ fún wa Dr. Chief Sunday ọmọ Adéyẹmọ tó dìde. Torí ìfẹ́ yẹn àwa náà tẹ́wọ́ gbà á. Ìta nílérò yẹn la fi pawọ́ pọ̀ wípé òkè à ń ṣe Yorùbá nation. Now tí ò bá ti wá sí ìṣọ̀kan, kò sí bá ṣe fẹ́ ní sense of community and belongings láàrin ara wa. A lè sọ pé èmi náà belong sí irú ipò báyìí torí àṣọ̀kan pẹ̀lú wọn. Torí pé àjọ jẹ́ ìṣọ̀kan ni mo fi lè sọ pé yes, I'm one of Yorùbá agitators. Mo wà nínú struggle yìí, ìṣọ̀kan òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Tá bá sọ̀rọ̀ ìkẹrin, it settle conflict resolution and dispute peacefully. Tí ó túmọ̀ sí pé ó mú ojútùú sí aáwọ̀ tàbí ìjà ní ìrọwọ́ rọsẹ̀. Tí ìṣọ̀kan bá wà, tó jẹ́ kí n pòwe lẹ́ẹ̀kan pé ṣẹ̀mí kí n bí ọlọ́gùn ọ̀rẹ́ níbi tí ìṣọ̀kan wà ní. Tí ò bá ti sí ìṣọ̀kan, you won't even give rooms to settle amicably. A di pé rárá o, kẹ́lẹ́kọ̀ọ́ pẹ́pẹ́ lọ́wọ́ ni o, mi ò ní gbà o, mi ò ní gbọ́ o, níbi tí ìṣọ̀kan bá ti sọnù ni. A lè má ṣe ara wa torí ahọ́n àti eyín náà ń jà. Ṣùgbọ́n tí a bá gba ìṣọ̀kan láàyè, we give room to settle amicably. Á dẹ̀ bèrè, ẹni tó dẹ̀ ṣẹ̀, á bẹ̀bẹ̀, á dẹ̀ fìfẹ́ gbà á. Tí a bá sọ ní ẹlẹ́ẹ̀kẹfà, ó tún ń fún àjọṣepọ̀ láàrin ènìyàn ní agbára. That is, it strengthens up relationship. Tí ìṣọ̀kan bá wà láàrin wa, ó máa ń mú kí àjọṣepọ̀ yẹn kó fún ní agbára sí. Now, a rí wípé jàǹgbara wa yìí, mo lè sọ pé bóyá ó weak lẹ́gbẹ̀ẹ́ kan. Torí tí ò bá ti sí ìṣọ̀kan, ó máa weak ni. Èyí ni tí àwọn bàbá wa fi máa ń sọ pé bí ògiri ò bá lanu, wọn lálàǹgbá ò lè wọbẹ̀. Ìyẹn ni pé tí ò bá ti sí ìṣọ̀kan, ògiri yẹn máa lanu.
á wá fi àyè lẹ̀ fún gbogbo àwọn opponent ní o, àwọn olóṣèlú ní o, àwọn intruders láti wọlé. Because the relationship is weak. But tí ìṣọ̀kan bá wà, it strengthens us all. Ẹlẹ́ẹ̀keje, it promotes social economy or political stability, which is ó ń fi ìdí ètò ìṣèjọba múlẹ̀. Níbi tí ìṣọ̀kan, the power of unity and harmony, tí ó bá ti ṣiṣẹ́ tó ti ń jọba, ó máa ń fi ètò ìṣèjọba múlẹ̀. Ìyẹn ni pé tábà la fẹ́ ṣe àwọn ìjọba nǹkan tá fẹ́ ṣe leléyìí o, ní tá gbé kalẹ̀ leléyìí o, bá ṣe fẹ́ rànnù ní ẹ̀ ní o. Torí ìṣọ̀kan tá ti jọ agree, because we both agree to do that. Then the cause and objective will be stabilized. A máa fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n wá wò pé ṣó mọ̀ ọ́n ṣe ni, bí ẹ̀yin àgbà ṣe máa ń ní ẹni kò kú ẹ̀ báyè ló mọ̀ ọ́ lọ. Tí ìṣọ̀kan bá ti wà, á máa fi ìgbà wo náà bẹ̀rẹ̀ lẹ́nu ọjọ́ mélòó. Agbára tí ìṣọ̀kan máa ń ṣe nìyẹn. Now health, it helps in building trust and confidence. Ó máa ń mú kí agbára ẹni gbọ́, ó máa ń mú kó dàgbà sókè. Torí tá bá ti ṣọ̀kan, mo ti gbọ́kànlé yín, mo ti trust yín, I trust and have confidence in you. Like we trust our God. Ọlọ́run wa tí gbogbo wa gbọ́kànlé yín sí, àrírí. But because of the faith and trust we have in him, I believe my God will do this. Yes, that is why we must have the power of unity and harmony. Kó lè build the trust and confidence. Ní ta fẹ́ ṣe nísìn, ta fẹ́ gbà yìí nísìn, àti ìgbà. Kì í dẹ̀ ṣe pé wọ́n ń tà lọ́jà, kábàá ní pé tí bá lọ sọ́jà ọjà Yemẹtu, màá lọ rà ń bẹ̀ iye báyìí ló ń tà, wọn ta Yorùbá nation bí kankan. But because of the unity, we will build trust and confidence. Wípé yes, ní ta fẹ́ gbà yìí, a máa rí gbà. And we are working towards it. In number 9, safeguard for harms and negativity. Ó máa ń kó wa yọ nínú ewu níbi tí ìṣọ̀kan bá wà ní o. How that tá bá rí àpẹẹrẹ ẹni tí òkè o, ó ń lọ lọ́nà, ó rí pé ìwò ti wà ńlẹ̀ yẹn, ó fẹ́ jìn sí. Ṣé mọ̀ tí ìṣọ̀kan wà tá nífẹ̀ẹ́ ara wa, a máa sọ lágbájá má gba bẹ̀ yẹn o, má gba bí yìí o, wọ́n ti jíwò síbò yẹn o, ẹ ṣé omi o mọ́, òun lè má mọ̀. Bọ̀ nígbà tó pé kí ni Dáúdà ẹ fẹ́ dà, Dáúdà ẹ lè da 10. Ẹ ṣe ti ẹ̀ bá ní Ọlọ́run á mú ẹni tó ká mi láṣọ òtútù àti pọ́ńtọ̀. Don't think nobody can be useful for us. Gbogbo wa la nílò ara wa. That is why all Yoruba tribe, we must be united in unity and harmony. A gbọ́dọ̀ ṣọ̀kan. A gbọ́dọ̀ ṣọ̀kan ká má nira wa sínú. Òkè àwọn commandant wa gbogbo ìgbà tán ṣe rally tán jáde, òkè kan wá nira wọn sínú, tán dẹ̀ gbé ohun ìjà lọ́wọ́. Some people will see it as an avenue. Yes, this is a time to retaliate. Ó ti ṣẹ̀ mí, àsìkò tí màá gbà san lọ́wọ́ ẹ̀mí, a máa wá ṣọ́ra wa lóhùn, ṣọ́ra wa lẹ́sẹ̀. Torí kò sí ṣọ̀kan ni. So tí ṣọ̀kan yẹn bá wà, it safeguard from harmful and negativity. Ní jì sọ́fìn torí ẹnìkejì wa àti ríra wa bí ọ̀rẹ́. Ní àkótán, path to success and growth. Ó jẹ́ ọ̀nà sí àṣeyọrí àti ìdàgbàsókè. Tí ìṣọ̀kan yẹn bá ti wà, a rí wípé a máa ṣàṣeyọrí ní ta fẹ́ ṣe. Gbogbo ohun tá à ń ṣe yìí tó fẹ́ dàbí pé ó fẹ́ take wa ní long time is because we lack unity and harmony. And trust me, if we have any plans or strategies on ground, tí a bá ti fi harmony and unity yẹn sí, there is no how we are going to achieve this. Torí tó bá ti gbé sókè, làwọn kan máa gbé sílẹ̀, làwọn kan máa yọ̀ lọ́tún, wọ́n máa yọ̀ lósì. Kò ní ṣeéṣe, kò dẹ̀ sí bá a ṣe fẹ́ ṣe, ọgbọ́n òdigi àfokùn tá a bá ti yọ ìṣọ̀kan kúrò ńbẹ̀. So that is the importance of unity and harmony. The reason we must unite together. Gbogbo tá à ń ṣe ń ṣe àwọn kò dá sí. Wọn ò tiẹ̀ rí bí tí ìyá wa sọ, wọn ò tiẹ̀ rí ní rí nǹkan kan pé nǹkan kan ṣe wọ́n. Most especially people in Nigeria there, àwọn kò tiẹ̀ lóye ẹ̀. Bí ìgbà pé àwa gan là ń ṣèranù ni. So tá a bá ti jẹ́ kó yé wọn tí gbogbo wa tá a jọ fọwọ́sowọ́pọ̀, ibi tá à ń lọ òjìnà, ibi tá à ń yà ló pọ̀. Tọ́mọ reason tá fi ń ṣe kínní, tán rí wa ní àwọn kan àti ẹ̀sùn lè mú wa, wọ́n láwa la fẹ́ dà lú. Torí mo rí bó ṣe máa sọ fún brother mi pé ẹ má bínú. So let me round this up. Overall, it brings us courage. Ó máa ń fún wa ní ìgboyà. A rí pé ìgboyà náà ni tí a fi ní wípé okay, a fẹ́ gba nǹkan báyìí. Gbogbo tí ò yẹ ká tojú bọ̀, tí ò yẹ ká lọ, ìgboyà tá a níyẹn, that confidence tó fi fún wa ní courage is because of unity. So I'm dropping my pen here. Mo lérò wípé a ti ní àgbọ́yé kí Ọlọ́run kó dẹ̀ fi ìṣọ̀kan tó ti sọnù láàrin gbogbo ọmọ Yorùbá, kí Ọlọ́run kí ó fi sí àárín wa.
kó má dẹ̀yìn tó fi dà wá pọ̀ kó má tù wá ká. Ẹ ṣé gbogbo lé. Àṣẹ Elédùmarè kí Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa kó dákun kó dábọ̀ kó má fi ìbínú ẹ̀ kó má fi tú wa ká gẹ́gẹ́ bí ẹ sì sọ. Ẹ ṣé wọ́n ti bá wa yànnà náà ní ọlọ́kanjọ̀kan. Ní báyìí màá tún lọ sí ọ̀dọ̀ ẹni tí yóò máa bá wa sọ̀rọ̀ òun náà ni Comrade Ọláyọmí Kóìkí nígbà tó yóò bá sọ̀rọ̀ pé what is the role of the youth in Yorùbá nation? Àwa youth ṣe gbọ́ báyìí ẹ̀rí pé kí ni ipa tí a lè fẹ́ kó Yorùbá lójúṣe wa kí làwọn responsibility tó Ọláyọmí Kóìkí ìṣẹ́jú kan àpẹẹrẹ. Mo kí gbogbo àwa tí a ti ń bẹ lórí ìkàlẹ̀. Ẹ ọmọ tó ara yẹn ẹ ọmọ ẹ tí ọmọ. Mo kí gbogbo àwa tí à ń bẹ lórí ìjókòó, bẹ́ẹ̀ ni mo kí àwọn àgbàlagbà tó ń wò wá nílé àti ibikíbi tí olúkálùkù wa ti ń láǹfààní àti gbọ́ wa. Mo kí ọba tí ó dá ìran wa dáadáa nítorí pé tí a bá wo kí ló ń pè ní ọ̀dọ́ náà ló máa padà tí wá di àgbàlagbà. Ẹ̀rí pé ọba Elédùmarè ọba dáadáa ni. Ọ̀dọ́ ni bàbá Akíntóyè nítorí pé ọ̀dọ́ ni wọ́n bẹ̀rẹ̀ akitiyan ìran Yorùbá gẹ́gẹ́ bí a ti ṣe rí ní ẹ̀rí, torí ọ̀tọ̀ ni kí wọ́n sọ̀rọ̀ kí wọ́n má bàa ní ẹ̀rí. Tí a bá wo àkọlé tí wọ́n ní kí n sọ̀rọ̀ lé lórí, tí mo láǹfààní àti sọ pé mo dúpẹ́ fún àwọn tí wọ́n ní kí a gbé ọ̀rọ̀ náà kalẹ̀. Mo fẹ́ kí gbogbo wa kí a fi ara balẹ̀ ní ìṣẹ́jú 5 tí wọ́n fún mi nítorí pé àwa sọ̀rọ̀sọ̀rọ̀ kò sí àsìkò tí ó ń pọ̀jù fún wa. Kí ni advantage tí a fi ń sọ pé àbí kí ni ìgbìyànjú tí a fi jókòó lénìí? Òun ni pé wọ́n gbé ètò kalẹ̀, wọ́n pè ní ọ̀dọ́ conference. Àmọ́ n tí wọ́n bẹ̀ mí pé kí n sọ̀rọ̀ lé lórí, òun náà ni n tá à ń pè ní the role and the voice of the youth láti structure Yorùbá nation. Mo dúpẹ́ fún Prophet Ológunolúwa. Bí mo tẹ ẹ̀kan kankan sílẹ̀, gbogbo ohun tí a ti kà ní ìtàn káàkiri gbogbo ìwọ̀nba tí àwa náà ti rí, kò síbi tí a bá wà tí ẹ bá ti fi ti àwọn ọ̀dọ́ ṣe, á dàbí ìgbà tí ìgbésẹ̀ tá à ń gbé yẹn à ń fà sẹ́yìn. A rántí nígbà tí a bẹ̀rẹ̀ ìrìn àjò yìí tí a tẹ̀lé bàbá wa lẹ́yìn, ìyẹn bàbá wa Akíntóyè, a rí i pé inú ọ̀dọ́ ni àwọn náà bẹ̀rẹ̀ sí tẹ̀lé bàbá wa late Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Tó bá jẹ́ pé irú ọ̀dọ́ tí wọ́n níjọ́ náà lọ́hùn, bí wọn ò bá fún wọn láyè, ó ṣeé ṣe kírú bàbá wa kí wọ́n má tẹ̀ jókòó irú ìjókòó tí wọ́n ní kí a wá wo kí ló ń ṣẹlẹ̀ gan ní orílẹ̀-èdè ibi tí Ọlọ́run ọba Elédùmarè dá wa sí dáadáa, àmọ́ fún ìdí kan àbí ìdí kejì wọn ò jẹ́ kí àṣeyọrí kó wà fún wa. Àsìkò tí a wá wà yìí, ó wá dùn mí lọ́pọ̀lọpọ̀ pé lótìítọ́ àwọn ọ̀dọ́ wa ń ṣe dáadáa nílé àti níta. Mo láǹfààní ibi tí mo fẹ́ lo point of conversation mi lé lórí, gbogbo alamọ ẹni tó ń pè ní Wizkid. Mo láǹfààní pé kò ń ṣe pé ó wù mí pé kí n lọ jókòó síbi tó ti wá ṣeré ní London ní 2 weeks ago precisely. It was a capacity of 62,000. Tá bá wo àwọn tó pọ̀ tó wá sí ibi tó ti ṣeré yẹn,
ọ̀dọ́ ni gbogbo wọn nítorí pé mo wà níbẹ̀ for more than 5 hours mo rí àwọn ọ̀dọ́ tó pọ̀ rẹpẹtẹ mo láǹfààní àti engage wọn láti béèrè ìbéèrè méjì mẹ́ta lórí ìrìn àjò Yorùbá nation gbogbo wọn ló mọ̀ pé ọmọ Yorùbá ni àmọ́ ọmọ tó ń pè Yorùbá nation àbí pé a tẹ̀ ń pariwo pé a fẹ́ dá dúró ọ̀pọ̀lọpọ̀ àwọn tí à ń sọ yìí àwọn ni ọ̀dọ́ tó jẹ́ generation tó ń bẹ nílùú òyìnbó ọ̀dọ́ tó ń bẹ nílé àwọn náà wọ́n fi ẹ̀mí bá lọ pé n tí à ń ṣe yìí ó kàn wọ́n ṣé a fún wọn láyè ni àbí kò sí n tí wọ́n design gẹ́gẹ́ bí àwọn tó ń darí ètò Yorùbá nation in terms of structure torí pé tí structure bá wà á fún wọn ní voice mo rántí pé nígbà tí mo dé sílùú òyìnbó gẹ́gẹ́ bí gbogbo àwa tí a láǹfààní láti rìnrìn àjò bí ó ṣe wọn ọba Elédùmarè torí pé àwa kan tí a rìnrìn àjò náà àtàwọn tí wọ́n ti rìnrìn àjò náà èmi á máa sọ pé ẹ̀jẹ̀ kan náà ló ń ràn láàrin gbogbo wa àmọ́ 1998 tí mo dé wọ́n ń pe àwọn ẹgbẹ́ kan ní Labour Party Labour Party yẹn ní ìtàn pè ní Young Labour Young Labour is the youth section of the UK Labour Party. Membership is automatic for Labour Party members. Ẹ jẹ́ ká wo age bracket tí wọ́n sọ̀rọ̀ lé lórí. Age 14 to 26. It exists to involve young people in the Labour Party and ensure that the aspiration of the young people reflect in the Labour policies and power. Èyí tí wọ́n ṣàlàyé fún wa ni pé nínú ẹgbẹ́ tí wọ́n ń pè ní Labour Party wọ́n tún wá ní ibì kan níbẹ̀ tó jẹ́ fáwọn ọ̀dọ́ tó jẹ́ ọmọ 14 títí dé 26 láti lè engage wọn. Mo wá láǹfààní mo interview ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú ibi tí arákùnrin wa tí a mọ̀ sí Wizkid tó ti wá ṣeré ní London. Mo wá rí i pé ìfẹ́ táwọn èèyàn ní sí Nàìjíríà kò ju pé n tí àwọn olórin wa tó ń project síta. Kò wá sí olórin kan àti ẹ̀yà kejì ní àárín wa bí wọ́n báyìí tí lo èdè Yorùbá nínú orin yẹn ò ṣeé ṣe pé ó máa rìn ju bó ṣe yẹ lọ. Kí ló wá ń fà á tí structure tá à ń béèrè yìí a rí i pé gbogbo ẹgbẹ́ tó ń bẹ nínú Nàìjíríà gan tí wọ́n jẹ́ political party ti tèmi mo rò pé wọ́n fi àyè ọ̀dọ́ sílẹ̀ ó difficult fún ọ̀dọ́ láti penetrate. Èmi á fẹ́ káwa tí a gbé ètò Yorùbá nation dání màá fẹ́ ká redesign ibi tí ọ̀dọ́ máa láǹfààní kò ń ṣe pé ká parí conference yìí kó lọ bẹ́ẹ̀ ká má rí kankan mú jáde. There must be a gbọ́dọ̀ rí kankan mú jáde ó pẹ́ jù ọ̀sẹ̀ mẹ́fà pé a ti design kankan a ti gbé ètò kalẹ̀ tó máa ní engagement pẹ̀lú àwọn ọ̀dọ́. In tó ń bá àwọn ọ̀dọ́ lẹ́rù nílé òun ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn ń gbìyànjú. Bàbá rántí pé àwọn kan ṣèpàdé kan ní Agége tó di pé ọlọ́pàá kó kan nú wọn àbí méjì. A gbọ́dọ̀ fi ọkàn wọn balẹ̀ láti jẹ́ kó mọ̀ pé n tí à ń sọ yìí kò ń ṣe pé bí bàbá wa ṣe sọ à ń bá ìjọba gbébọn afẹ́ bá wọn jà but a gbọ́dọ̀ jẹ́ kí a ní center ní gbogbo state tí àwọn tí wọ́n ń ṣètò tí wọ́n gbọ́dọ̀ fi àyè sílẹ̀ pé
bóyá tí ó fẹ́ lọ ṣèpàdé lẹ́kọ̀ọ́ ká mọ̀ páwa la ní sẹ́ńtà yẹn bójá ọmọ rẹ́ǹtẹ̀ ni á lè jẹ́ kí ọkàn wọn balẹ̀ torí pé ìdágbédání kò ń ṣe pé confrontation pẹ̀lú government àwa dẹ̀ kọ́ la máa kọ́kọ́ gbérù nǹkan báyìí dání 1991 August 24th ọjọ́ méjì sẹ́yìn lénìí ní Ukraine gba independent wọn àwọn ọ̀dọ́ ló ṣiṣẹ́ tó pọ̀ jù níbẹ̀ àwọn ọ̀dọ́ ló jẹ́ káwọn tó jẹ́ àgbàlagbà láàrin wọn tó jọ lóṣèlú pé àwọn ò fẹ́ ṣe pẹ̀lú Soviet Union mọ́ so tí a bá wá ní a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí a fi structure tí kò ń ṣe tẹnu àwa la máa provide space fáwọn ọ̀dọ́ láti wá engage wa torí pé ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a rí bá pàdé ìtàn sọ ni pé gbígbà tí a carry wọn along lóòótọ́ a lè máa sọ̀rọ̀ tó pọ̀ ní orí social media it is time now for àwọn tí wọ́n jẹ́ elétò YSDM ẹ gbọ́dọ̀ bá wa fi structure síta láti lè engage àwọn ọ̀dọ́ wa ẹ ṣé gan ni. ọ̀rọ̀ lẹ́tí gbọ́ látẹnu Ọláyọmí Kóìkóyè eléyìí tó ṣe pàtàkì ó náà ni pé kì í ṣe pé ká ṣe ètò yìí bá ṣe ń ṣe yìí kó sì jẹ́ pé ibi tí a bá ti sọ sí náà ibẹ̀ náà ni òpin yóò ti dé bá ó yẹ ká ní tí a mọ̀ sí structure fún àwọn ọ̀dọ́ tí a sọ pé à ń sọ̀rọ̀ nípa wọn lónìí Elédùmarè kò ní pa ọgbọ́n àti làákàyè lágbọ́lọ́jọ́rọ̀ fún yín ẹ ṣé gan ni má fàsìkò yìí náà lọ sí ọ̀dọ̀ dádì wa ẹnjìníà Múdàdáyọ̀ Ògúnṣọlá nígbà tí àwọn náà lórí grassroots wọn ni wọn bá wa sọ̀rọ̀ nípa ìyẹn ní grassroots awareness and how the nation will be forced to reckon with so fẹ́ kí àwọn náà kí wọ́n bá wa gbẹ́sẹ̀ lé ìṣẹ́jú márùn-ún ẹ̀mọ́ níbo wọn náà ní láti bá wa ṣàlàyé àwọn kan wọ̀nyí tí wọ́n bá ń bẹ níkàlẹ̀ dàpọ̀ bá mi mú tí wọn ẹnjìníà Múdàdáyọ̀ ẹnjìníà Múdàdáyọ̀ tí wọ́n ń bẹ níkàlẹ̀ dàpọ̀ bá mi mo kí wa fún ìpàdé o ẹ ṣé púpọ̀ mo kí wa fún ìpàdé o mo wà níkàlẹ̀ ṣé ń gbọ́ mi. ọ̀rọ̀ ẹgbọ́n sókè. àkọ́kọ́ mo kọ́ kí àwọn bàbá wọn tó yẹ ṣé ń gbọ́ mi. àwa ṣe àlè rí ojú yín sá bẹ́ẹ̀ ni à ń gbọ́ yín ṣé a lè rí ojú yín. ojú mi ti wà hàn ojú mi ni wúra mi yìí. àwa ò rí yín lẹ́yìn lẹ́ ń wúra yín èmi náà rí yín sí ojú yín ò wá àmì máa sọ̀rọ̀ lọ tó lè jẹ́ pé nẹ́tíwọ́ọ̀kì ọ̀dọ̀ yín. ojú mi wà hàn ní sí. ẹ tẹ̀síwájú ẹ má fi yẹn gbára wa ní àkókò ẹ tẹ̀síwájú sá. àkọ́kọ́ mo kí gbogbo akú ìpàdé Olúwa yóò gbàdúrà wa o orílẹ̀-èdè Yorùbá tá a fẹ́ gbà Ọlọ́run ló bá a ṣe ní kíákíá ní pẹ̀lú Ọlọ́run. mo kí bàbá Akíntóyè o kò ní rẹ̀ yí o. pẹ̀lú Ọlọ́run ẹ̀ẹ́nà ẹ̀ ṣáájú adé ilẹ̀ lérí ṣíṣe ilẹ̀ Yorùbá. mo kí gbogbo àwọn ọ̀dọ́ lápapọ̀ àtàwọn bàbá àtàwọn ìyá tó wà nípàdé. àwọn ọ̀dọ́ ni mo kọ́ kí nítorí pé bàbá ní awareness Yorùbá nation wọn ló gbé sórí jù gbogbo tẹ̀sí ní New York tẹ̀sí ní Washington tẹ̀sí ní Atlanta tẹ̀sí ní London ó jẹ́ gbàgbá yìí mọ̀ pé ìrìn kan bẹ̀ tí ń jẹ́ Yorùbá wọ́n sì fẹ́ gba òmìnira ara wọn so and that's the first awareness tẹ̀sí àkínkúṣẹ́ o Ọlọ́run yóò lọ rẹ̀ ní gbogbo wa o. nídàkejì awareness Yorùbá nation àwọn yẹn ti wà aware ní Nàìjíríà náà wọ́n wà aware pé a fẹ́ gba Yorùbá nation bẹ́ẹ̀ kò yé wọn tó pété bá lọ bá wọn pé Yorùbá nation wọ́n ti sọ̀rọ̀ bó ṣe wọn létí pé a lè dá dúró ìyá ló jẹ ọ̀tá wọn kò sóje ilẹ̀ ibìkan ni wọ́n ti gbóúnjẹ wà ilẹ̀ ibìkan wọ́n ti gbé màálù wà oríṣiríṣi ló wà lẹ́nu wọn ṣùgbọ́n àwa jẹ́ kí wọ́n mọ̀ torí pé kí ló sọ adé sọ́ọ̀bù yìí lórí àwọn kan wọ̀nyí ní la fẹ́ gbà a fẹ́ kí Yorùbá nation dúró tó dúró.
gbogbo la mọ̀ pé àwọn bàbá wa ló jagun tó gbà wá lọ́wọ́ Fúlàní lógun Òṣogbo tó jẹ́ kí wọ́n gbalẹ̀ Yorùbá bá ṣe gbalẹ̀ Haúsá wáyé jẹ́ pé gbà tiwa láàgbà kí ẹnìkan kó wa lẹ́rú Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe. ìyàwó àtọkọ tipátìkúkù ti 1914 ló kọ́ síbi tá a wà lé ní wọ́n tún ní ó pé 100 ọdún pé experiment 100 ní ká fi ṣe àtúnṣe cultural assembly gbogbo àgbà pé ó dá ohun tá à ń fẹ́ ní ọ̀kẹ́ tó débẹ̀ ó wà nọ́ọ̀lẹ̀ which is second annulment fún wọn gbàgbọ́ national assembly kó ṣe ètò bá burú bẹ̀ jù ní 1999 constitution tí wọ́n lọ kọ fún wa no referendum no anything. So ara àwọn kan wọ̀nyí láàmú sọ fún àwọn tó wà nílé àwọn ọ̀dọ́ ni àwọn àgbàlagbà ní ebi ò lè para Yorùbá láíláí nítorí pé gbogbo owó wa ni wọ́n ń kó lọ tán lọ ń pín l'Ábùjá àwa la ní tàṣàǹfà tó pọ̀ jù àwa la ní oríṣiríṣi kẹta ní tó pọ̀ jù so a mọ̀ fi yé wọn pé ebi ò lè pa wá tá bá wọ àtẹ̀yìn bàbá ó lọ́wọ́ tí wọ́n ṣe fún wa 56 mọ́ primary school 1955 wọ́n bẹ̀rẹ̀ gbogbo nǹkan ọ̀fẹ́ ní nígbà yẹn àti ìwé àti pẹ́ńsù quality education ní ẹ̀làgbà nígbà yẹn ìwọ́n kò sí mọ́lẹ̀ ní àǹgàbárí ti bá gbọ́ ẹ̀jẹ̀ fún wa ó tà ní everything bọ́mọ yín pàṣẹ ọba gbọ́ 250 ó lè mọ òde university wọ̀ ọmọ tí gba lẹ́tà 100 yóò university wọ̀ àlè continue like this. Ètò àbúrò bẹ̀jù tá a mọ̀ regional government láti bẹ̀rẹ̀ tá bàbá Awólọ́wọ̀ wọ́n ṣe nǹkan oríṣiríṣi first television in Africa first radio station Liberty Stadium àtàwọn industry tó pọ̀ lọ lóríṣiríṣi àti banks tó pọ̀ factories oríṣiríṣi àwọn bàbá yẹn ṣe nígbà àwọn ológun dé from regional gbogbo kẹta wà ní dáadáa wọ́n bàjẹ́ wọ́n gba àwọn university wa polytechnic náà wọ́n bàjẹ́ gbogbo kẹta àwọn sì ní dáadáa nílẹ̀ Yorùbá bárakó dá wọn ajá kẹ̀ máa lọ́wọ́ wọn àgbẹ̀lọ sẹ́ńtà wọn á bàjẹ́ tẹ̀bánẹ́tì civil defence nígbà ogun wọn dálẹ̀ nígbà wọn bọ́ǹbù kìíní ní Yaba wọ́n ní sọ ká ló bẹ̀rẹ̀ road safety wọ́n tún bàjẹ́ wọ́n stop ẹ̀ wọ́n á tún kọ́ àwọn tí wọ́n sì torí àwọn kan tá a sọ fún àwọn èèyàn wa ó pọ̀ lóríṣiríṣi ètò ààbò rẹ̀ jù nígbà tí ológun dé the military adventurers wọ́n kàn pé state lọ ìyẹlẹyẹlẹ bó ṣe wọ́n ilẹ̀ Haúsá ni wọ́n fún lọ́pọ̀lọpọ̀ wọ́n tún pé local government lọ kánrin ilẹ̀ Haúsá ni wọ́n tún láwọn delineate constituency àwọn òkè tí mo fẹ́ táwọn sọ fáwọn tí wọ́n ní kí ló à ń jà fún nìyí kọsùn láwọn béèrè tó máa ń béèrè lọ́wọ́ wa kí ni díẹ̀ tẹ́ fi fẹ́ Yorùbá nation lábàjẹ́ kí wọ́n mọ̀ ilẹ̀ Haúsá lè ṣe yìí tó pé wá rí jìnnì local government bẹ̀ ó pọ̀ gbogbo ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò àti ilẹ̀ south lọ àwọn gómìnà gbogbo wọn pọ̀ jù wá lọ. So àwa ní kí la fẹ́ ẹ wọ Lagos state 20 local government wọ́n ní tẹ́lẹ̀ Kano ní 20 local government béèrè. Ó dàbẹ̀ ni pé network wọn. Wọ́n pín ìjọba out of local government. Àgẹ́wà and Kano today they have 71 local government. Ṣé ẹ̀ gbọ́ mi báyìí? Àgbọ̀yé à ń gbọ́yé. So Lagos state remain 20 local governments. Kano and Jigawa 71 local governments. Ẹ wo iye owó tó máa lọ sí local government kọ̀ọ̀kan lọ́dọ̀ tí wọ́n. Àwọn là ń pawó, àwọn ló ń ná. Wọ́n tún ní landmass, àwọn fi pín owó. Gbogbo nǹkan wọ̀nyí ló ń dùn wá tó pa àwọn ológun wọn á hùwà burúkú pàdé ṣé gan dáàdi wa ẹ ṣe àdúpẹ́ à ń gbọ́ yín sáà à ń gbọ́ yín ẹni. ok ẹ jẹ́ kí n lọ second stage. Ìṣẹ́jú 5 péré náà la fún yín sáà ó dẹ̀ kú ìṣẹ́jú kan báyìí mo ṣe rán létí kẹ́rì tí màá bá wa rándọ̀.
Kí ló ṣẹ́jú kan? Kí ló fà àwọn ọmọ Yorùbá ọmọlúwàbí ló ń jẹ́ ọmọ Yorùbá. Gbogbo wa Nàìjíríà láti gbé àwọ̀ Nàìjíríà wọ̀ ọmọlúwàbí ẹ ti sọnù. Kò sọ̀rọ̀ fún bàbá, kò sọ̀rọ̀ fún àgbàlagbà mọ́. Owó ni wọ́n ń bọ, wọ́n ti dẹrú owó. Gbogbo wa yìí la gbọ́dọ̀ gbẹ́wò ẹlẹ̀ bí ọkà ṣe mọ́ búra tó bá ń pàpò. Nítorí pé tá a bá mú wà tuntun yìí tó kọ àwọn kẹta fẹ́ ṣe pọ̀ education wa wọ́n ti bàjẹ́. Industry kò sí ohun tí wọ́n ti bàjẹ́ tí wọ́n ti ta. Ẹ ṣeun púpọ̀ bàbá. To work very hard and plan for other. So ó yẹ yín. Ẹ ṣe bẹ́ẹ̀ ni àgbọ́yé sà. Agric business wa ẹ ṣeun gan ni. Ẹ ṣe àdúpẹ́. Economic máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe gan ni. Ẹ rí bàbá ẹ rí bí wọ́n ṣe fọwọ́ àyànnà náà pé gbogbo bí nǹkan ṣe dàrú pátápátá òun náà ni wọ́n ṣàlàyé fún wa kí Elédùmarè kó dákun kó dábọ̀ kó bá wa tún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kó bá wa túntò ọ̀rọ̀ wa ń fẹ́ àtúntò níbi tí a ti wá àti ibi tá à ń lọ àti ibi tá a ti ń bọ̀ Elédùmarè yóò sì bá wa tó. Máa fi àsìkò yìí máa fi pe Comrade Káyọ̀dé Ẹ̀mọ́lá èyí náà ìṣẹ́jú 5 péré ní kẹfà lò. Commitment to financial obligation to achieve our aims and goals for the nation. Gbogbo ẹ̀ Olódùmarè ọ̀rọ̀ owó náà ni. Ẹ̀mọ́lá kí n pété bá ń bẹ ní ibi ìyẹ́dàkùn ẹ bá wa náwó tàbí kí ẹ gbóhùn sókè. Comrade Káyọ̀dé Ẹ̀mọ́lá ṣé wà pẹ̀lú wa òun rí yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmọ́ mi rí yín báyìí. Comrade Káyọ̀dé Ẹ̀mọ́lá ṣé wà pẹ̀lú wa tí wọn ò bá sí pẹ̀lú wa tí wọn bá bí mi rò pé wọn rẹ̀ pé wọ́n ti jáde kí wọ́n tó dé ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n lọ sí wọ́n wà pẹ̀lú wa àti nìkan on mute. Ok ẹ wà mọ́tò yín sà ẹ wà mọ́tò sà torí pé a fẹ́ kí àwọn ènìyàn wa a fẹ́ dá wọn lágara rárá àtọ̀ ṣé wọ́n wà pẹ̀lú wa ó yẹ kí wọ́n ti ọmọọ̀tọ̀ ara wọn. wọ́n wà ní participants but it's all right. Ó dáa tí wọn bá ní àǹfààní àti sọ̀rọ̀ ẹ jẹ́ kí n sáré lọ sí ọ̀dọ̀ bàbá wa Babalọ́lá Dàda intent yóò máa sọ náà ni the benefit of us having a nation of our own. Yorùbá wọn ní tẹnitẹni àkísà báyìí òun náà ní ti àtà ohun tó bá jẹ́ tẹni náà ni Babalọ́lá Dàda ohun tí ẹ bá wa sọ òun náà ni pé benefit of us having our nation of our own. Ọmọ sọ̀rọ̀ yín Babalọ́lá Dàda èmi ò rí yín ní tí n bá rí yín máa ọmọ tí Babalọ́lá Dàda. Babalọ́lá Dàda èmi náà rí wọn lábẹ́ ni pé wọn ò sí pẹ̀lú wa. Tọ́ àwọn àlejò wa tí ó yẹ kí wọ́n bá wa sọ ó kù àwọn méjì péré tó yẹ kí wọ́n bá sọ̀rọ̀ pẹ̀lú tó ń bẹ lọ́wọ́ mi báyìí àmọ́ tí àti rí wọn kí wọ́n wọlé pẹ̀lú wa. Ní báyìí màá máa fi àsìkò yìí màá máa fi pé ọ̀rọ̀ ráńpẹ́ òun náà ni màá fẹ́ kí bàbá wa torí pé tí àmì fẹ́ kí á dá bàbá dúró lọ títí màá fún bàbá wa Isaac Òkèbíọ̀run kò sí ní ìṣẹ́jú 3 péré bẹ́ẹ̀ ni ìṣẹ́jú 3 péré kí ẹ fi torí pé mo fẹ́ kí ẹ bá wa sọ̀rọ̀ torí pé kí ni tí ń jẹ́ ọ̀dọ́ kí sì ni ọ̀nà tí ọ̀dọ́ fi lè darapọ̀ láàrin ìṣẹ́jú 3 péré bàbá wa Isaac Òkèbíọ̀run kò sí ẹ ṣé púpọ̀. Ẹ ṣé púpọ̀ mo kí àwọn bàbá wa all protocols observed. Actually mo ti plan láti introduce ọ́fíìsì àwọn ọ̀dọ́ àwọn coordinators méjèèjì tí wọ́n ṣiṣẹ́ takuntakun bàbá wa Comrade Omeyo àti Prophet Ológunlolúwa. Well done on behalf of Baba Akitoye tí wọ́n wà lórí àga and the whole office of the leadership Central Program Management Office. Congratulations for this outing. A máa tẹ̀síwájú ẹ ṣé gan ni. Ta ni ọ̀dọ́ ẹni tó bá wà young at heart ó ní ọ̀dọ́ aláyé ìsìn kì í ṣe èjì mọ́. When you are young at heart you are still vibrant, you are still productive.
Yeah, o tí lọ park síbì kan, MOT in service dáadáa, engine ò tí knock, windscreen ò tí fọ́, you can still add value to your people, to yourself, and to your life. You are a young person. It is coming from the inside. Àti inú ló ti jáde wá, kì í ṣe láti ta. So ẹni tó bá ń ṣe yẹn o, as far as tó wà productive, ọ̀dọ́ ni. Ṣùgbọ́n ní orílẹ̀ tá à ń sọ fún ti Yorùbá nation, gbogbo àwọn ọ̀dọ́ wa tó wà productive, gbogbo yín la need báyìí. Àwọn nǹkan tí ẹ láti mọ̀ ni wípé foundation yín leléyìí o, foundation yín leléyìí. Tẹ́ bá jẹ́ kí anybody lórúkọ ìjọba kan kó bàjẹ́, it is bàjẹ́ for life. You live only one life. You cannot afford the foundation of your life to be messed up by anybody whatsoever, any government whatsoever. You got to arise and stand up. Yeah? It's very, very important. You have only one life. It's your foundation, and time is going. Or John Law, what you don't do today now, you postpone to tomorrow, it's gone. As you are growing older. Yeah? Your environment defines you. Your environment defines you. Tí ẹnìkan bá ti jẹ́ 25 years old ní Nàìjíríà táwa yìí, and ẹnìkan tá a bí the same day tó náà jẹ́ 25 years old ní Amẹ́ríkà àbí ní UK, kẹ́ wá compare life àwọn méjèèjì pọ̀. Ẹ̀yin náà mọ̀ wípé environment ó very important. It carries over 80%. It defines you. Ìjọba dẹ̀ ló ń define it. Àwọn nǹkan tí ìjọba Nàìjíríà ò lè ṣe fún yín fún ọ̀dọ́ kankan láyé, wọn ò lè ṣe é. Òun ni Yorùbá country fẹ́ ṣe. What Nigeria cannot do for you is what your country, Yoruba nation country, wants to do for you. Then there are so many. Yeah, advanced country. Ṣe rí báyìí gan, ìṣẹ́jú márùn-ún náà ní padà fún ẹ ti lò ìṣẹ́jú mẹ́ta yín pé ẹ̀wẹ́ ayé wa lò ìṣẹ́jú méjì sí ìṣẹ́jú márùn-ún náà lẹ́ lò. Ó lágbára, mo jẹ́ fẹ́ share screen títẹ̀ fi àwọn èèyàn wa. Ẹ ṣe ẹ tí ò bá ti ní kọjá yìí torí pé àwọn èèyàn pọ̀ ń bí a sì fẹ́ kí adábàbà alágara torí pé bàbá ó sì sọ̀rọ̀ a sì tún béèrè béèrè ìṣẹ́jú méjì péré ìṣẹ́jú méjì ẹ bá wa ṣe ní ìṣẹ́jú méjì tó kù. Okay, all right, okay. Ó yẹ ká rí nǹkan kan mú lọ lé. Ṣé ti understand? Mo ti ń share screen, ṣé ti rí screen mi? Bẹ́ẹ̀ni. Ìròyìn ayọ̀, the good news, yeah? Number 1, yes, number 7, we will download the best of the systems of the Eastern and Western worlds into our Yoruba country. Nigeria ò lè ṣe yẹn o. We have free education, university loan system, free access to funds for vocational careers. We will raise standard of living, there will be reduction in poverty, outstanding regeneration, beautification. Gbogbo nǹkan wọ̀nyí ó wà lọ́dọ̀ àwọn youth leaders wa méjèèjì. Ó wà lọ́fíìsì wọn, tẹ́ bá béèrè lọ́wọ́ wọn á gẹ̀tẹ̀. Wọ́n á dẹ̀ béèrè lọ́wọ́ anybody nínú ọ́fíìsì àwọn bàbá Akíntóyè á gẹ̀tẹ̀ fún yín. Right? We are telling every young person the good news of having our own Yoruba country. Ìròyìn ayọ̀ ni o. It's the good news. That is what we are telling you. All youths want the change to Yoruba nation sovereign state. No going back. No going back. Yẹn wípé àwa ń fẹ́ advanced country tiwa táwọn ọ̀dọ́ ní future tán lè plan fún ayé wọn. Ṣẹ́ni tí ò níṣẹ́ tí wọ́n tó tí school tán lé dànù tí ò ní kárí àti pé yahoo nǹkan kan lé alternative tó wà fún tí òun ló máa ní future. If you don't arise for your right now, it is gone forever. What you have lost, nígbà tí lọ nísìn, ọ̀la àná ti lọ, for instance, you cannot get it back again. Yeah? So, ní state by state, àwọn youths. Ó ṣeun gan ni bàbá, a dúpẹ́ ní ọwọ́ yín fún àwọn àǹfààní eléyìí tí ẹ fún wa. Bó tilẹ̀ yẹ kúṣẹ́ rí òwú ni kí a jẹ̀ràn pẹ́ lẹ́nu. Ó fọ̀nà fún òun náà ni ò jẹ́ torí la ṣe ní ká ṣe ní ìṣẹ́jú kéékèèké kí àwọn èèyàn wa kí wọ́n má bàa rẹ̀ wọ́n. Ẹ̀rí tí a bá fún bàbá òkè bí ọ̀run sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n, kódà wákàtí kan wọ́n máa sọ̀rọ̀ lọ. Ló sì jẹ́ pé tí wọ́n máa sọ ohun tí yóò máa wọlé sí akínyẹmí ara yín ni wípé ṣé a nírú àwọn èèyàn báyìí láwùjọ ilẹ̀ Yorùbá. Àmọ́ bàbá òkè bí ọ̀run ẹ̀dá pé wọ́n bínú ìṣẹ́jú péréte náà ni a fẹ́ ṣe kó bá lè ní torí bàbá náà ó sì padà sọ̀rọ̀. Má fi àsìkò yìí má fi pe Òmíyọ̀ òun náà ni youth leader tí ó ń bẹ nílẹ̀ Kóòtù Òjìrì. Ìṣẹ́jú mẹ́ta péré òun náà ni màá fún Òmíyọ̀ pé kó bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ torí pé àwọn oníǹkà wọn ni wọ́n ń ṣe nǹkan lónìí. Kí ni tí ó fẹ́ bá ọ̀dọ́ sọ láàrin ìṣẹ́jú mẹ́ta péré? Comrade Òmíyọ̀.
Comrade Omeyo. On mute. Mo gbọ́ mo rí pé tí ń sọ̀rọ̀ àmọ́ àgbọ́yìn ẹ̀yẹ speaker yín wò. Mo rí pé tí ń sọ̀rọ̀ àgbọ́yìn. Omeyo ọmútu ara yín tí ọmútu ọmútu ya ọya. Ẹ ṣe gan èmi náà ti ń struggle láti unmute ara mi bí báyìí. Mo kí ìṣẹ́jú mẹ́ta péré. Orúkọ tèmi ni Oyègúnlé Olúwamáyọ̀wá tí gbogbo èèyàn mọ̀ sí Comrade Omeyo. Tó dẹ̀ bí a ń pè ya wà nílẹ̀ Yorùbá ń bí láti máa jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé Yorùbá nation no going back. Inú mi dẹ̀ dùn mú kí bàbá wa ní ọ̀wọ̀ Emeritus Professor Banji Akintoye, mú kí bàbá mi Chief Dr. Sunday Adeniyi Adeyemo. Mo dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé wa tí wọ́n dẹ̀ ń wò wá torí pé pẹ̀lú mínítì wọ́n fún wa yìí kò jẹ́ kí ọ̀rọ̀ lè jáde dáadáa, ṣùgbọ́n nǹkan tí mo kàn máa sọ náà ni wípé bàbá wa ológun lolúwa tí wọ́n wà ní diaspora wọ́n ti sọ̀rọ̀ tó pọ̀ torí pé ọ̀rọ̀ tèmi àti wọn tí a jọ sọ òun náà ni wọ́n ti kà jáde. Bẹ́ẹ̀ náà ni bàbá wa òkè bí ọ̀run wọ́n ti sọ̀rọ̀ ọ̀rọ̀ tí gbogbo wa náà sọ̀rọ̀ náà nìyẹn ta lè mọ̀ pé ìlọsíwájú ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ìkan tèmi kan máa sọ fún gbogbo àwọn ọ̀dọ́ wa nílẹ̀ Yorùbá ni wípé ẹ jẹ́ ká mọ̀ pé kò sí nǹkan tó ń pè ní Nàìjíríà. Ìlú tí ó bá ti sí èdè níbẹ̀ because tá bá ti yọ nǹkan tó ń pè ní èdè òyìnbó níbẹ̀ ó mì ní pé kò sí ìlú yẹn mọ́ nìyẹn. So the more tó bá ti wá sí ìlú yẹn tó wá jẹ́ pé èdè abínibí wa tó jẹ́ èdè Yorùbá nǹkan ló ń pè ní orílẹ̀-èdè. Tẹ́yìn náà bá gbọ́ bàbá Tinubu wọn sọ wípé òun sọ fún Buhari kó má fìyà jẹ orílẹ̀-èdè Yorùbá, ṣùgbọ́n Buhari fìyà jẹ orílẹ̀-èdè Yorùbá ti wá jẹ́ bẹ́ẹ̀. Ṣé orílẹ̀-èdè méjì máa ń wà nínú orílẹ̀-èdè kan ni? Ó mì ní pé orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá òun gangan lórílẹ̀-èdè. So bẹ́ẹ̀ gẹ́ ni àwọn ti Biafra wà, àwọn ti Arewa wà. Àwa táwa jẹ́ ọmọ abínibí ilẹ̀ Yorùbá àti wá ní pé a fẹ́ hold the bull by the horn. So the more tá bá ti wá hold the bull by the horn ó mì ní pé a ti fẹ́ gba nǹkan tó ń pè ní àṣà ìṣe wa, gbogbo nǹkan tó yẹ bí apá fi ń jẹ́ Yorùbá àti gbà padà. So now nísìnyí gbogbo nǹkan tó wá jẹ́ bí apá wọ́n ní tọwọ́ ọmọdé tó bá ti tẹ̀kù dà wọ́n ní kò ní béèrè ikú tó máa pa bàbá ẹ̀ lọ́wọ́ ní tàbí kò ní béèrè ikú tó máa pa bàbá ẹ̀ bẹ́ẹ̀ ni. So the more tó bá ti wá di pé ọwọ́ wa ti tẹ̀kù dà báyìí àwa ọ̀dọ́ àwa la wa máa jà fúnra wa torí pé àwọn bàbá wa wọ́n ti gbìyànjú tó jẹ́ bàbá wa Professor Banji Akintoye àti bàbá Májàsọ́lá Ìgbòho àwọn náà ni wọ́n jẹ́ kí unity wà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run torí ti bá ní nǹkan tí mo kọ sílẹ̀ ó pọ̀ but 3 minutes ò lè tó ọ̀kan mo yí ní sáré sọ gbogbo ọ̀rọ̀ yìí kó lè yé gbogbo àwọn tó yẹ pé wọ́n ti bìlì bí ìyàwó tí wọ́n sọ wọ́n ní 1960 constitution wọ́n ní pé òun ni ó dìwà papọ̀ tá fi ń jẹ́ Nàìjíríà. Tó bá ti wá jẹ́ pé bí wájú ò bá ṣe lọ wọ́n lẹ́yìn àṣẹ padà sí àwa tí wá mọbi tá ti bọ̀ nísìnyí bá ti mọbi tá ti ń bọ̀ iwájú òde wá ṣe lọ máa fẹ́ padà síbẹ̀. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run gbà wá ọ̀dọ́ tí àwa káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ẹ jẹ́ ká mọ̀ wípé lọ́wọ́ yìí nísìnyí ilẹ̀ Yorùbá a lè tẹ̀kẹ́ a lè tọrọ lè tẹ̀ gbé kẹ́nìbọ̀dì kó wà bá wa bàjẹ́. Kò sí wọn tó ń pè ní ẹ̀sìn wọn ní ìwà lẹ̀sìn. The more tó bá ti wá jẹ́ pé ìwà lẹ̀sìn ó fi hàn wípé àwa Yorùbá àkàndá kan ni wá. Ó dẹ̀ mí ní wípé ìwà tí à ń wù òun lọ́lọ́run á fi dá wa lẹ́jọ́ torí pé àwa tí ò dá ìwà tó jẹ́ pé ìbẹ̀rù òbí ìbẹ̀rù Ọlọ́run òun gangan because wọ́n níbi tó bá ti lè respect bàbá ẹ̀ tó respect ìyá ẹ̀ wọ́n ní pọ́jú apẹ́ lórí ilẹ̀ tọ́lọ́run fún ẹ̀. Tó bá ti wá rí bẹ́ẹ̀ ó mì ní pé a ti ń fún àwọn tó jẹ́ ń pa àwọn bàbá wa àti ìyá wa tí ń bọ̀ fún adẹ̀ tí ń bẹ̀rù Ọlọ́run. Ẹ ṣeun Comrade Omeyo ẹ̀yin náà ti padà lo ìṣẹ́jú márùn-ún lórí pé mi ò ní ṣẹyẹ ẹ̀yin náà ti lo ìṣẹ́jú márùn-ún ṣé tó yẹ kí n ṣe bẹ́ẹ̀ ni wípé a lè ní àwọn èèyàn wo lè rí nǹkan mú lọlé torí mo rí pé àwọn èèyàn pọ̀ lórí àkìtì Yorùbá wọn ní oní nǹkan làjẹ ó ṣe bàbá Akintoye ni wọ́n ń ṣe nǹkan lónìí bàbá ni wọ́n wà bá wa sọ̀rọ̀ lẹ́yìn náà fún àwọn tí wọ́n wá mo recognize màmá wa pin bí ẹ̀ka bọ̀ sórí ètò àságbè àwòsàsà mo kì í ẹ̀yìn náà lọ́wọ́ apàdà àgbàbọ̀ padà àti Ọlábàmbọ̀ èso gbé náà ní padà jẹ́ kí ẹ dáhùn. Professor Banji Akintoye ni wọ́n báyìí wọn yóò bá wa sọ̀rọ̀ láàrin bí ọlọ́pàá ṣe fún bàbá ní agbára sí láti pé kí ni tí ọ̀dọ́ gbọ́dọ̀ gbé ṣe. Àmọ́ ṣáájú kí n tí jẹ́ kí bàbá sọ̀rọ̀ gbogbo wa là ń sọ̀rọ̀ nípa ọ̀dọ́ nípa àṣà àti ìṣe báwo lọ̀rọ̀ wa gan ṣe dàrú lónìí kí ni tó fà á mo fẹ́ tún jẹ́ kí gbogbo wa náà sórí pé tí bàbá ti sọ̀rọ̀ tá a bá ti béèrè
ká sì kọ́ national ká dẹ̀ parí kó tó wá di bẹ́ẹ̀ mo fẹ́ kí gbogbo wa kárí kankan mú lọ lé wípé ìran Yorùbá àti dà ó ní máa ṣe kà nínú ìwé yìí á máa dùn mí lọ́pọ̀lọpọ̀ tí n bá ń kà lójúmọ́ ó jẹ́ kí àwọn míì wà náà tí wọ́n àti rí gbọ́ ẹ̀yin náà bá mi fetí balẹ̀ tẹ́ bá mi gbọ́ ọ̀rọ̀ yìí níbi tí ìran Yorùbá tó ti dàrú arákùnrin kan tí wọ́n ń pè ní Lord Macaulay ló kọ ìwé yìí sí British Parliament ní February 2nd 1835 ó ní I have travelled across the length and the breadth of Africa and I have not seen one person who is a beggar. Ẹ máa di àwọn kókó orí ibẹ̀ ní àbọ̀ padà bá fi ọ̀rọ̀ sí ìran Yorùbá kì í ṣe alágbe ọ̀dọ́ a máa ń ṣiṣẹ́ ibẹ̀ ní àbọ̀ tí wàá padà bá wà àmọ́ràn ó ní I have never seen who is a beggar, who is a thief. Such words I have seen in this country. Such high moral value. People of such caliber that I do not think we will ever conquer this country. About that, I do not think we will ever conquer this country. Fún alára náà ló ń sọ fún àwọn parliament bẹ́ẹ̀. Ó ní unless we break the every backbone of this nation. Want to break already economic, culture, education system. Want break of this nation, which is a spiritual and cultural heritage, and therefore I propose I propose to British Parliament that we replace our old and ancient education system and culture. For if the African think that all that is foreign and English, and English is good and greater than their own, only they will lose their self-esteem, their native culture, and they will become what we want them to be, a true dominated nation. Ẹ rí i pé tí a bá ń yọ àmọ́ yọ àwọn kókó nínú ìwé yìí èmi kọ́ ni mo kọ́ ó wà ń bẹ̀ mo lè send ẹ̀fẹ̀ tó bá nídìí it was written by British Parliament on 2nd of February 1835 by Lord Macaulay. A rí i pé ibi tí ìgbésí ayé àwa Yorùbá tó ti dá láì gbọ́dọ̀ lóko ni. Bàbá Professor Banji Akintoye agbójẹyìn dà ẹ̀yin ni ẹni floor báyìí àwa ọmọ yín a fẹ́ gbọ́ torí pé tá a bá ń sọ nípa ọ̀dọ́ ẹ̀yin ti lo ọ̀dọ́ ṣáájú ẹ ń sọ nípa àwọn àtàkàn Awólọ́wọ̀ ọ̀ràn yín sẹ́kàn sí Brazil ẹ wà bẹ́ẹ̀ tí ìparí ó tó sọ pé ẹ tún kọrí sí ìlú lónìí o ẹ tún lọ láì tí ó sì sówó máa ń wo àwọn ìtàn bí àbáṣe sọ ni tó látara dẹ̀ ó yẹ kí àwọn ọ̀dọ́ ká lè rí ẹ̀kọ́ kan látara yín bí àwa náà ó ṣe bẹ̀rẹ̀ láti rí i pé a ṣera wa ní ọ̀kan àti ìsúná lẹ́yìn ilé tá a bá ti sọ̀rọ̀ tán ìwẹ̀yìn tí ẹ bá ní ìbéèrè yìí ò gbọdọ̀ kọjá tí a gbé kalẹ̀ fún ọ̀dọ́ ẹni tí ìbéèrè ẹ̀ bá ti kọjá ọ̀rọ̀ lórí ọ̀dọ́ lónìí nígbà tá a bá béèrè pé báwo ni Yorùbá Nation ṣe dúró a jẹ́ pé a gbé ètò Yorùbá Nation wá lónìí ètò ọ̀dọ́ ìbéèrè yìí ò sì gbọdọ̀ kọjá ètò ọ̀dọ́ bàbá àgbójẹyìn dà ẹ̀kọ́ pọ̀ ó yẹ ẹ bá wa sọ̀rọ̀ sí. ẹ ṣé ọmọ mi ọmọbìnrin owó mo dúpẹ́ o inú mi dùn fún ẹni mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pé ṣe ètò ẹni ó dáa bó ṣe dáa yìí mo kí àwọn ọmọ mi méjèèjì tó kó ètò ìjọ Ológunlolúwa àti Omeyo mo sọrí mo wúkọ́ kékeré kan lọ bàtà á lọ ó ti ń lọ ó bẹ́tà ju tàná àwọn ọ̀dọ́ ló jẹ́ kí n máa ṣe nǹkan tí mò ń ṣe wọ̀nyí mo fẹ́ sòótọ́ yẹn fún yín mo máa ń sọ́nà lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn ọ̀dọ́ lẹni tí mo súnmọ́ jù láàrin àwa Yorùbá ìkíní ńgbà tí mo wà lọ́mọdé tí mo ṣe di pòfẹ́sọ̀ ní yunifásitì tí bàbá wa Awólọ́wọ̀ ti jáde kúrò lọ́gbà ẹ̀wọ̀n tán wá dé tán wá pe àwa jọ àwa tá a jẹ́ ọ̀dọ́ lára wa ló pọ̀ jù ń bẹ̀ wọ́n àwọn bíi méjì mẹ́ta ló ṣàgbàwájú wa bíi pòfẹ́sọ̀ Olúwasanmi bíi pòfẹ́sọ̀ Àlùkò bọ́tà àwa yòókù kéékèèké ọmọdé kéékèèké
Àwa méjì lára wọn ni láti di professor, àwọn yòókù sì younger. Àwa la kóra jọ type 3 days la fi bá bàbá wa Awólọ́wọ̀ ṣèpàdé. Àní kan tó dẹ̀ wá sọ fún wa ni pé Nàìjíríà ti ṣe ra ìṣàbàṣàbà o, ṣùgbọ́n àwa nígbà pé ṣàbàṣàbà yẹn ló máa parí sí. Àwa Yorùbá a lè gba Nàìjíríà, a lè tún Nàìjíríà tò, a lè ṣe Nàìjíríà kó dá padà. Ìdí ẹ̀ nìyẹn tí èmi bàbá yín fi wá bá yín ní yunifásitì pé ẹ wá join mi ká lọ ṣe. Ìjọ tó ga nìwọ̀n yẹn. Bàbá wa tó ń sọ yẹn jáde lẹ́nu, he had suffered enormously from Nigeria. Òun wọn ló lead Nigeria to independence. Òun gan ni the philosopher láàrin àwọn tó ń tán pera wọn ní bàbá Nàìjíríà wọn yòókù. Pé ká kan lọ sí pàdé ká pariwo ká ṣe ká make owó díẹ̀díẹ̀, bàbá wa ò ṣe yẹn. At the age of 47, less than in the year 1947, jàre, ni bàbá wa ti bẹ̀rẹ̀. That is, he was only 30-something years old. Ìgbà tí bàbá wa Awólọ́wọ̀ máa fi di leader wa tó máa di premier wa ní 1952, he was only 44 years old, 46 years old, 47 years old, thereabout. Ẹyọ 9 kúrò nínú 52, 43 years old. Ni bàbá wa di premier wa. And from that moment, he was committed to nothing other than the good quality of life for Yoruba people. Kò ní lè lọ bá bàbá wa Awólọ́wọ̀ kẹ́ sọ pé mo ń fẹ́ wá iṣẹ́ kan, mo ń gba contract kan, mo ní kẹ́ wá tẹ́ bá rí wa tá a bá jókòó, tá a bá dẹ̀ jókòó, a máa ń jókòó gbà mìíràn from morning till the next morning. Ọ̀rọ̀ bí Yorùbá nation, ọ̀rọ̀ bí Nàìjíríà ṣe máa dá àlà ṣe. Ó dé stage kan tí èmi àti a few of us ní Ifẹ̀ tá bẹ̀ sí lérí wípé ní gbogbo ètò tá à ń ṣe ní agbẹ́ bàbá wa Awólọ́wọ̀ yìí. We are on the way to building Nigeria into the black man's world power of modern times. We were on the way, we were very hardworking about it. Ọmọ boro owó sọ story jọ, mo sọ story yẹn fún yín jọ kan. Ọmọ kan wá pè mí pé bàbá, kí ni bàbá Awólọ́wọ̀ fún yín tí ẹ fi máa ń ready láti make gbogbo sacrifice wọ̀nyẹn? Bàbá ní kẹ́ lọ sí Brazil, ẹ wà ní Brazil, wọ́n pè yín láti bẹ̀ pé kẹ́ sáré dé Argentina, ẹ lọ sí Argentina for about 4 or 5 days, ẹ tún wá padà sí Brazil, ẹ wá do bí ọ̀sẹ̀ kan sí ní Brazil, ẹ ṣe nǹkan tẹ́ ẹ ní ṣe tán, report yẹn ti kọ́ ti ready, ẹ wá pé bàbá mo ti ṣe tán, mò ń bọ̀ lé títí àárọ̀ tún la mo máa délé, mo máa kúrò níbí lénìí àbí láàárọ̀ la. Bàbá dẹ̀ tún wá ní pẹ̀lẹ́ ọmọ mi, ṣé o rántí pé wọ́n ní wọ́n ń ṣe conference kan ní small businesses, World Council of Small Business Development ní California, ó máa bẹ̀rẹ̀ níbẹ̀ lọ́túnla. Ẹ̀gbọ́n ẹ̀ Sam Aluko ti lọ bẹ̀, ó máa débẹ̀ títí alẹ́ ọ̀la. Ìbá dẹ̀ dáa ká ní ìwọ náà lọ́jọ́ ìnú wọn o. Mo ní bàbá, okay sir. Oh, that's my boy. Okay, so we will have 2 reports, your report and Sam's report. Bẹ́ẹ̀ ni sir. As of the time tí mo sọ bẹ́ẹ̀ ni sir sí bàbá wa yẹn, mi ò mọ bí mo ṣe lè dé California. Mi ò lówó má. Gbogbo tí tó wà lọ́wọ́ mi mo ti ná tán. Mo ready láti step onto the plane the next morning kí n máa bọ̀ ní Nàìjíríà, ní bàbá tún ní kí n wá máa kọrí. Kì í ṣe pé wọ́n ní kí n dúró ní East Coast of America nírú New York àbí Washington DC, no. Tí n bá dé America, màá wá travel across the whole continent of America to the Pacific coast. So ngbà tó ọmọ yẹn pè mí pé kí ni bàbá Awólọ́wọ̀ fún yín tẹ́ fi ṣe gbogbo wàhálà tó tó wọ̀nyẹn? Mo ní nǹkan tó fún wa náà ni pé ara ẹ̀, ó fún wa ní ara ẹ̀.
bàbá wa ò wá nǹkan méjì ju pé kó ṣáà dáa fún àwọn èèyàn wa. Improvement in the quality of the life of our people. Kò dẹ̀ sí bí nǹkan náà ṣe lè difficult tó bàbá wa ready láti ṣe. Kò sí bí sacrifice yẹn ṣe pọ̀ tó tí bàbá wa ò lè ready, tí bàbá wa tó máa hesitate at all. At his age, he will sit down at a meeting with us from morning till 7 p.m. in the night. Gbogbo àwọn yòókù a máa dìde lọ máa tọ̀ lọ máa ṣe kinní kankan, bàbá lè dìde lẹ́ẹ̀kan àbí nǹkan. Ó lè ṣàìdìde rárá. Gbogbo wa jọ kan èmi àti Professor Ọ̀kẹ́ àwa dúró. Àwa lọ bá bàbá ńgbà tá a jáde tán pé bàbá ẹ má bẹ́ẹ̀ ṣe ń lo ara yín yẹn. Bàbá ní ẹ̀yin ọmọ mi mo dúpẹ́. We have to do it like that. Kó tó lè dáa bá a ṣe fẹ́ kó dáa. He was ready to make all the sacrifice. So ńgbà tí bàbá pè mí níjọ́ yẹn ní Brazil, tán sọ fún mi wípé kí n wá múra kí n tún máa lọ sí California ní the coast, the Pacific coast, the other coast, west coast of America. Mi ò lè sọ no sí wọn. The reason I can't say no to him is that èmi mọ̀ pé bàbá fúnra rẹ̀ will make any sacrifice on behalf of our people. That was what was pushing us. Yeah. Within 2 years, bàbá rán mi lọ sí Singapore, wọ́n rán mi lọ sí India, because àwọn India ṣe constitutional reform wọn tán tó fi di Indian Union. Pé ká lọ wọ ìyẹn náà la reproduce sí program wa ní Unity Party of Nigeria. Wọ́n tún rán mi lọ pé kí n wá lọ wo South Korea. Wọ́n rán mi kí n lọ wo Taiwan. Wọ́n rán mi kí n lọ sí the Philippines. All those are in Asia. Then in Europe, mo lọ sí the Scandinavian countries and so on. Why? Because I was serving a man I had great confidence in. I knew he would never hesitate if he were in my position. He would never hesitate. That's the reason I was behaving like that. And in the end, I wrote the manifesto of the Unity Party of Nigeria. I was only a young man. I wrote the manifesto in 1968. No, I'm sorry, in 1978. In 1978, I was 43 years old. The next year, I became a senator. I was one of the youngest people in the Senate. And if you ask Chief Awolowo today, of the people who went to the Senate in 1979, when your children won election and went to the Senate, whom will you regard as your real hero among them? I have no doubt that Baba will say, Ọmọ tó ń pè ní Banji Akintoye. Èló là ń gbà ní Senate? 12,000 per month. 12,000 naira per month. Gbà kan Senate rán mi níṣẹ́ lọ sí London. London yẹn ni mo wà tí mo gbọ́ ròyìn pé àwọn members wa kan ti lọ move resolution pé kan change salary wa to 15,000 a month. 2 days later, I arrived back in Nigeria. Mo wá lọ kí bàbá. Bàbá ò tiẹ̀ dá mi lóhùn, wọ́n bínú ni. Banji, ó wà ní Senate. Wọ́n lọ change kíní, wọ́n lọ increase so 15,000. You are our chief spokesperson in Senate to the Yoruba, to the Nigerian people. So what are you going to tell Nigeria now? When this has happened, Baba mi ò sí nílé. I am in London now, ni mo wà tí mo ti ń gbọ́. Papa ò tẹ̀ listen sí gbogbo eléyìí tí mo sọ yẹn. He just went at me. Màmá ló wá jáde wá pé bàbá ọmọ yín ò sí nílé ńgbà tán ṣe yẹn. Ẹ̀gbọ́n nǹkan tó ń sọ ni ó lóun ò sí nílé, ó wà London. Ṣebí report London yẹn náà ló fẹ́ wá fún yín báyìí ẹ fi sílẹ̀ fọmọ ìsílẹ̀ bàbá. That is the kind of people we were. A people whose lives were totally given to our people. Totally.
That's my origin. That's my roots in the politics of this world. Improvement in the quality of the life of my people is everything to me. Tó bá wá bá mi tó gbé program mìíràn kan wá pé bàbá àwọn kan fẹ́ ṣe contract kan ẹ jẹ́ ká lọ gbà á ẹ jẹ́ ká lo orúkọ yín ká lọ gbà á ní Abuja kan. I don't know how to respond to you. I don't. Because I am not for such things. It has become the vogue to say Lagbaja Logowo, Lagbaja to make Owo, Lagbaja to shake, and people say that about me, I just laugh. People who are close to me know that it is all one horrendous joke. I don't need that kind of money. I don't even need much money. I live a very simple life. I live a very simple life. By the grace of God, if I make the mistake making more than I should eat, so I'm very careful how much I eat. Mo dẹ̀ mọ̀ wípé gbogbo yín tẹ̀ ń wò mí ni pé ẹ rí wípé kò sí ijọ́ tí mo gbé aṣọ kan ńlá agbádá kan ńlá kíní kan sọ. I live a studiedly simple life. So nǹkan tí mo fẹ́ bẹ̀ àwọn ọmọ mi, we are heading towards the greatest thing that has ever happened on the African continent. Why do I call the freedom of the Yoruba people the greatest thing that has ever happened in modern Africa? Is as follows. Àwa Yorùbá yàtọ̀ sáwọn yòókù púpọ̀. As early as the 9th century AD, làwa Yorùbá ti bẹ̀rẹ̀ sí kọ́ ìlú ńláńlá. The rest of Africa, the rest of Black Africa remained as they lived the way they have always lived, in the bush. Our Yoruba nìkan towns and cities and so on. And some of the towns were big and heavily populated. By the time the first European immigrants came to the coast of West Africa in about 1470 AD, we Yoruba have all these towns that we already have in our country today. We already had them. One of them trading in Lagos, there is a city not far from here that is surrounded by a wonderful wall. The Ijebu wall is there. Or most of it has been destroyed by people who don't be like laterite bank and so on. But some of it is still there. And in the 1990s, one professor from Scotland, because of what he has been reading about that war, he researched on it. And he says that the Ijebu war is one of the largest things that were created in the ancient world. That Tambaro, the amount of material, the amount of earth and stones and rock to move, the human beings will move in order to create the Ijebu world. Tamba compare among the same kind of things, rocks, earth, stone, etc. Don't move to create the Great Pyramid of Egypt. That the Ijebu world is much bigger than the Great Pyramid in Egypt. That the Ijebu wall is still visible from space now. And as part of it that have succeeded, Ọlọ́run ló mọ irú instrument, Ọlọ́run mọ irú technology tí àwọn bàbá wa ń lò tán fi create that kind of straight down digging. Touch is smooth they need. How many people, in terms of human labor, did they have?
to create such a wall? What kind of technology were they using? And I'm not saying that the Jebode wall is the only one that was that big in Yoruba land. There was so much big. In Ilaragun, for instance, Ilaragun had such a great wall that people began to call it itself Ila Yara. Yara Lawa Yoruba wall. One young man was made the Olowo for war in the 18th century, and he built a great wall for his war. So it's all over Yoruba land. We are not an ordinary people. We are a very, very special people. We developed a system of religion, for instance, that is still very much alive in the world. That is, in fact, one of the fastest expanding religions in the world today. One Professor Prothero wrote a book a few years ago, The 8 Leading Religions That Run the World. He counted them in terms of population and the devotees and so on and so forth. And he concluded that the Yoruba religion as of that date was the 6th largest religion in the world. And it was the fastest growing religion in the world. So that you now have a situation in which you have Yoruba religion in almost every country on earth. And it is still growing. Brazil is supposed to be a Roman Catholic country. It is a Roman Catholic country. But the truth is that most of the people who are Roman Catholics are also Onisheshe. Yeah, in Brazil. So we are a different kind of people. We are, and therefore, I came to the conclusion that it will be a disaster to the human race. It will be a huge loss to the human race that the Yoruba nation should perish. And the Yoruba nation has been on the way to perishing since 1959. Has been gradually perishing since 1959. The Yoruba nation has been gradually perishing since 1959. We were managing our own affairs very well under our father, Chief Obafemi Awolowo, as premier. In 1959, he decided, okay, all these benefits of progress and prosperity in Yoruba land, I can spread here to the rest of Nigeria. And so he went and contested election to the Nigerian parliament. He won the election to the parliament. His party won the election. The British deliberately rigged it against him. Why? Because they didn't want a man of the quality of Chief Awolowo. They don't want people of the quality of the Yoruba to rule Nigeria after them. Because if that happened, we will not let them be able to continue to exploit Nigeria after them. And so they chose the least meaningful people in Nigeria. People who are not even indigenous of the country, who didn't have anything to show, who rejected education, and who, for all intents and purposes, were not a modern people. Èèyàn kan lára wa lẹ́ẹ̀kan ó dárúkọ pé níjọ́ tó ń ṣe independence. Díẹ̀ ló kù kí bàbá wa Awólọ́wọ̀ má ní ìjókòó ń bẹ̀. Èèyàn kan ló ń láti dìde láti ọ̀fà ẹ̀ níjókòó. And as soon as Nigeria became independent, they began to plot against Yoruba land in a big way. The end result of it was that in 1962, they managed to deceive Chief Akintola and turned him against his own people, against Chief Awolowo. They gave him the impression, oh, you are a better human being, you are a more humorous person. Awolowo was, we don't want a person like that. So Akintola became deceived and began to see himself as a better leader than Chief Awolowo. And he plunged the Yoruba nation into slavery.
máa sọ pé wọ́n try bàbá wa fún treasonable felony wọ́n gbé sẹ́wọ̀n kankan kì í ṣe treasonable felony náà fẹ́ try bàbá fún originally they wanted to try him for treason find him guilty and execute him. Àwọn families kan a few noble families in Britain ló lọ sí parliament ló lọ sí House of Chiefs the House of Lords tí wọ́n lọ sọ fún wọn wípé nǹkan táwọn British officials fẹ́ ṣe ní Nàìjíríà ó mà dẹ̀ kọjá ojú ẹ má jẹ́ kó ṣeé ṣe o. That's why they changed it to treasonable felony. It's felony, but it offered treason there. But the real crime for which they wanted to charge him from the beginning was outright treason, whose only punishment is execution. Ibi tí àwa ọmọ kéékèèké tá a ṣe ń jáde ní yunifásitì èmi jáde ní 1961 June. My wife and I graduated the same day in Trenchard Hall in June 1961. And actually she took her certificate before mine because she did a degree honors history. So she took her certificate, BA certificate, about 15 minutes before mine. A few weeks later, we got married. And when this disaster began to happen, 1959, láti kọ́kọ́ notice, gbogbo àwọn British ṣe ń maneuver election yẹn, tán gbé return àwọn kan unopposed ní North, tán ṣe gbogbo ẹ̀ láti rí pé nǹkan burúkú ń bọ̀. Èmi àti a few people, about 5 of us, found the Action Group Student Association, University College Ibadan. It's a University of Ibadan, University College Ibadan, 1959. So by 1962, Tiwawa declared war against the Western region, suspended the constitution of the Western region, suspended the elected government, sent Chief Awolowo to prison, etc. Our decided, okay, now we have to fight back. Chief Awolowo moru awa ọmọdé ni wá. But I found the Action Group Students Association to invite one or two of us, including me, to want to remain back in Christ School. And we got together in 1962 and founded and refounded the Action Group Youth Association, not Student Association anymore, Motukuro University, Youth Association. Because the youth association I was leading was the strongest in the whole of the country in Ekiti. They decided the first major congress was held in Ado Ekiti. And I was elected vice president of the Action Group Youth Association. Then 1965 came. We had expected that we would get rid of Akintola and put somebody else there as our premier, but they went. The Northerners came and rigged the election for him massively, and we said we will not accept. That's when we began to fight. That's when we began. My wife was our women leader. I was vice president. We started to fight in October 1965, and our lives were in danger all the way. At this stage, so a person like me would dare let us see look on now 2 nights running. No. And finally, some military boys took over. And I was able to go back to my studies. It was not that easy. My wife is telling me, you are telling the story as if it is that easy. It wasn't that easy. Because the day I was returning to the university after the coup, I wasn't sure that they would take me back.
Yes, I have done good work of research and so on, but I was afraid. My legs were shaking. I was driving my small Volkswagen car, and I was shaking behind the steering because I feared that they've been looking for me. They had sent telegrams to my home in Adokita, sent telegram to my uncle, the way of Adokiti, and so on and so forth. But I saw the telegram, but I did not respond. I just kept fighting. But mercifully, they took me back, and I was able to go on and complete my PhD and became a university lecturer, an assistant lecturer for a start, then lecturer, then senior lecturer, then finally university professor. Grade 1. That's where soon after that, Baba came out of prison, and he was sucked into the Gawan military government. And Baba, sorry, Baba. Many of you will cry. Baba had nothing. Thank God, Mama Nsho there. One Tashoni Bagi. And Mama said to us, two of us, as of Baba, you could log my lawyer and Kopada share lawyer. But we were afraid to go and tell Papa that. But when Papa went to the government, the military government, as vice president of Nigeria, in the military government of the cabinet, in the cabinet of the war cabinet, and he came out of it, even though he had led Nigeria in an exemplary manner to run the war for 30 months without borrowing any money and without seeking any financial aid from anybody. It is one of the most exceptional cases of management of any country in the history of the modern world. And he came back without anything in his pocket. So, Mama so I would like to buy Baba. I had the dark father, Lomashi lawyer knew. Tẹ́ bá tiẹ̀ ṣe á jẹ́ kí inú àwa dùn pé bàbá wa ẹ ń sọ fún ayé pé tọwọ́ ẹni lẹ́ni ń jẹ àwa ọmọ yẹn àtúbọ̀ proud. And Papa looked at our faces and saw that we were serious, and he said, okay, I will go back to. Ìjọ tí bàbá ń padà tí wọ́n lọ make arrangement, wọ́n ti lọ rent office lẹ́kọ̀ọ́, wọ́n ti ṣe. Ìjọ tí wọ́n padà lọ wọ́n ní gbogbo wa la gbọ́dọ̀ bá wọn lọ sí court. We all went with our father to the court that day. And so that's the story. That's my background. That's why I love our youth. They are the closest persons to me in the history of my life. I have done no other job than teach young people in universities. Help them to make a big meaning out of their lives. And so when from about 1989, 1992, the Yoruba youth began to end up in the streets, I was very unhappy. University graduates, some of them with masters, some of them even with PhD, were ending up in the streets. They were becoming a Yoruba educated Almajiri. But I didn't know I would lead the struggle. I just knew that I would tell the story and excite other people to lead the story, the struggle. I wasn't, when I was coming home in 2015 December, I wasn't coming to lead, I was coming to tell the story and excite other people to lead the struggle.
But without telling me, without even mentioning it to me, tell us, okay, Lord, elect me as your leader. I knew I couldn't escape. It took me a whole month to make up my mind to say yes. But you have an ally in my home. My wife, Julia, said, well, I want my one can't show. Oh, there's no see one. Yeah, me, there's no see. Absolutely not. And I'm glad that I did not say no. And I'm grateful to you for doing something for me. A lady, iba horrify me, Junipeki Elomaja. Kaloma pick dead body from the streets. I would never have forgiven myself. Oh, Mommy Koiki, hello. Oh, Mommy Koiki, I will bond something Nigerian consulate or embassy. Well, that's not the way to win this war. We will win it peacefully. And I'm glad that we have been doing everything peacefully. Oku Kaneka, we need a special agenda now for the youth. We need a special agenda for the youth. We need to sit down and design a program for our youth. Because one, Tori Tinyi Mosensho. Two, I believe the backbone of the whole struggle. I'm doing it because of you. And I'm doing it with the knowledge that you are the real backbone, the pillar in the struggle. And so the fact that we have not developed a strategy for the youth is a failure in us, all right, but it's been a multifaceted struggle and we have failed in this one area. But we must go to it now. I've heard it from your voice today. I've heard it from you today that we need a special youth agenda in this struggle. You have even pointed out some of the things that we need to do. Yeah. You have pointed it out. I take every word that you have said very seriously. Just as I took it seriously when you suddenly threw an election at me in 2019, August. So now do I take seriously your challenge to me that we should develop a youth agenda for this struggle. And we are going to do it. By the grace of God, it's going to be the thing that will turn the tide and lead us to our country. In the past 3 days, Sutobe, because when I am fired up with great ideas, I don't give up until I have fully expressed myself. I have just written a 30-page, what I call the great agenda, the final agenda towards our receiving our country. I believe that God has granted us our country. I believe that all that we need to do to get it is to show greater unity. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ dọ́tà mi tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan níkẹ́. Where is my Obalola? Give me that paper there. All right. Let me watch a bit more conquest you one bear.
Okay. Yes. She spoke about 9 different things that unity can achieve. The most important thing that unity can achieve is you win the heart of God. That's the greatest thing. We need to win the heart of God now so that God will deliver our country to us. He has granted it. He's waiting for us to be worthy of receiving it. So thank you, my daughter, for that enumeration of the things that unity can do. But the greatest thing that unity can do for us in this struggle now is that we will win the heart of God and we will have our country delivered to us. And that is it. There is too much division among us. And that is one of the things I want my sons and daughters, the youths, to focus upon. Kí ló ń ṣẹlẹ̀ tó jẹ́ pé a person will be fervent about the struggle today, but maybe a month or 2 later he will be cursing those of us who are in it. Àwọn èèyàn máa ń sọ fún mi pé, oh, you adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run that you are so tolerant, you will accept anything, you will bear anything. I said, yes, I could, but I'm puzzled. I can mention some names. There is a woman called Ajakaye in America. She used to be one of our foremost women in this struggle. At some point about 2 years ago, she bought a telephone and sent it to a young man in Akure Pekofumi. And I was very grateful for that. I didn't need another telephone at that time. And the young man who was given the telephone needed the telephone badly. So I said, okay, you take it. But I was very grateful to my daughter, Mrs. Ajakaye, for sending me. But today she's one of the most, she's the source of the most vituperations. Some unbelievable lies just to tarnish those of us who are in the struggle. There's another woman in Kogi State, Mama Kogi, Yakogi. She too used to wake up in the morning and pray for me. Then at some point she just suddenly turned around. What is it? A few weeks ago, many weeks ago, somebody phoned me and said, this young man in Turkey, Turkey, Tamuni Josi, and that they were thinking of releasing him, but they want Ijinle, that they wanted testimony from some Yoruba people, and that there was a chance that I could be called. And I said, okay, I'll be called. What kind of thing do you think they will be asking me? Is she a drug something? Or that media can easily entertain? And yeah, okay, that is it. And I was ready to say, I'm can she drug anything? It's just, it created a media program because of the entertainment value of it. And that's what I said. Somebody called me and I said that.
You know him? I said, yes, of course I know him. He's my son. I don't have to talk to him about it. I don't have to even know him. He's a Yoruba boy. And I cannot stand having a Yoruba boy suffer. So I said, yes, my son. So what kind of person is he? He said, you know, one of these young men who died. Only can call it I want call and dark just to make money at media outlet, social media, and so on. So he's not a drug or anything. Yeah, he's. You are sure? Yeah, of course. I say he's my son. Can I say anything more than that? That's my relationship with all the youth of Yoruba land. So why is it that some of you are seduced into abusing your own people and insulting your own people and telling hideous lies against your own people? Kini dear, mo fẹ́ fún ẹ̀yin youth wa ní assignment. I'm saying this seriously because I want to give you an assignment. If we mean assignment, we can create agenda. Yes, I will create an agenda, a youth agenda, and it's going to be a very powerful agenda. Not only for us to win our country, but also to prepare ourselves for our new country. Because you Yoruba youths, you are going to lead your country to become one of the greatest countries in the modern world. I am confident about that. I believe you will achieve it, that you can achieve it, and that you will achieve it. And so we need to begin to prepare. Some months ago, not some months ago, about 2 years ago, Yoruba World Congress. They want me to give them a message. And I wrote this message for them. Young sons and daughters of the Yoruba nation, young heirs of the Oduduwa heritage, children and grandchildren of Obafemi Awolowo, we shall soon win the war for our sovereign country, separate from Nigeria. Yoruba nation now, no going back. Meanwhile, while the battles rage for our Yoruba nation, let each Yoruba youth cherish positive thoughts and desires, because those are the powerful assets with which you will build your new country. Do not think that the only way you can make a success of your life is to run away to other countries. Your own Yoruba homeland is rich in countless resources and opportunities. So, shun crime, shun cults, shun drugs, shun ritual money or Yahoo Plus, shun begging anybody for money or for any gift at public places or at any other place. Such begging is an insult to your person. Shun being used as thugs by any politicians. Remember, they never use their own sons as thugs. Shun prostitution or hookup. Shun dressing like a prostitute or a hookup. Be proud of your Yoruba culture and uphold it. It is one of the best cultures in the world. Shun the rottenness and crookedness of Nigeria. You are not Nigerians, you are Yoruba. Open wide your eyes and see the positive opportunities around you. Often, you may find that you do not even need to leave your hometown or village. Start where you are. Take hold of whichever opportunity appears to you and work hard
at it. Use what you have. Explore help that may be available. Have confidence in yourself. Trust in your God. Be honest and fair in your dealings with other people. And help or no help, hold tenaciously to whatever you have chosen to hold. If you happen to find yourself going through fire, keep going. Never quit. Never, never quit. You can make a success of your life here. That's still my message for you today. I wrote that message 2 years ago, 2.5 years ago. It is still my message for you today. You can make a success of your life in Yoruba land without running to any other country. Start to think of the positive things that are available. A lot of positive things are available. Begin to look at them. Grab one of them and walk at it. Thank you very much, my sons and daughters, for this occasion. I will repeat briefly. You have given me an assignment that we create a Yoruba agenda in this struggle. I will need your help, but we are going to create it. I have given you an assignment too. Find these people who turn against their own people and are saying viciously terrible things against their own people. Let them know that it is for you that this whole thing, this whole struggle is going on. That they should not destroy your future. Talk to them. I'm sure you can change a few of them. I love you all. I love you with all my heart. And I love you without any exception. Thank you very much. Ẹ ṣeun gan bàbá, a dúpẹ́ ní ọwọ́ yín. Ẹ ṣeun. Àgbà ó jẹ yín dá bàbá. Elédùmarè ọba tó dá yín tó tún ní kí ohùn ẹnu yín ó tún gbó kárakára báyìí. Ẹ jẹ́ kan lára àwọn àkàndá Elédùmarè. Ẹ jẹ́ kan lára àkàndá ọmọ tí Elédùmarè dá sí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Torí pé tí ẹ bá jẹ́ kan lára àkàndá ni ẹ̀yin lẹ bá Awólọ́wọ̀ ló gbà. Èròǹgbà Awólọ́wọ̀ sì ni kí ilẹ̀ Yorùbá kó dúró. Kì í ṣe ẹ̀yin nìkan lẹ bá Awólọ́wọ̀ ló gbà. Ó ṣe jẹ́ pé ẹ̀yin nìkan ni tí ẹ tẹ́ ẹ tọ́ ìpasẹ̀ tí Awólọ́wọ̀ ń tọ̀. Ibi tí ẹ̀yin ti jẹ́ àkàndá ju àwọn yòókù lọ rèé. Nítorí pé ìpasẹ̀ tí Awólọ́wọ̀ gbé kí ilẹ̀ Yorùbá kó dá dúró kí àǹfààní dé bá ilẹ̀ Yorùbá. Torí ohun tí Awólọ́wọ̀ ṣe between 1952 to 1956. Òun náà ní nǹkan tí ilẹ̀ Yorùbá, òun náà ní nǹkan tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n rí lónìí gẹ́gẹ́ bí tí wọ́n rágàbò tí wọ́n jogún. Nígbà tí ẹ̀yin sọ báyìí, wọ́n ti kọ́ Cocoa House nísìn. It was the tallest building in Africa and Asia and Europe at that time. Ìyẹn ni pé ilẹ̀ Yorùbá ti ń lọ sókè nígbà náà. Ẹ wá wò ó, ṣé a lè sọ wípé Cocoa House lè jẹ́ number 10 lágbàáyé mọ́? Kò sí mọ́. Ó sì ní number 1 nígbà kan. Ìyẹn ni pé àwa ti ń develop ṣáájú kí àwọn èèbó tó develop. Ṣùgbọ́n níbi tí wọ́n kó wa sí náà ni ó tẹ̀ wá rí. Gẹ́gẹ́ bí tí mo sọ pé a gba èdè wọn, a gba àṣà wọn, a wà gbé èdè ìbò àti tó jẹ́ kí a wà gbélé wọn lọ́wọ́. Àwọn kan kọ́ ni pé ẹ má sì Yorùbá ti jẹ́ vernacular. So lórí tó tún wọ́n sí pé tó tún wá jẹ́ pé ẹ̀yin tẹ̀ tún wá bá Awólọ́wọ̀ lùgbà tẹ̀ tún jẹ́ lára àwọn tó ṣe ìjọba ní ilé ìgbìmọ̀ àkọ́tà àmọ́ sí Senate. Ilẹ̀ tún wá sẹ́kù, ilẹ̀ tún wá ń fi ọjọ́ orí yín tún jà fún Yorùbá nation. Ilẹ̀ tún wá dúró gẹ́gẹ́ bí aṣáájú. Yorùbá wọ́n ní lówe báyìí láàlúgì àgbèrò ọlọ́gbọ́n ní jo ọmọràn àsìmàmá. Ọlọ́run tó sọ wípé kí ẹ dá pé lọ́pọlọ nímà lóye títí di àkókò yìí, ó mọ ohun tó fẹ́ fi ń ṣe ni. Ìtọ́lọ́run sì ń lóhun fún yìí yóò lóyìn délẹ̀ lágbára Ọlọ́run tí ilẹ̀ Yorùbá tí yóò sì wá sí ìmúṣẹ. Torí pé lára àkàndá tọ́lọ́run fẹ́ sọ wípé ẹ ṣe òun náà lẹ ti ń ṣe èyí. Mo sì nígbà pé tí òkú gan máa ń wẹ̀yìn wò
Awólọ́wọ̀ ọ̀gbọ́n rí wípé n tóun fẹ́ kí ó ṣẹlẹ̀ ló ń padà wá ń ṣẹlẹ̀ yìí. Lágbàáyé lónìí wọ́n mọ̀ pé Yorùbá fẹ́ lọ, àfẹni tí ò bá mọ̀ ló kù. Ẹ̀sìn lára aṣẹ́ tẹ́ ẹ ṣe sílẹ̀ lónìí ló ń jà lọ nílẹ̀ Yorùbá lónìí. National anthem Yorùbá ni wọ́n ń kọ. Kódà ó ti àwọn tí wọ́n jẹ́ olóṣèlú tí wọn ò gbà wá gan, wọ́n ń ṣe program, wọ́n ń ṣe rally wọn, Yorùbá national anthem ni wọ́n kọ ń bẹ̀. Ẹ ti fi àpẹẹrẹ rere, ẹ ti fi lélẹ̀. Lágbára Ọlọ́run àwọn ọmọ yín náà mú jèrè iṣẹ́ yìí ní agbára Ọlọ́run. Bó bá ṣe wá wò kẹ́pẹ́ láyé tó Professor Adébánjí Akíntóyè, ẹ ní fi ọwọ́ yín gbé ọmọ sí láṣẹ Elédùmarè. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀ sì ní fi ọwọ́ yín gbé ọmọ àtẹnubí àtọmọ àtẹnu ẹ̀ ní gbé sí láṣẹ Elédùmarè. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ kí n sáré fún yín ní ọ̀rọ̀ kékeré kan ṣáájú kí Professor Olúwa kí wọ́n tó wá sọ kẹ́yìn tí ẹ fẹ́ béèrè kẹwàá náwó. Ọ̀dọ́, ẹ jẹ́ ká kọ́ lọ ronú wò wípé olóyè Sunday Igboho ó ń jà wípé kí wọ́n má pa ìlú ní ìyá mọ́, kí wọ́n má bá àwọn ìyàwó wa àti àwọn sísá wa sùn lóko mọ́, kí àwọn Fúlàní kí wọ́n má jẹ wá ní ẹrú, ká má mú wa lẹ́rú mọ́. Ṣùgbọ́n ẹni tó ń jà pé kí ẹ̀yin, kí àwa, kí àwọn òbí wa kí wọ́n yè, kí àwọn ìyá wa kí wọ́n yè, ìjọba Nàìjíríà wọ́n ṣe kí ni wọ́n pa ìyá tiẹ̀. Ẹ rí wípé àwọn nǹkan wọ̀nyí òwe ló fi ń pa fún wa pé ẹni tó fẹ́ dáàbò bò wá pé kí aburú má ṣẹlẹ̀ sí wa, òun ni wọ́n pa ìyá ẹ̀, ni wọ́n lé kúrò nílé, ni wọ́n jó ilé ẹ̀, ni wọ́n dáná sun, ni wọ́n tún pa àbúrò ẹ̀, ni wọ́n tún pààyàn sínú ilé ẹ̀. Ẹni tó ní kí ìyàwó má jẹ èmi àti ẹ̀, òun náà wá fi ìyà jẹ àwọn ẹbí ẹ̀. Ọ̀nà tá a wá gbà tá a fi ní jẹ́ kí wàhálà àti ìjìyàwó lásán náà ní ká mọ̀ wípé ń tá a gbé dání yìí, ilẹ̀kùn tá a jọ máa kàn tó bá wá pẹ́ títí Ọlọ́run yóò sì ṣe fún wa lágbára Ọlọ́run. Torí pé tí olóyè Sunday Igboho bá dúró pé òun ò ní ìyá mọ́, ìkọ̀kan rántí pé àwọn Nàìjíríà ni wọ́n pa ẹ̀yà o. Ó sì ń sọ pé kí wọ́n má pa ẹ̀yà tèmi àti ẹ̀, kí wọ́n má pa ẹbí tèmi àti ẹ̀. Ṣùgbọ́n kí ni wọ́n ṣe? Wọ́n dá ìyá tiẹ̀ nígbodò. Ó fi jẹ́ wípé wọ́n ní ìran Yorùbá àṣejà, Yorùbá ṣe jà fún, ṣùgbọ́n àwọn kan tá a ní tó jẹ́ èpo nínú àlìkíámà, òun náà la máa fi ọgbọ́n mẹ́rọ la máa fi yọ wọn kúrò. Àwọn tí wọ́n jẹ́ aṣáájú wa yìí, Elédùmarè ló pa wá jẹ́ kí wọ́n gùn lẹ́nu. Nínú Kìrìsìtẹ́nì, nínú Mùsùlùmí, ẹlẹ́sìn àbáláyé, ẹ lè ní ọ̀gá méjì nígbà kan, lásìkò kan, lọ́jọ́ kan náà. Gbogbo àwọn tí wọ́n bá Ọlọ́run lò gbà, Jésù Kristi ni, Ànábì Muhammad ni, Ọ̀rúnmìlà ni. Ọlọ́run ò jẹ́ kí wọ́n wá lásìkò kan náà, oníkálukú wọn ló wá ní ìpele bí wọ́n ṣe wá. Akàntẹ́ ni pé lẹ́yìn 100 years tí Jésù ti lọ, òun ni Ànábì Muhammad sallallahu alaihi wasallam ló tó dé. Tá a bá tún wò ó, ìgbà wo ni Awólọ́wọ̀ ti lọ, lọ́wọ́ bàbá wa Bánjí Akíntóyè, wọ́n ẹ̀ṣẹ̀ wá dìde. Ní tí bàbá yìí tí wọ́n ń jà fún láyé ọjọ́, àwọn náà tún wá gbé, wọ́n fi bẹ̀rẹ̀ sí ní jà fún. Ilé tó mọ̀ sí pé dandan ni fún ìran Yorùbá, orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ó dá dúró. Láṣẹ Elédùmarè, gbogbo ẹ̀yin bàbá tẹ́ wà nílé lónìí àtẹ̀yin màmá, nígbà tá a bá gba ilẹ̀ òmìnira Yorùbá, a ò ní dìde ìṣẹ́jú kan fún yín. Ìṣẹ́jú yín ní ó ṣe, ẹ̀yin náà ó jẹ́ gbádùn ọbẹ̀ láṣẹ Ọlọ́run. Gbogbo ilé ni mo fi kí bàbá wa Professor Bánjí Akíntóyè, akíkanjú, ẹni tí ó mọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ọmọ ọdún 8 sọmọ ọdún 10 ni. Kódà tí bàbá òun bá sọ̀rọ̀, àwa tá a jẹ́ ọ̀dọ́gbọ̀n tipátipá láàfi lè sọ̀rọ̀ tí bàbá òun tó bá ń sọ. Ọba tó ní kí ọpọlọ yín kó pé kò ní dá ìlọ́pọ̀ ọdún láṣẹ Ọlọ́run. Elédùmarè tó ní kí ojú yín ó wà lónìí kò ní gba ojú lọ́wọ́ yín o. Ọba tó ní kí ẹ máa rí etí yín lò kò ní gba etí ọ̀hún lọ́wọ́ yín láṣẹ Ọlọ́run. Oríkèéríkèé san ara yín ìkankan náà ò ní lọ lé ṣáájú bẹ́ẹ̀ tó lọ. Ẹ pẹ́ fún wa, ẹ gùn lẹ́mìí lágbára Ọlọ́run. A sì rí pẹ́ láyé. Nàgbọ́n bá ṣe wà òkè pẹ́ tó ẹ ní máa sáré ọmọ, ẹ ní máa tọmọ ọmọ, àtọmọ àfẹnubí, àtọmọ àfàbẹ́bí láṣẹ Elédùmarè. Ẹ ṣé gan ni bàbá. Ẹ bọ́ sọ wípé ìbéèrè tí ẹ bá béèrè lónìí, ẹ rí i pé bàbá sọ̀rọ̀ nípa tá a mọ̀ sí unity, àwọn tí wọ́n ti nífẹ̀ẹ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ya kí ló dé tí wọ́n fi ya kúrò, ara ìsífẹ̀ẹ́ òun náà ni wọ́n sì dárúkọ àwọn ìyàwó méjì kan, ibi tí ìfẹ́ bá ti wà, wọ́n ní ibi tí ìfẹ́ bá wà, yàrá kótókó ó gba 20 boys. Ìtumọ̀ tí ọ̀dọ́ tí a ṣe níṣẹ́ tó pọ̀ láti ṣe nìyẹn. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Professor Ológunlolúwa, gẹ́gẹ́ bí ètò yìí kò yẹ kí a tún pè yín mọ́ torí màmá fẹ́ dúró lórí ní tí n bá ṣàdéhùn fún yàn. Àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ní ẹni gbólóhùn ìṣẹ́jú méjì láti bá àwọn ọ̀dọ́ sọ tó sì jẹ́ pé torí yín òun náà ṣe ń ṣe tuntun mi. Ó yá mo fún ìṣẹ́jú méjì. Lẹ́yìn náà kí màmá wa Queen B
kan máa múra sílẹ̀ fún ìbéèrè wọn tí ìbéèrè ọ̀hún tí gbòsìkọlọ̀ kọjá ń tà àti torí ẹ̀ ń ṣe ètò tòní ẹ dákun ẹ jọ̀ọ́. Lẹ́yìn náà ìbéèrè yín ní sọ ìbéèrè kan fún èèyàn kan péré ìbéèrè kan fún èèyàn kan péré lẹ́yìn ìgbà tí Prophet Olúwa tí wọ́n bá ti sọ̀rọ̀ tán. Ìbéèrè tẹ́sí ìbéèrè òun náà ní tí a mọ̀ sí ìfẹ́ láàrin àwọn ọ̀dọ́. Ìbéèrè yín gbọ́dọ̀ tó bá ti kọjá bẹ́ẹ̀ á jẹ́ pé máa kọ́ ti olú níbẹ̀ máa kọ́ ti ènìyàn off. Ẹ ṣe púpọ̀ Professor Olúwa. Ẹ ṣé gan ni gbogbo ilé lẹ́ẹ̀kan sí. Mo fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Banji Akintoye fún ọ̀rọ̀ tí ẹ ti bá wa sọ látàárọ̀. Àgbàyàn dalẹ́ bàbá ẹ pẹ́ fún wa. Bákan náà ni bàbá wa olóyè Májàsọ́lá Ìgbòho ṣà ẹ ṣé Ọlọ́run á ràn yín lọ́wọ́. Bàbá tó dẹ̀ sì ń sọ̀rọ̀ látàárọ̀ náà ìyẹn bàbá Ọmọborí Owó ẹ kú iṣẹ́ takuntakun alágbára Ọlọ́run òun yóò ní sá ayé ò sì ní mú yín lóhùn. Mo fẹ́ fi àkókò yìí sọ fún wa wípé ẹ jọ̀ọ́ káàkiri orígun mẹ́rin àgbáláyé èmi àti co-brother mi that's the comrade Omeyo lájọ ń sọ ọ̀rọ̀ yìí jáde. Ẹ jọ̀ọ́ káàkiri àgbáláyé gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní other country tẹ́ dẹ̀ mọ̀ pé ẹ lè jẹ́ aṣojú àwọn ọ̀dọ́ níbẹ̀ a fẹ́ kẹ́ kàn sí wa láti lè jẹ́ ká mọ bá ṣe máa jọ ṣiṣẹ́ papọ̀. A need àwọn èèyàn wa káàkiri orígun mẹ́rin àgbáláyé káàkiri Germany, Canada, Spain, Russia, anywhere all over the whole world. A need ẹ̀yin èèyàn wa tó lè ṣiṣẹ́ pẹ̀lú wa ńbẹ̀ láti lè jẹ́ aṣojú wa. Ẹ jọ̀ọ́ ní a sì mọ̀ wípé ètò yìí wá ní abẹ́ ọ́fíìsì òun bàbá wa Professor Banji Akintoye dáyẹ̀ sí Cpmo pẹ̀lú ògo Ọlọ́run tí bàbá wa Dr. Isaac Okebiorosi tó jẹ́ director ńbẹ̀. Ẹ jọ̀ọ́ a need gbogbo ẹ̀yin èèyàn all over. Ìyẹn number one. Number two, ẹ jọ̀ọ́ ẹnikẹ́ni nínú ẹ̀yin èèyàn wa tẹ́ bá ní contact pẹ̀lú àwọn ọ̀dọ́ wa tó jẹ́ olórin ẹ jọ̀ọ́ ẹ lè kàn sí mi ọ̀kẹ́ kan sí Omeyo bákan náà either me or comrade Omeyo tẹ́ bá ní contact pẹ̀lú àwọn ọ̀dọ́ wa tó jẹ́ olórin lágbàáyé ẹ ṣé. Then last but not the least rally ń bọ̀ ní next month that is a world mega rally tá máa ṣe ní United Nations ní orílẹ̀-èdè America ní bíbá yìí. Rally kò yọ ẹnì kankan sílẹ̀ o it's all over gbogbo wa in collaboration with the YSDM and all the world media pátápátá ni wọ́n ṣe agbátẹrù rally pẹ̀lú Yorùbá Nation Diaspora Mega Rally pẹ̀lú gbogbo àwọn ẹgbẹ́ tó kù káàkiri àgbáláyé. And bákan náà dẹ̀ ni a sì fi àkókò yìí sọ fún wa wípé àkókò ti tó fún wa gẹ́gẹ́ bí ọ̀dọ́ láti jáde tán yányán. Gbogbo àwọn tí ó bá lè gbójú jáde tó dẹ̀ ní ìgbìyànjú dáadáa ta lè jáde fún rally. We have rally all over now and we have a lot of agenda ní orí tébù wa ta ní láti ṣe ta dẹ̀ ń gbìyànjú láti ṣe ń sìn gẹ́gẹ́ bí ọ̀dọ́ all over the whole world ta dẹ̀ ti ń ṣe láti fẹ́ bẹ̀rẹ̀ rally ń sìn a máa bẹ̀rẹ̀ káàkiri all over Germany, Canada, Spain, Russia, Portugal, France, everywhere all over the whole world now. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ gbogbo èyí tẹ́ bá mi pé ẹ lè darapọ̀ mọ́ wa ẹ jọ̀ọ́ ẹ contact mi either me or Omeyo or bó dẹ̀ ṣe bàbá wa Okebiorosi náà lè contact you are all welcome. Bó dẹ̀ ṣe bàbá Ọmọborí Owó bó ṣe Koiki you are all welcome. Lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá wa àti ẹ̀yin bàbá wa pàápàá bàbá mi Professor Banji Akintoye Chief Olóyè Májàsọ́lá Ìgbòho ṣà bàbá kọ́lọ́n lọ́rọ̀ ẹ̀mí yín kọ́lọ́n ti dá ẹ̀mí yín náà sí fún wa. Bàbá wa Isaac Okebiorosi thank you so much. And bákan náà ni bàbá wa Ọmọborí Owó tí wọ́n ṣètò yìí àti gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ lápapọ̀ Dr. Zabi ìyá yèyé dára òwe gbogbo yín Koiki àti gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lápapọ̀ thank you so much. The Lord will continue to strengthen you. Thank you so much. Ẹ ṣé gan ni. Ẹ ṣeun gan ni àwa wa Prophet Olúwa ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí ké gbogbo àwọn tí wọ́n ti náwó ẹ̀wọ̀n mẹ́rin náà ni a sì ní gbàjú mẹ́rin náà lọ tí àwọn fi kásẹ̀ ètò tòun. Ẹ̀yin wa ẹ tún darapọ̀ mọ́ wa lónìí nígbà tí ìlànà Canada tí wọ́n yóò máa ṣe ètò wọn ní dédé bí aago 8 síbi tí àwa yóò bóyá bí wákàtí kan gẹ́gẹ́ ẹ tún darapọ̀ mọ́ wa náà nígbà tí a ó máa tún sọ àwọn àtúntò wa bẹ́ẹ̀. Ètò ọ̀hún yóò máa wáyé láàrin wákàtí tó dáwà yìí ẹni agbára Ọlọ́run ẹ máa rí èmi àti Koiki náà tí àjọ máa tún lọ túkọ̀ ètò ọ̀hún ẹ darapọ̀ mọ́ wa bẹ́ẹ̀ náà a sì túkọ̀ ẹ̀rẹ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Queen B láàrin ìṣẹ́jú kan péré ìbéèrè kan fún èèyàn kan Queen B ẹ̀nà kí máa wá kí àṣàgbé wọn máa múra sílẹ̀
ìbéèrè mẹ́rin náà lágbà tí a sì fi parí ètò yìí. Queen B, ó yá, ẹ bá mi unmute Queen B. Ẹ káàsán gbogbo ilé o, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ kú according to the time ibi tí gbogbo wa wà. Mo dẹ̀ kí gbogbo àwọn bàbá, mo rí àwọn bàbá onírun funfun àti àwọn màmá nínú ìkànnì. Ó ń distract mi jọ rẹ̀. Nǹkan kan tí mo kàn fẹ́ béèrè ni pé ẹ jọ kí ló fa division? Kí ló dé tí ẹ ní òmìnira ò gbọ́dọ̀ complete? Màmá Queen B, mo sọ fún pé ètò tí a fẹ́ ṣe lónìí fún ọ̀dọ́ òun náà ni ó wà fún. Yorùbá wọn ní ìdálù òun náà ní ìṣèlú. Ètò tí ẹ ti lè béèrè tó bá jọ mọ́ ọ̀rọ̀ Yorùbá nation tó bá ti wáyé ẹ béèrè. Kí ni àǹfààní ọ̀dọ́ òní tí mo pè tó tò ní fún? Bó sì jẹ́ pé èmi ni mo á pè ètò yìí, ẹ ti violate rules and regulation of this program. Ẹ ṣe púpọ̀, àgbáyé ò dalẹ̀. Màmá wa Àṣàgbè ó kàn yín, ẹ wọ́n mú tọ́ra yín. Mama wa Àṣàgbè ó kàn yín, ẹ wọ́n mú tọ́ra yín. Mama wa Àṣàgbè Ọlásẹ̀sán Lawal, ẹ̀yin ni ó kàn, ẹ béèrè yín. Mama wa Àṣàgbè, ẹ béèrè yín. Mama Àṣàgbè, mo ti fún yín ní òtún kékeré ọmú tọ́ra yín, ẹ béèrè yín. Ó dàbẹ̀ ni pé wọ́n á sí bẹ́ẹ̀. Ẹ̀yin kẹ́kẹ́ kan sọ́dọ̀ ọkọ̀ rẹ̀ wọ́n ti ọmú tọ́ra yín. Ìbéèrè kan péyàn kan ẹ̀ṣẹ̀. Ẹ má bínú, Àṣàgbè kọ́, àṣegbé àwòrán-ṣàṣà ni. Àwòrán-ṣàṣà bàbá, àṣegbé, bóyá ẹ béèrè yín. Mo kí bàbá wa, mo kí Májàsọ́lá, mo kẹ́yìn tẹ́ gbé fún kalẹ̀. Mo lè ká wọn lóye tuntun. Ìbéèrè papọ̀ má bàá ni mo mú wá. Inú mi dùn gbà tí bàbá wa ń sọ̀rọ̀, wọ́n pa ìtàn. Ẹ̀yà, bóyá nẹ́tíwọ́ọ̀kì wọn torí ẹgbẹ́ àgbọ̀ wọn mọ́. Ẹ ọ̀ mú tara yín sà, ẹ ọ̀ mú sà, ẹ ti mú tara yín. Àṣegbé àwòrán-ṣàṣà, ẹ ọ̀ mú tara yín. Ẹ ọ̀ mú tara yín. Ẹ dákẹ́ bá wa ṣe ìbéèrè yín ní ṣókí. Ẹ ọ̀ mú tara yín sà, ó yẹ ẹ ọ̀ mú sà. Ẹ bá wa ṣe ìbéèrè yín. Àdèmọ tó lè wà fa wàhálà mi ò tara mi kí ló dé tá gbọ́ mi. àti ń gbọ́ yín sà, àti ń gbọ́ yín. Ohun tí mo fẹ́ gbà wá níyànjú àtọ̀dọ́ àti gbogbo ọmọ Yorùbá látàrí ọ̀rọ̀ tí bàbá wa sọ nípa ẹ̀sìn wa, à ń jà fitafita láti bọ́ lóko àjàgà amúnisìn olóṣèlú èyí tí Fúlàní ti jẹ wá lérè kọ́lọ̀ kó gbà á lọ́wọ́ wọn. Èyí tó tún wá kún ó ní àjàgà ẹ̀sìn. Ẹ dákun, ẹ bá mi unmute bàbá wa Àṣegbé àwòrán-ṣàṣà. Ẹni mímọ̀ bí àwọn ni wọ́n ọ̀mú bí àwọn ni wọ́n tún mú tara wọn ni ká lè gbọ́ wọn ká lè ti kúrò. Ìṣẹ́jú kan péré ni mo fẹ́ fún wọn kí wọ́n fi béèrè ìbéèrè wọn. Wọ́n tún ti wà muted báyìí. Ó láti jẹ́ pé àwọn ni wọ́n ń tẹ̀ lọ́dọ̀ wọn lọ. Bóyá àwọn ni wọ́n ń tẹ̀ ẹ́. Àbá àwòrán-ṣàṣà, ẹ ọ̀mú tara yín sà. Ọlọ́run á fún wa. Ọwọ́ wọn ń kan kíní yẹn. Lórí agbọ́dọ̀ fún àbá kí wọ́n lọ mútara yín, a ò gbọ́dọ̀ máa dá wọn dó pípẹ́ lórí program mọ́. Láṣẹ ní pé ìbéèrè 4 péré òun náà ni a ó gbà. Ẹ wọ́n mútara yín. A ní 30 minutes sir, 30 minutes torí another program máa bẹ̀rẹ̀ at 9 o'clock. Ẹ̀rí báyìí program mi náà tún. Ó dáa, àbáwá olùsàsà, mo mọ̀ pé ọ̀dọ́ ó náà ní ẹ bá sọ̀rọ̀. Ẹ sì fẹ́ gba ọ̀dọ́ nímọ̀ràn látàrí bí èyí akọ́nilẹ̀ odò ànálẹ̀yìn náà. Ìmọ̀ràn yín àwọn ọ̀dọ́ náà ti gbọ́. Ọlálẹ́sẹ̀ Lawal ẹ ṣe púpọ̀ yá. Ìbéèrè yìí ní ṣókí. Ẹ̀yin bàbá wa mú ọtí kí bàbá wa mo fẹ́ sọ pé máa ń jẹ Akíntóyè Ọlọ́run jẹ kí á gba àwọn tó bọ̀ lálẹ́ fún wa. Iṣẹ́ ara wọn, kóbi ara wọn, ẹ̀jẹ̀ ara wọn, igun ara wọn, Ọlọ́run ní fi dè wọ́n nígbèkùn. Ànábì Ìsá kó àwọn ọmọ iṣẹ́ nípò nínú oko ẹrú Fáráò kò kó wọn díẹ̀ lórí bàbá wa ó kó wa díẹ̀ lórí o pẹ̀lú àṣẹ náà àti bàbá olóṣèlú Ìgbòho àdúrà bàbá tí wọ́n fi inú kọ̀ọ̀kan fún ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tí yẹ́sẹ̀ ti wà ilẹ̀ Yorùbá dúró pẹ̀lú àṣẹ náà àtẹ̀mí àti ìmọ̀lẹ́bẹ̀lẹ̀ kan wá sí
àwa tí ìlànà àwọn làwọn wọ́tà ìlànà ọ̀la àwọn ẹlẹ́ni Yorùbá. Ìbéèrè àti ìmọ̀ràn náà ni mo sì fẹ́ jẹ́ kó yé wa. Àkọ́kọ́ ìbéèrè mo fẹ́ béèrè ni pé bàbá wa Bánjí Akíntóyè wọ́n lọ́ǹṣì àwa ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta tí àyẹ̀sẹ̀ immigration tí ó sì dúró. Ibi tí nǹkan wá dé dúró nìsín ìgbésẹ̀ òun lè bá gbé lórí pé kí Jésù mọ̀ wà ní ilẹ̀ Yorùbá torí parí nǹkan tí wọ́n fi dàrú táwọn ẹ̀rín lọ́wọ́ táwọn ẹ̀fẹ́ fi dàrú léyìí ìyẹn ni ìbéèrè àmì ẹ̀. Ẹlẹ́yàgẹ̀ ló jẹ́ mọ̀nà ń bẹ̀ ni pé èmi ẹ̀sìn àwọn ọmọ bàbá lánàṣẹ àti àwọn àfáà mẹ́ta wà lórí mítì yìí àwa ti ń ṣe àwọn ìgbésẹ̀ kan láì jẹ́ kí gbogbo àwa ọ̀dọ́ àfáà pátá ká mọ̀ wípé ìjẹ́ ẹ̀sìn kò yẹ wá lórílẹ̀‐èdè tiwa o. Mo sì wá lè torí pé mo fi wò wọ́n sọ ọ̀rọ̀ kan lórí prógámù kan tí àwọn èèyàn mi lè takò wọ́n bẹ́ẹ̀ pé Yorùbá nation làwọn fẹ́ àwọn òfẹ́ Islamic nation ò lè work lórílẹ̀‐èdè àwa yìí o torí pé àlìgbàlẹ̀ Yorùbá tá a fẹ́ sọ di ẹlẹ́sìn kan. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Ẹ ṣé gan ni bàbá wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Gẹ́gẹ́ bí mo lè sọ ṣáájú pé ọ̀dọ́ ó dà ní òní ètò ìgbà ní àwọn ìbéèrè yìí ìbéèrè tí bàbá tí wọ́n dá lọ tàbá wá sórí program ni. Ọ̀dọ́ báwo ni ọ̀dọ́ ṣe lè ṣe àjọṣepọ̀ youth program ní youth tó ní. Ìbéèrè tí wọ́n béèrè yìí ìbéèrè tí ó ṣe pàtàkì ni láàrin ìjọba ẹ̀sùn àmúyẹ jẹ́ kí n bá wọn ṣe báyìí bóyá kí bàbá Akíntóyè kan bá wa dán ẹ̀ ní ṣókí mo fẹ́ bá wọn reframe ẹ̀ torí pé ìbéèrè tí wọ́n béèrè tó jọmọ́ ọ̀rọ̀ ẹ̀sìn láàrin ọ̀dọ́ báwo ni ìjẹ́ ẹ̀sìn kò ṣe lè padà láàrin àwa ọ̀dọ́ Professor Banji Akíntóyè ẹ bá wa dá kí ìbéèrè wọn kó má kọjá lọ báwo ni ìjẹ́ ẹ̀sìn kò ṣe lè fàjà láàrin àwa ọ̀dọ́ tí a fi ní àgbọ́yé ẹ̀sìn wípé kò yẹ kí ẹ̀sìn kó dá ìjà sílẹ̀ láàrin wa ẹ ṣe pọ̀ àbámú bá wọn reframe ọ̀rọ̀ yẹn ni torí tó ṣe pàtàkì kó jẹ́ láàrin àwa ọ̀dọ́. Politics lè dá ìjà sílẹ̀ láàrin wa bọ̀tọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn ò lè dá ìjà sílẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ ṣé púpọ̀. Láíláí àwa we know how to handle religious diversity. Ju ẹ̀yà mìíràn lọ láyé. Àwọn Amẹ́ríkà kan wọ́n wá ṣe research kan ní 2011 to 2013 nípa Nàìjíríà. Nǹkan tó ń sọ nípa Yorùbá nation àti ẹ̀sìn ni wípé the Yorùbá nation are a model of religious harmony in the world. That when you get to their country, you will find the Christians, Muslims, and traditional religious people living harmoniously, not only in the same towns, but in the same households. That's what they wrote. And that was a research for the American government. Ẹ ṣé bàbá ṣe ti gbọ́ báyìí pé ẹ̀sìn kò lè fàjà láàrin wa. Ẹ jẹ́ kí n sáré lọ sọ́dọ̀ olórí ìwé mímọ́. Ó sì tún kù kan ó yẹ kí àwọn èèyàn wa gbọ́. Wọ́n pe bàbá kan ní J.D.Y. Pill is now dead. He died in 2016. He was a high professor, very old professor in the School of Oriental and African Studies, London University. He did a lot of research on the Yoruba people. And he came to the conclusion where our Yoruba, they know how to handle religious diversity more than any other people in the world. And they are very proud of it. They are very proud of their religious harmony. They always saw, Mama repeat the sentence, kan tó sọ tó yẹ kí gbogbo àwa Yorùbá ká gbé kálẹ̀ mọ́ ògiri nílé wa. Only the kind of tree that has produced the poisonous fruit that we are seeing, Boko Haram and Islamic fundamentalism in northern Nigeria, can never grow in Yoruba soil, can never germinate in Yoruba. Ẹ sọ fáwọn èèyàn wa religious harmony làwa mọ̀, religious conflict kì í ṣe ti Yorùbá. Àwọn tí wọ́n fẹ́ ká ní Yorùbá nation, àwọn láti north náà fẹ́ ká ní Yorùbá nation, àwọn ló ń encourage Yorùbá people to go into religious conflict, but we can never go into religious conflict. It will fail. Their plan will fail because it has always failed. From time to time, the man needed one. There was a young man, told him, professor, Neko,
tó kó group kan jọ tán pera wọn ní orúkọ kan báyìí ǹjẹ́ gbórúkọ wọn mọ́. a lè gbọ́ wọn àbá torí pé tí wọ́n dá kalẹ̀ fún lórí irọ́ ni. Yeah, they cannot succeed in Yoruba land. Ngbà tí mo ṣẹ̀ jáde university dẹ̀ uncle mi kan cousin mi kan ó kó àwọn ọmọ kan jọ wọ́n di turban mọ́rí nírọ̀lẹ́ wọ́n máa káàkiri ìgboro gbogbo ẹni tí ò bá ti ṣe tiwọn iná dandawi wọ́n wá ìgbà tó yá gbogbo àwọn ará Adó wá ń pè ní dandawi. Ó ṣe dandawi pẹ̀lú àwọn ọmọ ẹ̀ for many years. He died and his dandawi died with him. The town is as religiously harmonious as it has always been. Wọ́n pe bàbá kan náà ní Ajágbémọ́kè Ìfèrí. Mo rò pé Ìbàdàn nìyẹn. Ariwo tí ẹ̀ ń Jágbémọ́kè Ìfèrí, ó ti Jágbémọ́kè Ìfèrí ẹ̀ ó ti lọ. The Ìbàdàn people are what they have always been. That's all. They will come and then they will go unnoticed and unrespected. That's all. Àwọn tó ń bá ní àwọn religious conflict bọ́ndẹ̀ Yorùbá, they will fail. They cannot succeed. Ẹ má sọ yẹn fún àwọn irọ́ ni wọ́n ń pa. It cannot happen. Thank you. Ẹ ṣé gan ni bàbá. Tọ́ olórí ìwẹ̀ mímọ́ ọ̀yà ẹ ò mú tọ́ra yín ìbéèrè yín jọ ní sókè ìbéèrè yín olórí ìwẹ̀ mímọ́. Ẹ ṣeun ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi. Mo sì mo dúpẹ́ wa kú pàdé. Mo kí bàbá wa Prọfẹsọ Bánjí Akíntóyè ẹ ṣé mo dúpẹ́ sà ọjọ́ yín á dalẹ̀. Ní fàìsàn lògbà. Ẹ ṣé. Mo fẹ́ gba àwọn ọ̀dọ́ bíi tèmi ní ìyànjú pé gbogbo akitiyan bàbá wa àwọn ìyá wa ká má jẹ́ kó lọ lásán. Àwa náà gbọ́dọ̀ ní nǹkan tá a máa ṣe. Ẹ jẹ́ ká determine pé a fẹ́ ṣe kinní pẹ̀lú àwọn bàbá wa. Kò ń ṣe nǹkan tá a lè ṣe. Ṣùgbọ́n ó ṣe mí láàánú pé kò sí àwọn tí àwọn ọ̀dọ́ lè fi ara tì ní ilé báyìí. Because àwọn tá a rò pé bóyá láyé àtijọ́ tí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀ nílùú ọba náà máa ń lọ ké sí. Wọ́n á lọ sáàfin ọba ló máa fi wọ́n lọ́kàn balẹ̀. Níbo làwọn ọ̀dọ́ wa fẹ́ kọjú sí báyìí? Kò sí. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run wà fún wa. Ẹ jẹ́ ká determine pé ìyà tá à ń jẹ yìí kó jẹ́ pé orí tiwa náà máa fi ṣàṣemọ. Ọlọ́run á jẹ́ fún wa ṣe. Ẹ ṣé mo dúpẹ́ sà. Ẹ ṣé gan ni lágbára Ọlọ́run bí ó ṣe rí nu. Lẹ́yìn náà kí n pe Táíwò Thomas ọ̀yà ẹ̀yin náà kí Prince Àṣàkẹ́ kan máa múra sílẹ̀ ní sókè ìbéèrè yín. Táíwò Thomas ẹ wọ mọ́tò ara yín. Ó dàbẹ̀ ni pé wọn ò sí pẹ̀lú wa. Màmá wa. Ìyẹn sàbẹ̀ kí wa mo kí wá gbé akókòsá o. Àkùdédé àkókò mo kí bàbá mi Prọfẹsọ Bánjí Akíntóyè. Ọlọ́run àwọn àtẹ̀yìn síwájú fún fún alágbọ́n náà. Ẹgbẹ́ òní tì ní dààmú ṣẹlẹ̀ ní dààmú ọ̀sà. Mi ní ìbéèrè púpọ̀ tí mo fẹ́ béèrè sá. Mo kàn fẹ́ ẹ jọ̀ọ́ àwọn bàbá tó wà in charge of this program so that àwọn ìbéèrè tí wọ́n béèrè lábẹ́ aṣọ tí à ní fi sí afẹ́fẹ́ kó bá fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn síta kí á lè bí wọn ní abẹ́ aṣọ òun nìkan sí ẹ ṣé gan sá. Ẹ ṣé gan ni Prince Àṣàkẹ́ ọ̀yà ní sókè. Prince Àṣàkẹ́. Ẹ kálẹ́ o láti ibi tí mo wà ń bí o. Mo kí gbogbo wa. Mo kí bàbá mi Bánjí Akíntóyè ẹ pẹ́ fún wa sà. Mo kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi tí ó wà ní orí prógráàmù yìí wípé a kú ètò àkókò lè dá tí gbogbo wa ń ṣe á dára fún gbogbo wa pẹ̀lú ògo Ọlọ́run. Àmọ̀ràn kékeré ni mo ní gẹ́gẹ́ bí a ṣe mọ ìlú tí a ti wá tí a dẹ̀ mọ situation of things wípé àwọn èèyàn wa wọn kì í fẹ́ ṣe nǹkan láláì rí wípé wọ́n rí benefit ń bẹ̀. This especially àwọn ọ̀dọ́ yẹn tá bá ṣàkíyèsí nǹkan tí àwọn olóṣèlú tó fi ń kó àwọn ọ̀dọ́ wa nǹkan kékeré ni wọ́n fi ń kó wọn wọ́n fi ń gbà wá lọ́wọ́ wọn nǹkan kékeré ni bí owó bí oúnjẹ because ṣe rí nígbà tá a bá sọ pé program yìí ń sin nǹkan tá a fẹ́ ṣe yìí a fẹ́ gbé ètò ọ̀dọ́ kalẹ̀ so a need láti káwa náà múra láti ṣe nǹkan tí ó máa jẹ́ kí wọ́n fà sí wa because inú gúrùpù tiwa
I open student group because I discovered that most of our students here look me all law school. So I'm actually data for every week. Eléyìí ẹ bá wa jẹ́ kí a gbé wá sí orí aṣọ ọ̀nà sọ pé ètò ọ̀dọ́ ọ̀nà ni ètò yìí ẹ dákun ẹ kàn sí bàbá wa Prophet Ológunlolúwa ibẹ̀ ni a ó ti sọ torí pé a fẹ́ kí Yorùbá wọn ti ní bánu sọ ọ̀nà ni ètò Yorùbá Nation sí gbogbo àwọn ẹ dákun àti pé tó tẹ̀gbé dání tó dáa ni tó sì wà ní ẹ jẹ́ ẹ kàn sí wa ní abẹ́ aṣọ a ó sì jẹ́ kí àwọn tó wà ní ìgbàanú ẹ ibi tá ti jọ fọwọ́sowọ́pọ̀ tá ti ṣe kó lè dà ọ̀nà ládé yìí láti rí pé wọn á fi owó tan àwọn ọ̀dọ́ wa wọn á fi tàn wọn jẹ mọ́ láṣẹ Elédùmarè ní agbára Ọlọ́run Elédùmarè yóò sì bá wa ṣe yóò kún wa lọ́wọ́ yóò ràn wá lọ́wọ́ àní ṣe lásán. Mo kí bàbá Professor Banji Akintoye Yorùbá wọn ló ní ká jẹrán pẹ̀lẹ́ nu ọpọlọ fún náà ni ò jẹ́. Mo fi bàbá mo fi kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ìkùnrin tí ẹ wà lórí ìjókòó ní àti àtàárọ̀ láti bí wákàtí sílẹ̀ tẹ̀ tí bá wa ṣe ètò Ọlọ́run Elédùmarè yóò máa dúró tì yín yóò sàn wá pẹ̀lú yín agara òní dẹ̀ ẹnì kọ̀ọ̀kan yín látòrí bàbá wa Professor Banji Akintoye mo fi wọn kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mo fi wọn kí yín pé lágbọ́dọ̀ Ọlọ́run àní ṣe lásán mo kí n láyè má lọ lásán máa dárúkọ èèyàn bíi àbí mẹ́ta àbí mẹ́rin kẹlẹ́ mọ̀ pé mo recognize present yín níbi lónìí mo fi àsìkò gbọ́dọ̀ wa Olúṣẹ́gun Ọbátúnṣe ẹ ṣé bàbá bí wọ́n ṣe jókòó náà wọ́n jókòó wọ́n sì ń farabalẹ̀ tó wa látàárọ̀ wọ́n fọwọ́ lẹ́nu pé Yorùbá Nation ó dá lágbọ́dọ̀ ẹ ṣé bàbá àgbáyé ó dalẹ̀ bẹ́ẹ̀ mo fi àsìkò gbọ́dọ̀ bàbá wa Lísídà Ògúndojú ẹ ṣé gan ni ẹ káàbọ̀ sí àníwá láti àtàárọ̀ mo kí bàbá bàbá Ọlá Tais ẹ ṣé gan ni mo kí yín mo kí bàbá wa Yẹmí Àrògùndádé ẹ ṣé púpọ̀ mo kí màmá wa mo sì tẹ̀yẹ pé iPad ni wọ́n lò àwọn náà fọwọ́ lẹ́rán wọn wò mí wọ́n ti ń change wọn wọ́n sìn iPad lẹ́ lò ní màmí o ó yẹ kí n dárúkọ yẹn sípò mo rẹ̀ kí màmá wa Àbíkẹ́ Akínpẹ̀lú ẹ̀yin náà ẹ ṣé gan ni mo kí bọ́dà wa Samuel Àsìjùadé ẹ ṣé gan ni gbàgbọ́ Ọlọ́run mo rẹ̀ kí Samuel Adéòjò ẹ ṣé gan ni mo kí Ọlábàmbọ̀ Èso ẹ ṣé púpọ̀ bẹ́ẹ̀ òun náà ni mo kí Olúfẹ́mi Adéníyì mo kí owó wa pé àjọ gbẹgbẹlẹ ni mo kí Àbáyọ̀mí Ọláìtàn ẹ ṣé gan ni mo kí bẹ́ẹ̀ ni mo kí Tekno ẹ̀kọ́ ti dẹ̀ pé ẹ fi orúkọ yín wọlé mo kí Tekno over 2 Yorùbá Nation mo kí ẹ̀yin náà bàbá yín màmá wa kánà tún lo iPhone wọ́n ń wò mí wọ́n wọṣọ bí aṣọ tó ní kọ́lọ̀ bíi mẹ́ta báyìí lára báyìí ẹ ṣé mo kí ẹ wọ́n lo gíláàsì wọ́n wò mí báyìí mo kí ẹ ṣé púpọ̀ o bẹ́ẹ̀ ni mo kí Akeem Oyèdélé mo kí ẹ̀yin náà bẹ́ẹ̀ ni mo kí bàbá wa Káyọ̀dé mọ̀ lábùsílẹ̀ pé màtá pé yín sí ní ìjókòó ní ìgbà wo ló jẹ́ kí a pè torí tí a fi ètò ta fún yín àárín kí ẹ bá wa dá ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ máa pè bàbá wa Káyọ̀dé mọ̀lá ẹ kàn sọ̀rọ̀ ní ìṣẹ́jú kan ẹ sì fún wa ní àdúrà ìparí torí pé àyè tó yẹ kẹ́ fi sọ̀rọ̀ a pè yín sí àwọn mo ṣe ń wò yín náà ẹni tó bá omi ìsanwó oúnjẹ náà ló bá ẹ kàn sọ̀rọ̀ ìṣẹ́jú kan fún ọ̀dọ́ ìpele tíyín ni pé ọ̀nà kí ni financial institute bá ṣe rí ẹ jẹ́ kí n lọ bá yín ìpele tíyín náà ni bá ṣe rí owó ilé tí àwọn ọ̀dọ́ tí wọ́n yóò lò ó náà ni tíyín so ẹ kàn bá wa sọ ní ìṣẹ́jú kan àmọ́ kí ẹ tó sọ mo tún fi àsìkò yìí mo fi kí Sunday Bolúwadé bàbá ẹ káàbọ̀ sí àníwá lágbára Ọlọ́run àgbà yóò jẹ́ ẹnìkọ̀ọ̀kan wa dá ẹ pàdé wa ní aago 7 lórí ètò ìlànà ọmọ Oòduà àti ìlú Canada ilé tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Sátọ̀dẹ̀ tó bá kẹ́yìn oṣù yóò bẹ̀rẹ̀ ní aago 7 ilẹ̀ Yorùbá bóyá bí wákàtí bí ìṣẹ́jú bí ọgbọ̀n ìṣẹ́jú báyìí ẹ tún pàdé wa ń bẹ̀ lágbára bá ẹ mọ̀lá bóyá ẹ gbóhùn sókè bá mi ọmọ tó wà fẹ́ mọ̀lá. ẹ bá mi ọmúùt ó yẹ ọmúùtù yín Káyọ̀dé mọ̀lá ẹ kàn sọ̀rọ̀ ní àárín ìṣẹ́jú ẹ mọ tọ́pìkì yẹn ti wà lọ́wọ́ yín tẹ́lẹ̀ ẹ sọ ní ìṣẹ́jú kan then ẹ dẹ̀ fún wa ní closing prayer. Kí n tó sọ̀rọ̀ ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa Professor Banji Akintoye tó ti wà níkàlẹ̀ láti ìgbà tá a bẹ̀rẹ̀ àti gbogbo ẹ̀yin àwọn mídíà wa Ọláyọmí Kóìkì ọmọbìnrin owó Honorable Isaac Òkèbíọ̀run àtẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa àtàwọn tó ti sọ̀rọ̀ mo gbọ́ púpọ̀ nú àwọn nǹkan táwọn èèyàn ti sọ
mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Owó ó ní owó ní kẹ̀kẹ́ ìyìn rere, and tá a bá dẹ̀ wò nígbà ayé àwọn Ísírẹ́lì, ìgbà tó ń tùlù wọn ṣe, gbogbo wọn èyí tó ní tọ́rọ́ ó fi sí, èyí tó ní kọ́bọ̀ ó fi sí, èyí tó tiẹ̀ lówó gan ó fi ara ẹ̀ sílẹ̀ láti lè ṣiṣẹ́. So ọ̀rọ̀ owó ó ṣe pàtàkì. Commitment to financial obligations. Yorùbá nation tá à ń jà yìí. Gbogbo wa la lẹ́gbẹ́, gbogbo wa la dẹ̀ níbi tí ipa tí à ń kó. Ipa tá a dẹ̀ ń kó ẹlòmíì ó ń fi owó sí, ó tún fi ara sí. Ṣùgbọ́n nǹkan tá a máa bẹ àwọn. Ó dàárọ̀. Nǹkan tá a máa bẹ àwọn èèyàn ní pé àwọn tó ò bá lè fi ara sí kọ́ jọ kọ́ fi owó ránṣẹ́, torí owó yẹn máa níbi tó máa dé. Àwọn kan máa pariwo kówó jẹ ní olè ni wọ́n, ẹ má dá wọn lóhùn, àwọn gangan ni kẹ́ má dá lóhùn torí àwọn yẹn ni ọ̀bàyéjẹ́. Fún ọ̀dọ́ lè ní òun ò tí ì níṣẹ́, òun ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́, òun ò tí ì ṣe kinní, ṣùgbọ́n nǹkan tí àwọn bàbá wa fi lélẹ̀ wà ní pé tá a bá jẹun ká tọ́jú díẹ̀ síbì kan. Ìtorí ẹ̀ tí o bá ṣe nǹkan kíkan tá a bá ní ká dá sí ká dá. Gbogbo ala mọ̀ bí a mọ̀ central account, a dẹ̀ mọ̀ gbogbo ala dẹ̀ tún ní individual post tá à ń dáwó sí fún individual project. Nǹkan tí máa rọ̀ wá ní pé ẹ má jẹ́ kó sú wa. Táwọn èèyàn bá ní wọ́n kówó jẹ, ẹ má dá wọn lóhùn. Ẹ béèrè lọ́wọ́ wọn pé ibi tó kówó jẹ sí kan wá sọ. So mi ò ní fẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí a ti gbọ́ ọ̀rọ̀ púpọ̀ lénìí. Màmá wa kan tó sọ̀rọ̀ ní ọ̀sán yìí, wọ́n ní nǹkan tó fi tọ́ àwọn èèyàn wa jẹ ní pé wọ́n wá ní wọ́n Nàìjíríà. Ṣùgbọ́n ètò tí àwọn bàbá wa Awólọ́wọ̀ gbé kalẹ̀ tá a fi gba independence ní pé olúkálùkù máa wà lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn ìjọba ológun ló wá fi tipátipá so wá pọ̀. Gbogbo nǹkan tá a dẹ̀ ń ṣe láìpẹ́ láì jìnnà a máa dé ilẹ̀ ìlérí tá à ń lọ. Àwọn ọ̀dọ́ wa á túbọ̀ máa kọ́ wọn ni, á dẹ̀ tún máa gbàdúrà pé kí Ọlọ́run fi òye yé wọn pé Nàìjíríà ò ń ṣe ìlú, Yorùbá nation ni ìlú, òun ni orílẹ̀-èdè. Nàìjíríà ò lédè, èdè tó ń fún wa wọ́n yá wa ni. So ẹ jẹ́ ká padà sí ilẹ̀ wa ká lọ tú àṣà wa àti èdè wa. Àwọn èèyàn tó bá gbọ́ wọn á túbọ̀ kọ́, àwọn tó bá gbọ́ wọn á túbọ̀ kọ́ àwọn tó gbọ́. So ìyẹn wà ń bẹ̀. Fún àwọn ọ̀dọ́ wa èdè yẹn ṣe pàtàkì. Púpọ̀ náà àwọn èèyàn tó wà nílé tẹ́ bá bá wọn sọ̀rọ̀ ní àníyẹ Yorùbá o, wọn ò ní gbọ́ torí wọn ò fi kọ́ wọn, àwọn náà ò dẹ̀ fi kọ́ra wọn. So àmàdélẹ̀ lérí lágbára náà. Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni. Lẹ́yìn máa fi àsìkò yìí pé èyí náà lè padà fún wa ní àdúrà ìparí, àmọ́ kẹ́tù fún wa àsìkò yìí pé òmíyọ̀ láàrin ìṣẹ́jú kan kí wọ́n bá wa kí àwọn ọ̀dọ́, bẹ́ẹ̀ ni kí wọ́n sì fi phone number èyí tí àwọn èèyàn lè pè sí. Òmíyọ̀ ṣé wà pẹ̀lú wa? Comrade Òmíyọ̀ tàbí Prophet Ológunolúwa, nọ́mbà tí àwọn èèyàn lè pè sí. Mo wà pẹ̀lú yín sáà, mo wà pẹ̀lú yín sáà bá mi. Mo kí ẹ̀yin bàbá mi má bínú pé ilẹ̀ ti ṣú torí ilẹ̀ Yorùbá la wà, ilẹ̀ Nàìjíríà, bàbá ti kúrò nínú Nàìjíríà, ilẹ̀ Yorùbá la wà. Mo kí bàbá wa Emeritus Professor Banji Akintoye lẹ́ẹ̀kan sí, bẹ́ẹ̀ náà ni mo kí bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwọn tó jẹ́ pé a jọ darapọ̀ pẹ̀lú pàdé wa yìí nínú òótọ́. Bí nǹkan tí bàbá wa Ayémọ̀lá tí wọ́n sọ, tí wọ́n ní wípé kí a má dá nǹkan tó bá ń pe àwọn kan bí à ń pé ó lè,
ẹ jẹ́ ká change impression ẹ jẹ́ ká gbé kúrò lọ́kàn. Gbogbo àwa tí a dúró tá à ń sọ̀rọ̀ bíbá gbogbo alámọ̀ wípé a fi igbá kan pọ̀ bọ nínú, ṣùgbọ́n à ń wá peace, a dẹ̀ fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ torí pé tá bá nípa fẹ́ ṣe bí agbára wa ṣe tó a máa bà nǹkan jẹ́. Bẹ́ẹ̀ kẹ́ ni bọ́yé kọ́ àwa nílẹ̀ Yorùbá ni wípé a gbúdọ̀ bọ̀ fún bàbá, dẹ̀ gbúdọ̀ bà nǹkan jẹ́ torí pé ọmọ tó bá bà nǹkan jẹ́ wọ́n ní pé bàṣẹ jẹ ni, bẹ́ẹ̀ lọ ṣe kọ́ wa. A dẹ̀ gbúdọ̀ fi sùúrù ṣe nǹkan tá a bá ń ṣe, nǹkan táwọn bá fi kọ́ wa nìyẹn. Òun ló fà tó fi bí a pé àní sùúrù dàbí a pé tá a bá ní pé ẹ jáde lọ ṣe nǹkan a lè ṣe, but tá a bá bàjẹ́ a bá kíní yẹn jẹ́ tẹ́ bí a pé kò ní sí àtúnṣe mọ́. Òun ló fà. Tẹ́ bá ara àwọn tó ń pariwo pé o lè tán ṣe gbá lórí comment section, ẹ mọ̀ pé àwọn gan ni ọ̀dàlẹ̀ torí pé wọn ò rú lẹ́ẹ̀mejì. Àwọn ẹni dẹ́ jókòó sí abroad, wọn ò wálé láti wá face kíní wọn ti ara tíkẹ́ẹ̀tì ní pọ́ńpọ́n lé. So mo fi àsìkò yìí bẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá, mo fi àsìkò yìí kí gbogbo àwọn ọmọ Yorùbá pé ẹ ṣeun gan, ẹ dẹ̀ kú bẹ́ ṣe dúró pẹ̀lú wa nínú òótọ́ nínú everything. So mo kí gbogbo àwọn pátápátá Ọlọ́run àtúbọ̀ wà pẹ̀lú wa, kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run. Ìyàwó tó dẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn ọmọ Yorùbá tó jẹ́ bí àmì kìíní ọmọ máa ń ṣe gbá, àwa sọ fún yín pé ìwé ò ní ever ṣẹlẹ̀, ọ̀dàlẹ̀ bálẹ̀ kù, ẹni bá dalẹ̀ máa bálẹ̀ lọ. Nǹkan tá a dẹ̀ máa sọ ní pé nọ́mbà tí ẹ máa pè, ẹ pé bàbá mi Ológunlolúwa tó jẹ́ olórí ọ̀dọ́ diaspora. Bẹ́ẹ̀ kẹ́ ni gbogbo wa ti ń rí àtẹ̀jíṣẹ́ tó jẹ́ nọ́mbà tẹ̀lé bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni nọ́mbà àtọ̀dọ̀ tí òmíyí ọ̀nà tó wà nílé tó jẹ́ which is 07037173355. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ bá wa sọ̀rọ̀ kí gbogbo wa ká lè ṣe, and as well nǹkan tí à ń plan nípa fẹ́ build nǹkan tó ń pè ní database fún àwa ọ̀dọ́ tó jẹ́ bí wọ́n pé àwọn máa sign up, a lè mọ iye àwa tí a jẹ́, a dẹ̀ lè mọ ìgbésẹ̀ tá a bá máa gbé lórí àwọn tó bá ń face any challenges àbí anything. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Mo kí gbogbo lé o, kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run. Èmi àti brother mi Prophet Ológunlolúwa 1 and 2 ni wá. Nǹkan tá bá ti bá lẹ́nu wọn ẹ bá lẹ́nu Mayor, nǹkan tá bá ti bá lẹ́nu tèmi náà ẹ bá lẹ́nu àwọn náà. Bó ṣe jẹ́ nìyẹn, ẹyọ kan ni wá, àdẹ̀ ní ever dálẹ̀ lẹ̀ Yorùbá, ọ̀dàlẹ̀ balẹ̀ kù ẹni bá dalẹ̀ máa balẹ̀ lọ. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣe gan lẹ́ẹ̀kan sí mi mọ́ ẹ̀kọ́ mi dùn mílíọ̀nù ni o. Oyègúnlolúwa ẹ ṣe gan ni. Ẹ jẹ́ kí n wá fi kíní kan náà ká tó máa lọ inú Quran, inú Bible àti inú odù Ifá. Ó ní ẹ jẹ́ kí túnṣe ó máa túnṣe, ẹ jẹ́ kí bàájẹ́ ó máa bàájẹ́, atẹ́ntúntúnṣe atẹ́ntúnbàjẹ́. Àdúrà kan náà wọ́n jọba wípé Ọlọ́run ò san lẹ́san, ẹ̀san wo Ọlọ́run wá san oníkálukú wa, gbọ́dọ̀ pé lábọ́ Ọlọ́run ẹ̀san rẹ̀ Ọlọ́run yóò san ẹnìkọ̀ọ̀kan wa. Ó wù ní ká jẹ́ apẹ́ lẹ́nu ọ̀nà fún náà ni ó jẹ́ àti lé ní wákàtí 3 lórí ètò ìlú ní. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ bá wa dúró. Elédùmarè yóò máa wà pẹ̀lú yín, àbúrò ló ń dájúra yín. Bàbá wa ẹ mọ̀lá ẹ fún wa ní àdúrà ìparí, ẹ̀yin náà lẹ fún wa ní àdúrà ìparí. Ẹ ṣé púpọ̀, ẹ mọ̀lá àdúrà ìparí. Ẹ ṣé gan. Bàbá wa ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín pé a bẹ̀rẹ̀ ìpàdé yìí láyọ̀. Gbogbo ẹ̀kọ́ tá a ti kọ́, gbogbo nǹkan tá a ti gbọ́, Ọlọ́run ẹ wá àwọn tó máa bẹ̀rẹ̀ sí múṣẹ́ ṣe lórí nǹkan táwọn bàbá wa ti sọ, àtàwọn ìyá wa àti àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àbúrò. Ọlọ́run ẹ wá fún wa ní ìmọ̀, gbogbo àgbékalẹ̀ tó yẹ ká gbé kalẹ̀ bá ṣe máa gbé kalẹ̀, gbogbo àwọn ètò tá a máa ṣe, Olúwa bá ṣe máa wá darí wa, ẹ wá fún wa ní agbára yẹn. Gbogbo àwọn nǹkan tó dẹ̀ máa fa ìdíwọ́ ìdìsẹ̀, kábíyèsí ẹ bá wa yọ kúrò níwájú wa. Àmín. Bá ṣe ń lọ lálẹ́ yìí, a kàn ń lọ nípa ti ara ni, ẹ má jẹ́ ká túká nípa ti ẹ̀mí. Àmín. Gbogbo bí ọkàn wa ṣe ń ṣe sí Yorùbá nation, kó wá lè ní kábíyèsí ẹ má jẹ́ kó pẹ́. Ọlọ́run ẹ má jẹ́ kó pẹ́. Ẹ jẹ́ kí àǹfààní tá a máa wá bẹ̀rẹ̀ sí jẹ ní orílẹ̀-èdè wa kó tètè ṣẹlẹ̀, káwọn ọ̀tá máa tún jẹ́ kí ìrìn àjò wa kó pẹ́. Gbogbo àwọn tó tí believe nínú Yorùbá nation,
ẹ wá bá wa kọ́ wọn, ẹ wá bá wa mí sí wọn, kí ẹ̀mí mímọ́ mí sí wọn. Ẹlòmíì kò tí ì yé ni, ẹlòmíì kò dẹ̀ tí ì gbọ́ ni. Àwọn tó tí ì gbọ́, àwọn tó máa kọ́ wọn, Ọlọ́run jẹ́ kó rìn pàdé wọn. Àwọn tó dẹ̀ tí ì yé, ẹ fún wọn ní òye tó máa fi yé wọn. Èyí yìí ni a béèrè nípa ti oore ọ̀fẹ́ Olúwa. Àmín ní orúkọ Jésù. Ó kí ogun wa, àmọ́ ṣáájú ká tó lọ, ẹ dákun ẹ jọ̀ọ́, arábìnrin kan bóyá gbọ́dọ̀ wọn fi wíkà pé Queen B, ẹ dákun ẹ jọ̀ọ́, ìran Yorùbá òun náà ni mọ́mí wa Queen B. Sí nítorí pé bóyá pé wọ́n sí pẹ̀lú wa lónìí ká di ọ̀tá wọn. Àwọn ni wọ́n fèlè protocol tí mo fi lẹ̀, mi ò bínú sí wọn, á sì bá wọn jà. Ọmọlúwàbí àtàtà ni wá. Mo rántí ọ̀rọ̀ kan bàbá sọ wípé kì í sọ wípé ìwà tó wù yóò dánú ọ̀nà Yorùbá. Bàbá ní ọ̀rọ̀ yẹn dùn àwọn pọfẹsọ Banji Akíntóyè, wọn ní ọ̀rọ̀ yẹn dùn àwọn ń gbà náà pé ó ń parọ́ ni ìran Yorùbá ò kì í ṣe bẹ́ẹ̀. Ní tí wọ́n fi kọ́ wa ní ọmọlúwàbí, ń kálukú ló padà wá jèrè iṣẹ́ tó bá ṣe Yorùbá nation. Bí nìkan sọ ni ẹ wá gbogbo dájúdájú, ẹ lè ti ṣe òtítọ́ àti òdodo kún. Òtítọ́ yóò sọ yín di òmìnira, yín yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Bẹ́ẹ̀ ni àdúgbò sọ pé ìdí náà sọ̀rọ̀ àwọn kan wà tó yẹ pé a fi mọ̀nà àwọn kan tà ní fi mọ̀nà. Gbogbo wa lónìí tá a pín ojú kan àjọ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ní bá a pín. Sí ni tó yẹ pé a ò gbọ́dọ̀ ní ọ̀gá méjì nínú ìjàgbara kan náà. Jésù ò wá ó ní ọ̀gá méjì, Ọlọ́run kan ni Jésù wọ́n máa bọ̀. Jésù ló gbà ó lọ sáà lọ. Ó ní kẹ́kọ̀ọ́ tó dé àwọn ànábì ti wá, Nóà ti wá, Jacob ti wá, Israẹli wọn ti wá. Ó ní kí inú àkókò kan ju omi, kò ní kí Jésù wá lásìkò tó bá ní kí Jésù wá, ìjìyàn ó wà láàrin wọn. Ló fi jẹ́ pé àwa Yorùbá we are too gullible. Ibi náà láti àtàrà wa náà láti máa kọ́ ẹ̀kọ́ pé ara wa náà la máa fi ara wa kọ́ ẹ̀kọ́. Ọlọ́run ló sàkóso. Ọmọ akọyin bíi mi ò dá yín lẹ́nu, ṣùgbọ́n ìbéèrè tí ó yẹ kẹ́ ẹ béèrè òun náà ni ẹ̀bẹ̀rẹ̀ mo sì fọwọ́ tẹ gbé wá ọwọ́ ìjà ni pẹ̀lú bí ẹ ṣe ń fi òun líle sọ̀rọ̀. Ẹ dákun ẹ dábọ̀, ẹ máa mú omi sùúrù. Ọlọ́run yóò wà pẹ̀lú yín, Ọlọ́run yóò tì lẹ́yìn. Sọ pé lóòótọ́ ní tẹ́ gbé dání bá jẹ́ òótọ́, àfọyínláyẹ yín lẹ tẹ̀síwájú. Ọlọ́run ló jẹ́ kájọ ibi àkókò ní Yorùbá méjì, Yorùbá kẹlẹsà kan náà ni ńlá fẹ́ gbà. Ibi tó yẹ kẹ́yìn lẹ́tẹ̀ tí ronú pé Yorùbá ò pé méjì, Yorùbá nation kan náà ni òun náà la sì fẹ́ gbà. Sì ní gbà tán kẹ́ni kíkó èdè kì í kó mọ́ dé Yorùbá bẹ́ẹ̀ o. Sì ní gbà tán kẹ́ni kí mi ní ọmọdé wa mi pé Yorùbá kan ṣoṣo la fẹ́ gbà. Kí wàá ló wá dé tá wàá di ọ̀tá ara wa. Ẹ̀yin náà lọ ronú sí ọ̀dọ́ òun náà ló lè ṣe é. Ẹ jẹ́ gbogbo wa kájọ ṣépọ̀. Wọ́n ní tabatọ̀ sójú kan òtútù ọwọ́ òní gbálẹ̀ mọ́, ṣáṣáwọ̀ kan ò lè gbálẹ̀ mọ́. Ó kí ògbẹ́yìn bàbá wa kì í pé orí ọ̀fẹ́ Ọlọ́run ajẹ́tẹ́ Olódùmarè yóò mọ̀ wà pẹ̀lú yín lágbára Ọlọ́run. Ní délé bá òkú mọ́ láṣẹ Ọlọ́run. Èwo báyìí ìbẹ̀rẹ̀ Ìbàdàn jáwòdì ìbárìbá náà nílé àti òru wáyé báyìí ni wọ́n nígún. Ẹgbẹ́ ìfìlẹ̀ kó máa gbé àti olùgbé báyìí lẹ́yìn àwọn àgbà kò fi ní kó ṣe kílé òkè tí fúlọ́ọ̀tì ìyàwó báyìí nílé ẹja bàtà báyìí nílé ẹ̀gún. Akíkì lọ àkàtà àgbàgbà lọ́rọ̀ wọn lágbára Ọlọ́run. Ilé bàbá wa Fúlàní ò ní gbà lọ wa àdìlẹ̀ lérí láṣẹ Olódùmarè. Ọlọ́run ló sì fún wa ní Yorùbá nation ní ayọ̀ àti àlàáfíà ní agbára Ọlọ́run láṣẹ Olódùmarè ọba tó dá ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ní ológun àsáré pé ibù sí ẹnì kọ̀ọ̀kan wa. Ìjẹ́ ìmú ẹnì kọ̀ọ̀kan wa kò ní di ìbànújẹ́. Ibi tẹ́lẹ̀ kan wá tá a ti rí jẹ́ tá a ti rí mu ọ̀nà òní dímọ̀ wa, ọ̀nà òkè dímọ̀ gbàrà kágbàrà wọn sàn, ọ̀nà òní dímọ̀ ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ Olódùmarè. Ọ̀nà ó máa là fún wa. Elédùmarè yóò máa lànà ọ̀rọ̀, lànà owó, lànà àrísìkí yóò máa là fún wa láṣẹ Ọlọ́run. Títí di ìgbà míì tí a tún máa mú ètò yìí wá sí ojúmọ́ yín. Èmi ọmọ yín, ọmọ bòlú owó, ayé kò tọ́, náà ni mo ṣe ètò ní lágbára Ọlọ́run. Àánú oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa wà pẹ̀lú. Ẹ pàdé mi àti Kóìkì ní ìṣẹ́jú ogún ìṣẹ́jú táwa yìí nígbà tí a máa tún mú ètò mi wá fún yín tí jẹ́ ìlànà káládà wọn ṣàbàtì ètò ọ̀hún. Ètò ọ̀hún òun náà tún yóò tún lárinrin, yóò tún kọ́kọ́ tún kàn sí láṣẹ Ọlọ́run. Títí di ìgbà míì tí màá tún máa rí ojú ẹ̀yin bá mi mẹ́mi pé ní agbára Ọlọ́run wọn ò ní fi ẹlòmíì, wọn ò ní fi ṣe yín, wọn ò sì ní fi ẹlòmíì, wọn ò ní fi ṣe èmi náà ní agbára Ọlọ́run. Ó dàárọ̀ national team wa kí Kóìkì ẹ bá play national team wa lọ́dọ̀ yín kí èmi náà kì í fún iṣẹ́ sí lónìí. Ẹ bá play national team wa kí a sì mú ètò yìí wá sí òkú.
ni mo kí gbogbo àwọn tí wọ́n darapọ̀ mọ́ wa ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. A ní rí jù báyìí lọ nígbà tí a máa play anthem wa. A kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, Ọlọ́run á jẹ́ ká máa rí yín ní gbogbo ìgbà. Àgbà yín á túbọ̀ dalẹ̀ fún gbogbo wa. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. And on that note, this is the anthem. Ẹ jọ̀ọ́ jẹ́ kí n gbọ́ tó bá dún látọ̀dọ̀ yín, ṣọlá máa play láti orí device kan sí device kan ni. Torí gbogbo technology bó ṣe máa work ó ń bọ̀ ó kù díẹ̀ in just a few minutes. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá bàbá ọmọbìnrin owó? Yeah, mo ń gbọ́ yín clearly, sir. So good. Tó bá jọ jẹ́ kí n gbọ́. Yàbẹ̀ ni ó lọ. Iṣẹ́ wa kànlẹ̀ wá, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàmì. Ìgbàgbọ́ pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àti ìlera ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú kọ̀kọ́ ire àtòhun tó dára. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀, ìwọ ni ìmọ́lẹ̀ ògo àdúrà. Ẹ ṣe púpọ̀. Ó tún fẹ́ fẹ́ àsìkò yẹn bá bínú bí o fi ṣe ìpolówó ọjà ṣùgbọ́n fún gbogbo ẹ̀yin tí ẹ̀yàn wa tí ẹ̀ wà ní diaspora tẹ̀ wà níbikíbi tó jẹ́ wípé ẹ ní àwọn ilé iṣẹ́ tẹ̀ fẹ́ kẹ́ máa bá ẹni mójútó ẹni tó fẹ́ kọ́ ilé iṣẹ́ tí ò rí ọ̀nà tó fẹ́ fi pọ̀ fún òpó bóyá tó bá kówó fún ẹbí kówó fún ara owó ọ̀hún lè wọ́gbó. Ọmọ wa kan bẹ́ẹ̀ bí ọmọ Yorùbá ni wọ́n iṣẹ́ tí wọ́n ń ṣe. Ẹ gbọ́, ǹjẹ́ Yorùbá lè dádúró láìsí Nàìjíríà bí? Yorùbá survive alone without Nigeria. Ní ìbéèrè àti àkọlé bàbá wa Dr. Láyọ̀ Adédèyí yóò bá wa yànnà náà nínú àpérò àpapọ̀ ìlànà ọmọ Oòduà Canada tó ń bọ̀ lóṣù yìí. Ìlànà ọmọ Oòduà Canada all meeting tó ń bọ̀ lóṣù yìí máa gbéra sọ lọ́jọ́ àbámẹ́ta sátọ̀dẹ̀ ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kẹjọ ọdún 2023 láago mẹ́ta ọ̀sán Eastern Time ní agogo mẹ́jọ àṣálẹ́ ní UK àti agogo orílẹ̀-èdè Yorùbá àti àárín ìtàkùn ayélujára Zoom ní àpérò àpapọ̀ yóò ti máa wáyé. Meeting ID 982277496 ẹ má gbàgbé wípé a ó máa ṣàfihàn àpérò àpapọ̀ yìí láì lórí Yorùbá World Media, Yorùbá Kingdom TV, Ọmọbọ̀rí Owó Media, Ọmọọba Lànà TV, Koiki Media àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàgbára òmìnira ilẹ̀ Yorùbá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí tàbí fún ọ̀kan òjọ̀kan ìbéèrè tẹ́ bá ní ẹ lè kàn sí wa látòrí ìtàkùn ayélujára www.ilanachanada.org tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wa látòrí ilanachanada@gmail.com. ẹ̀yin náà wá darapọ̀ láti gbọ́ òkodoro ọ̀rọ̀ ìdáhùn sí ìbéèrè yìí. kẹ́rin náà kò láàrin wọn pé wọ́n ní tàbí ṣùgbọ́n ìkéde títí kọ́ni látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo ìlànà ọmọ Oòduà ti ìlú Canada. We end this transmission and we'll be back at 8 o'clock for the town hall meeting of Ilana Ọmọ Oòduà. Thank you so much for watching with us. Thank you so much for every one of you on different platforms. My name is Olayomi Koiki of Koiki Media, bringing the world closer to your doorstep. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa lórí the Yoruba Youth Conference. Now at 8 o'clock, a máa padà wá láti join Ilana Ọmọ Oòduà town hall meeting. And on that note, have a very good evening. Bye for now.